Yoruba nation, you know, going back in it. And I be the show, oh, my good, oh, my good, oh, only oh, my Yoruba, ẹ jẹ́ ká rọrí. Ọjọ́ wo ni wọ́n dalẹ̀ Ifẹ̀ tán gangan? Àwọn kan sáré kó lè dára. Èrè bó bàjẹ́ kókò mi làwọn kan sá. Ṣó dára kí dára ṣó ìwà lọ́kùn. Yorùbá ìrònú kẹ́lọ́ fi mọ̀ ṣọ̀kan. Ọ̀sán ló pọ̀ tán ìwà ká. Kó máa gbúdọ̀ wò. Àwọn ọmọ ní ègbúdọ̀ wọ láwùjọ. Ìdí táwọn àgbààgbà ìtàn kò fi lè sòdodo.
ti sọ́wọ́ àjẹkẹ́ wá jọba ìran láwọn àgbààgbà ẹgbẹ́ dání jókiri ó máa ṣe òye ó máa gbọ́dọ̀ wọ. àwọn ọmọdé ẹgbẹ́ náà wà láwùjọ. ọba mẹ́wàá ìgbà mẹ́wàá yóò máa lòlẹ̀ ayé gbọ́. lọ́ba lọ́ba lóye lóye Yorùbá mo bẹ̀ yín ẹ̀ ṣayé ire. kò bàjẹ́ láyé Olúgbọ́n kò má bàjẹ́ láyé Àrẹ̀sà o. kò má torí tí yín bàjẹ́ òye. abẹ́ orí àrùgbó Yorùbá ó máa fọwọ́ rọ́ọ̀rì kú mọ́. ẹ bá ọ̀nà lọ́mọ kéékèèké kú sí kiri. olóko lè lóko nílẹ̀ Yorùbá mọ́. kìjokìjo lọ́dọ́ ló wọ̀n yìí wá ń sáré kiri. ọmọ Yorùbá ẹ jẹ́ ká lélẹ̀. bájọ́ bájúmọ́ á ń padà sílé bàbá ẹ̀ nìyí. ṣebí ewúrẹ́ yóò lọ ṣọmọ yá àgùntàn. àgùntàn ló ní màmá mi òbí dúdú òye. ṣebí lọ́sọdún tó ti wà nínú Nàìjíríà yìí. ìdẹ̀ra náà fojoojúmọ́ béèrè lọ́wọ́ wọn. ṣùgbọ́n omi ìnira náà fojoojúmọ́ fún àmú. ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹ̀mí àpọ̀ ẹ̀bá ń kọ́mọ Adéyẹmọ Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tó ń jámọ̀ láyà bí ara orúkọ tó ń dẹ́rù bo lórúkọ gan. ọmọ Yorùbá ẹ má sọ torí pé wúrà a kò lè fojú pé gbòdò láyé títa ríro lẹ̀dá padà wúrà tó máa dán alànà kọjá dandan o. ọ̀wọ́n ẹni ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣe má lọ́nà mọ́ ẹjẹ́ àtìmọ̀ṣọ́ kan ká lè débi ire.
ẹ̀jẹ̀ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú alágbàdo òde ọmọ atakẹ̀tẹ̀ wọnú omi ọmọ gègèlè wodò sọ̀yà ìsọ̀yà òrẹ́rìn bàbá yín láàrin ìlú omi kò sí náà kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ṣe yín dábọ̀dàbọ̀ ìkan ní mọ́ ọ̀rọ̀ra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sánrán ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho àfikàn pọpọ sí amúkan yòókù bọ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹrù wálé wàrà mòjé ọmọ onílé ọlà àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu wọ́n láwọn ò ní bomi sànyà wẹ́sẹ̀ ìgbà tójú kò fi rí ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé tí ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kún díẹ̀ kí tọ́ domi láéláyé ìtọ́ mi lè domi Sunday Ìgbòho arógun má ti bí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. Again. No going back. Ìgbòho òòṣà iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú. Mr. Koiki ẹ ṣé o, àwọn ọmọ mi ló ń kí yín o. Àwọn ọmọ mi ló ń kí yín o. Lágbára Ọlọ́run, a máa délẹ̀ lérí o lórúkọ Jésù. Yorùbá nation. Which is it for you, Dr. Obadiah? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna? In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations to you. That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers. Yes. That's big. Yes. Yeah. Okay, how would the government just say, oh, it is revenge killing and so on? Then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because, you see, General Abacha, and people don't give him his due. Do you think you would have tolerated such nonsense? And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Okay. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunitions, moving logistics, moving money,
and distributing them in different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase 2. The phase 2 is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. So what do they expect of us now that this war is on our doorstep? Of course, there has got to be civil mobilization. And if we keep waiting for this to be centrally handled, we're all going to become, if we're not already, slaves in our own land. That for me is personally intolerable. It's not an acceptable condition. And whatever it takes, I stand ready to contribute in any way. Every one of us must rise up. The armed forces are not neutral. They collude. They collude. They collude with the armed bandits. They kill people, kill Nigerians. They facilitate their movements. They cover them. If you are depending on the armed forces to stop the killings, you will all die one by one. Impediment to Yoruba development is the impediment to Odua development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. And a good afternoon and welcome. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí ní aago 5 ló lù láti London tí mo ti ń transmit gbogbo broadcast tí gbogbo yín gbọ́. My name is OLAMILEKAN, KOIKIMEDIA, bringing the world closer to your doorstep. It is the beautiful Saturday. The weather is very, very beautiful from my view outside. A little bit cold as usual, but I think we're getting to the summer time. I welcome us once again to the live transmission. This is live, Saturday, April 8, 2023. As you're settling into the program, mo kí gbogbo pátápátá pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí níbi tí a ti máa ń gbé toríṣiríṣi wá. Mo kí onílé, mo kí àlejò, mo kí gbogbo àwọn olólùfẹ́ KOIKIMEDIA and those that are non-KOIKIMEDIA fans. People always say, why do you talk about fans? You know, is this not meant to be a Yoruba nation? It's not political, it's not this. But we have loyal people that believe and have trusted this platform for saying the truth. One thing I always say is, no matter what they are saying about IGBOHO, whether it is bad, whether it is ugly, he has proved that the terrorism going on in Nigeria is not going to end anytime soon. And that was what he was fighting for, to say that we cannot remain in a system, in a country that does not value human lives. Dr. Oloye Sunday Igboho told Buhari to his face, just as Mazi Nnamdi Kanu told President Muhammadu Buhari that we cannot sit in a country where there is so much injustice. There is nepotism, there is killing, there is kidnapping, and even up till today, they are still kidnapping as many Nigerians that is not even coming into the record in terms of the publicity of such. But the major one that I'm sure Tibuboiti were aware of was the one of yesterday. 80 children was kidnapped when this Olori Buruku Fulani man known as Buhari sat down in Abuja, and 80 children just went out of the country within Nigeria. I'm sure they are still within Nigeria, but the government does not have the capacity
The government does not have what it takes to go after the criminal terrorists. But the government have what it takes to want to destroy IGBOHO and Mazi Nnamdi Kanu. Some have been coming out to even say that Kini IGBOHO ṣe that ẹnìkan ò ṣe rí. But today, I will prove that what Sunday IGBOHO is fighting for. Do you know that the American government is planning to invest up to $10 million? You heard me very well. I'm sure you saw Kamala Harris. If you don't know who that is, Kamala Harris is the vice president of the United States government. She has traveled in the last few days or weeks to different parts of Africa. Kamala Harris is the American politician and the attorney who is the 49th and the current vice president of the United States of America. She will be the first female vice president and the highest ranked female official in the US. We have to wait for the America to tell us that we are all in danger. Ṣebí nǹkan tí Igboho ń pariwo is what the American government, from what you're going to learn today, because I told you this is not one of those media platforms. I take you beyond where you will not understand that what we are fighting for, to the right to self-determination, is either we do it now or terrorism will continue in West Africa. West Africa was precisely mentioned. Kamala Harris, as now under the US government, will be putting about $10 million. Did I say 10 million? Nah. How much is $10 million? Even some of your criminal politicians have $10 million. Vice President Kamala Harris visiting Ghana last month as part of the growing US push in Africa promised $100 million for over 10 years to reinforce. I want you to take note of that. To reinforce resilience in the coastal West Africa. Níbo ló ń pè ní West Africa? Some of you don't even know what is West Africa. You will learn a lot today, but let's and foremost say thank you to Sunday IGBOHO for being that man that came out and told Buhari to his face, sọ pé àwọn Fúlàní ẹ pé kó kúrò lórí ilẹ̀ wa, if not, a máa pa gbogbo wọn ni. Some Yoruba people don't like that kind of statement because they are part of those that wants to keep us in Nigeria. We have different Yoruba people that are criminals, that are stakeholders in Nigeria. Some of them, ibi díẹ̀ làwọn tí ń jẹ, but wọ́n ready láti jẹ ibẹ̀ yẹn for the next 30 years. Àwọn kan ńláńlá ló ń jẹ. So every category of criminal Yorubas that are out there that doesn't want the Yoruba people to go is because they are milking out of Nigeria. But Igboho say no. Enough is enough. We must bring it down. We cannot continue like this. And he kept himself out there. But some people were not happy. Some people did not like it. Some people asking questions. Taniwo. Tó máa sọ pé kíran Yorùbá kó jáde kúrò nínú Nàìjíríà. Nàìjíríà tí àwa ti ṣe ọlá. Nàìjíríà tí àwa ti ṣe oríṣiríṣi nǹkan. Just the same way Mazi Nnamdi Kanu told Buhari that give us the referendum and let the Igbo people decide if they want to remain in Nigeria. And if I lose that referendum, then I will end Biafra and say that is the end of it. But there are also criminals, politicians in the Igbo land, just like so many of them in the Middle Belt and likewise across the northern part that wants to keep Nigeria. And that is why they don't want that referendum to happen. Because they know that if a referendum happens in Igbo land, the Biafra will exit Nigeria. There will be war in Nigeria. There's no doubt about it in my mind. It might not be as something that a lot of you want to know or wants to hear. But pé kò ní sógun ní Nigeria, I doubt it very much. Ogun máa ṣẹlẹ̀ ní Nigeria. It's just about when, how it's going to happen. Because even those that still want to keep Nigeria are now buoying to the point that they are ready to bring down Nigeria in whatever ways that they can. I'm talking about those that still believe in Nigeria, whether it's APC, whether it's PDP or Labour Party. There will be war in Nigeria. There's no doubt in my mind about it. Ìgbà tó gún yẹn máa bẹ́lẹ̀ àti kí ló máa fi bẹ́ sílẹ̀. Some people say, shut up, don't sit down there, kó máa gbógun. You are stupid. A country where there is signal that we can see in front of us
and nobody is calling for a roundtable discussion before it explodes. It will eventually explode. But this was IGBOHO at one of his outings that says that wọ́n pa àwọn èèyàn wa, and up to today, they are still killing. The former governor that was kidnapped, they are now asking for 70 million. Election is done, and they are now going to inject the Boko Haram back into the system. Did you hear about Boko Haram just before the election? No, it actually went down as the election was coming, because they are also getting information from the same governor that has been also being the sponsor. Evidence has pointed a lot. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Adúpẹ́ lọ́wọ́ àwọn tí ó ń sọ pé sẹ́ Yoruba country is the only solution, but some say shut up. We can fix Nigeria with about 580 different languages. I don't think that is going to happen. And when people like this speak, who created Nigeria? Let's go with this to start with. Once again, a very, very good afternoon and welcome to the live transmission. My name is OLAMILEKAN Koiki. You're probably watching for the first time. If you don't know, maybe you will know. There will be war. Let's listen to this first. If you don't allow we Biafrans to go, that zoological republic of Nigeria will be a worse place than Somalia. And today it is happening. And if you have not applied for your Somalian visa, please try and do so. Should I say Somali visa? Try and do so as quickly as possible, because the zoo is on the path of destruction, and there is nothing man can do to reverse it. Mark today's date and what I'm telling you. Nigeria will be destroyed beyond human comprehension. It's not about sentiment. It's that there are a group of people in this country that feels that this country should be Islamized. They are a group of people that believe that Nigeria must be Islamized. Whether you are Muslim, you must follow and obey their own Islam. Whether you are Christian, you must shut up when the Muslims are talking, like the Muslim ticket that has created a lot of immunity already in the political terrain. Oh, it's Muslim ticket. Don't worry, we can accommodate the Christian. We can probably give the Christian the Senate, or we can give them more position in the ministry or the cabinet of the new government. They are pushing, and the push will lead to the danger. My name is OLAMILEKAN, KOIKIMEDIA. IGBOHO told Buhari that my people will be free, just as Mazi Nnamdi Kanu told Buhari. But the government would not sit down as well without doing anything. The government also was looking for every attack, every means to make sure that they can bring the two of them down as quickly as possible. So that maybe by the time Tabati mú IGBOHO and they move Nnamdi Kanu, the whole agitation will completely go. Or let's instigate Peter Obi. This is the Western idea. Bring Peter Obi in, and those that are shouting for Biafra from the other side, it will slow down because it is the Igbo turn. But the Igbo that knows that Nigeria is not working are still agitating. But the Igbo that does not know that Nigeria is not working, that also have the agenda, as some of the Yoruba people have said, they want to take our land. Thought that let's push Peter Obi in. And they went for that election. And I'm sure the end result is going to blow out in our face. Because if you go there out there, there is still the bitterness. The bitterness that we have been feeling for 3 years. In those that are calling themselves the obedient are now feeling that bitterness. And I'm sure if that doesn't go to the according to what they are looking for, if they don't get what they are looking for, everything will just explode. I told you, this obedience, whether you are the Yorubas underneath them, the Hausa, the Ishekiri, the Middle Belt, the Igbo, that everybody should go and fight for the right to self-determination. You told me to shut up.
You want the unity of one Nigeria. But the Igbo people are not loved in Nigeria. They don't love you. The Yoruba people don't love you. The Hausa people don't love you. But you think that you will have Obasanjo that say, I love Peter Obi and our own Baba, Ayodebanjo, that gave you the endorsement. It is the Igbo turn to become the president of Nigeria. And now everything is exploding bit by bit. But we come back to that. But the most important thing is that American government is also concerned. Ìjọba America gan wà concerned about West Africa. Kí ló ń pè ní West Africa? We're gonna come back there. I told you that I will bring what is going to open our mind. Why is American government trying to invest more millions of dollars so that they can protect the Sahel because of terrorism? The same terrorism that IGBOHO was going into the bushes. And they say, IGBOHO has not done anything. No? But American government is now ready to also protect the interest. Do you know those countries that they want to protect first? Togo. Guess what? Benin Republic. You had it right. American government wants to invest millions of dollars. The United States is preparing what they call a long-term assistance for Ivory Coast, Benin Republic, and Togo as concern rises that jihadist violence in the Sahel could spill into almost all the West African countries and there will be danger around the world. This is what IGBOHO was trying to stop. This is what Nnamdi Kanu has been shouting. But those idiotic people that are out there that doesn't understand anything and say that let's keep the unity of one Nigeria. We can be united. We can be united. It is the leadership problem. Let's remove Obasanjo. Let's remove Sowore. Let's remove those and bring them. But they do not understand that terrorism does not care whether you are Igbo. A terrorist does not care whether you are Yoruba. A terrorist does not care whether you are from the north. They will rape your mother. And this is not just about terrorists. I am just giving you that the terrorist is part of the agenda to push out force. And let's keep listening to this. And then once again, this is a live transmission. This is a fact. I say you want me to start mentioning names of people in this government that we have interrogated. I was a member of an interrogation team. And I've interrogated a very high-ranking member of this government in 2007, 2008 on issue of Boko Haram. So evidence is there that in Buhari's government, there are people that that knows about the Boko Haram. There are people that understand the Boko Haram. But this person stood out and say, Buhari, enough is enough for my people. We will go after them, and if possible, we will kill them. Some say, no, don't talk like that, Koiki. I thought you were educated. Don't be talking like a, violent person. But the Boko Haram are using violence on us, but we do not use violence on them. Let's listen to this first. Family wa gbogbo àìgbọ́n tó ń bẹ lókè òkun ò lè wálé nípa àwọn ọkọ̀ mọ́jú wọn gbé gbogbo ẹ̀sìpẹ̀sì ọ̀nà èkó ń bí káàkiri ọ̀nà Oǹdó Èkìtì káàkiri gbogbo Yorùbá Fúlàní jí wa gbé wọn pa wá so ìdílé ìdágbére òfin ọ̀fẹ́ tàkáwọ̀ ọ̀dọ́ ká jáde fúnra ká fáìtì ẹ̀tọ́ wa. Family wa gbogbo àìgbọ́n tó ń bẹ lókè òkun ò lè wálé nípa àwọn ọkọ̀ mọ́jú wọn gbé gbogbo
especially on the Bombi Kakiri on the Noiki, Yoruba, Fulani Joan power. So the genius that we will better go, look at the fight here for what happened right to allow. So genius moving, any Fulani man, I think they go Kokoro in Yoruba. It was no time, and it's a peace. I like that you are nigga Gawara and confirm a balance as you are. So get us a belly come so let's my people can see Ganica. May I get a good bullet, that's my baby. I can't do government will say now. For our so pay I want it one pay, I want it pay. I want it to Balilone. Because the government of Anife, our Mabun to see the Balilolo will say, when it our life, our face, our planet now. So Fura Dobalos of Pay to get our planet, not to repay our one to see the Balilolo back. So the genius that we also was explaining. Just about the doctor about it. But the meal when we told you about like that, bear with us. Ẹjọ́ àwọn olóṣèlú wa ni ẹjọ́ àwọn olóṣèlú olórí burúkú yẹn àwọn tá a fi ṣaṣíwájú àwọn olórí burúkú olóṣèlú àwọn ìjẹ̀lú tó ń pera wọn ní olóṣèlú àwọn ní wọ́n ń agbára kó lẹ́nu àwọn bàbá wa àwọn alágbọ́dọ̀ wà ọ̀nà bá ṣe gba agbára yẹn padà sí ẹnu àwọn kábíyèsí wa so gbogbo báwọn bàbá wa ṣe ń gbórí pamọ́ oyè wa wọ́n ń tẹ́lẹ̀ yìí wa gbogbo ìdílé lójú pé kí ni o wọ́n tẹ́lẹ̀ yìí wa ìjà tí a lè jà yìí ìjà òmìnira ẹ̀tọ́ wa là ń jà fún ẹrú ẹnìkan tó ọ̀gbà ni gbogbo kíkí mẹ́ta bá ti bá fúnra ní agbẹ́ni pa pípa ni. And these are some of those energy that IGBOHO was pushing out that became a problem for some because they thought that why would you want to stop what is the revenue? Because terrorism is the revenue for some people. Part of that is to make sure that your economy remain in abject poverty while they are making billions of naira from the same country. Terrorism is the reason why the Yoruba land economy is in complete total shambles, plus some other areas. But the question is, why then is American government wants to invest so much money for the same thing that IGBOHO was fighting for? The American government is now saying to us, in what is going to come in the next slide in the next few minutes, that they are now ready to pump extra money, millions of dollars, because they are now saying that this terrorism doesn't seem to be going anywhere, even though we know evidence has pointed that the American government have not been clean as well. But they are more concerned because there is a lot of friction between Russia, America, NATO. The world is going to go boom. If that don't go boom, is what nobody knows. Because Russia is not ready to back down. It will fight till the last people will die in Russia. It will make sure that America know that make sure the support for Ukraine will continue, but the ripple effect of that is coming back to Africa as well. Because Mali is saying to the West to get the hell out because they are now getting the backup or the backing of the Russian government. But there is an agenda that terrorism, that a lot of you don't understand, is a big problem that has a lot of different tone underneath. If you start taking out layers by layers, you would understand what I'm saying. Let's go back to the video.
kan àwọn tó kù tọ́jú àwọn bàbá wa ọwọ́ tó kàn wọ́n so gbogbo ọ̀rọ̀ tá à ń sọ tá à ń fẹ́ àwọn kúkú ẹ̀ mẹ́ta pa àwọn bàbá òṣòro àwọn bàbá òṣòro ẹ̀rù ọ̀pá wọn àwọn olóṣèlú wa àwọn ni wọ́n ti lọ gbà wá fún Fúlàní àwọn olóṣèlú wa àwọn táwọn olóṣèlú àwọn olórí burúkú àwọn àgbàyà láyé wọ́n ti bàjẹ́. Ànáyé wọn dẹ̀ ti bàjẹ́. And these are the energy that IGBOHO was pushing out. But definitely, they were also calculating that they must stop him. They must stop this guy. If they don't stop him, just like Nnamdi Kanu has done as well, then there will be a problem. We're going to come back to that later. Once again, you're watching a live transmission, koikimedia, bringing the world closer to your doorstep. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí a kú ọdún náà lọ́tùn lósì. For those of us that are celebrating all different kind of, whether it's the Good Friday leading to the Good Saturday, the Ramadan, our tradition. But we also say happy birthday to Comrade Shola Ogbodoku, very strong, dedicated woman in this movement. A woman that has left is our own comfort just to also fight for the good cause of the Yoruba people. We say happy birthday to you and happy birthday to everyone celebrating in the month of also April. I greet everybody without mentioning all the names individually. I say welcome live to the program. My name is OLAMILEKAN once again, and we appreciate those of you that are still with us. Yoruba Nation, for those that are asking, hey, Yoruba Nation, wo, kò lè wáyé, ó máa wáyé, kò ní wáyé. One thing is, nobody can stop the Yoruba Nation asking for their right to self-determination. That right will be respected either by the United Nations, either by American government, by the British government, by Canada, by the European, by the African Union. They will come to the round table. Some of you don't know that. The federal government will definitely come into the round table to discuss with us. They will come to the round table. I'm coming in a minute. Ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀jẹ̀ ọmọ Yorùbá lápapọ̀ tilẹ̀ ti kọ́ ẹ̀mí àgbọ̀ ẹ̀bá ń bá wọn Adéyẹmọ. Fífúnde Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá orúkọ tó ń dẹrù bo lórúkọ gan. Once again, a very good evening and welcome. It's just coming up to 5:26. This is a live transmission. My name is OLAMILEKAN. And let's go now into what is the US saying? And let me say something for those of you that don't know how the West work. They can see far more than what we cannot see. They have what it takes. They have, they have the manpower. They have the money. They have everything. So if anybody doesn't understand America, America understands every one of us. Russia understands every one of us. Even North Korea. Everybody around the globe understands who everybody is. But nobody is coming to kill for anybody. Nobody's coming to fight for anybody. But they want to also protect their own interest. And that will take us back again to one of the videos that we're going to be using frequently now more. So that those of you that are not having this understanding, your head is blocked. You think that Nigeria is going to be fixed by these criminal politicians, that you should pour acid and let them just die as quickly as possible. Some of them also knows that Nigeria is not going to work. So everybody is just trying to milk as much as what they're going to milk out of Nigeria. Nigeria is a failed country. Nigeria is not going to work. Nigeria was never designed to work. The Twitter is working, and I want you to recheck again, Mr. Daily BC. I'm very sure that my Twitter, all the platform is working. Let's first go back into that video. But once again, you are all need to understand that freedom is very, very expensive. And nobody wants you to be free. Let's listen to this.
bear with us. We actually took down the audio out of it yesterday, I believe. So let me get the audio back. Let's listen to this. I have constituents that have been scattered across Africa on train and equip missions. So just ballpark in the last decade, how many Africans has the United States military trained? General Langley, I have constituents that have been scattered across Africa on train and equip missions. So just ballpark in the last decade, how many Africans has the United States military trained and equipped? Congressman, I don't have that figure. I can get that figure for you. Ballpark, just, how many? Congressman, it would be a wild guess. Seems like something we should know, right? Over the years, we have trained a substantial number of Gulf of Guinea states. I have constituents that have been scattered across Africa on train and equip missions. So just ballpark in the last decade, how many Africans has the United States military trained and equipped? Congressman, I don't have that figure. I can get that figure for you. Ballpark, just, how many? Congressman, it would be a wild guess, right? Seems like something we should know, right? Over the years, we have trained a substantial number, especially in the Gulf of Guinea states, but including like more than 10,000. It is more than 10,000. More than 50,000. I'd say we're reaching around 50,000 okay. at least. And what percentage of the people we've trained end up participating in insurrections or coups against their own government? Very small number, Congressman, very small number. So what percentage do you think? I'd say probably less than 1%. But it does happen. The IMEC program is in force, and we've pushed a significant number through our schools across the and what data sets do you track to arrive at the conclusion that less than 1% of the roughly 50,000 that we've trained have participated in coups? Because it'd be like about 500, about 1% of 50,000. Congressman, you may have that information. I don't at this time, but I know. Well, I know there are some, right? Like go ahead and throw up that image. This is Colonel Mamade Doumbouya. And this is a photo of him. Did we train and equip him? In Guinea? By name, I cannot identify that. Well, that guy in the middle with the big red hat, Colonel Mamade Doumbouya, that's him with a bunch of U.S. service members outside of our embassy. And just months after this photo was taken in 2021, he led a coup in Guinea and threw out the leader. Does that concern you? Congressman, core values is what we start off with in IMA programs. Do we share core values with Colonel Doumbouya? Core values. I will repeat that. Core values. Respect for humanity. Do we share those values with Colonel Doumbouya? Absolutely. In our curriculum. Sorry about that. My audio is back now. Apology for that. That is a problem when you're doing a one-man, studio. You have to be the one sound engineer. When you see people on CNN, you see them on the Sky News. They have, and don't present doesn't have to worry about what they're bringing to the screen. All he needs to do is there's a script there. It goes with the script, and then they're not going to talk about Yoruba nation, but we are the one have to do everything. So sometimes
the audio seems to be muted, and then I have to come back. I just saw the signal that says audio is not coming out. So bear with us. It's because Tibati kúrò nínú studio. The studio is what you're looking right now. The moment tẹ́mi bá ti jáde kúrò nínú studio tí mo wà nínú Google Chrome, I cannot see my studio anymore. But tó bá yẹ pé big studio, ẹlòmíì ló máa handle audio in and out. So, but I'm sure you understand what I'm saying anyway. So, this general, let's go back. This general, I know there is a lot of blockage. Let me reduce the video frame of that military man. Let's reduce the video frame as well, so we can see. And the one at the top, his name is General Dumbuyo, or whatever his name is. Òun overthrown government ní Guinea in 2021. But as you heard from the congressman, he was trained by the American. The same America now is trying also to spend, you can see this headline, and this is France 24, okay? At least if you don't trust koikimedia, you trust all these people that will give you those news. But one thing is, why is America high? Kí lójú America ṣì ń wá? US eyes, ojú ló ń pè bẹ́ẹ̀, US eyes aid to stop violence. Mo tó ń pè ní violence. Violence is something that destroy community. Violence is what destroy a country. Violence is what has destroyed Nigeria because there is instability in the country. So, kò ń ṣe pé lẹ́ẹ̀kan sí ó lè rí ṣe nínú Nàìjíríà. Ẹ máa jẹra yín lẹ́sẹ̀ ni. Ẹ máa jẹra yín lẹ́sẹ̀ lójoojúmọ́ ni. And just as we saw in Ekiti yesterday, let's see if I can get that history again quickly. I'll see if I can find it. Yesterday, okay, I might just type in Ekiti man killed after taking 10 million naira. Ẹ máa jẹra yín lẹ́sẹ̀ pa ni, ẹ máa para yín ni. Mo sọ bẹ́ẹ̀. Suspected armed robbers trailed and killed a man and cut away his 10 million naira that he withdrew from the bank. It could be a Yoruba man that have done it. It could be an Hausa man. It could be an Igbo man. But somebody in that shithole country got an intelligence, and this man became advertised to all identity. But I'm sure you get the message anyway. So this happened. Yeah, armed robber. Ekiti man killed by armed robber. Most of you pay Emma Jerani because somebody has intelligence. There's a lot of atrocity that happens around the world as well. But I'm sure you've seen the news that I wanted to show you there. Let's come back to America. The United States is eyeing aid to stop violence. Cannot be violence. Violence is something that nobody likes, but the way it's going now, it is already killing as many people in Nigeria. And the word pronunciation is violence. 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 Again. Violence. One more time. Violence. Okay, our princess. Thank you so much, Grandma. Behavior involving a physical force. As many of you have been violent already in Nigeria. As many of you have been violent by the police in Nigeria. As many of you have been violent by your government. As many of you. And when something is called violence, it is a behavior involving physical force intended to hurt, into mama dunyolokan, into ma bankonje, damage or kill someone. Do you think that there's not been violence in Nigeria since 1963? There has been violence. And I can prove that quickly from one of our people at home that say, Mr. Koiki, bá wa pariwo síta, káwọn ọlọ́pàá má pa wá tán. Nítorí pé kí la ṣe gan, ṣé àṣìlú wá ni? Let me show you a video that I received by some people. Let's quickly go to the other page. Once again, Koikimedia has 3 Facebook pages. If it's not Koikimedia, you are probably working on somebody else's page. Let's listen to these, our brothers.
àwọn Ebenezer police station wọ́n ti fẹ́ pa ọgbà àwọn aráàlú tán o. Kí ló ń pè bẹ́ẹ̀? Gbé ìyàwó nísùrù hold on. Gbogbo ọmọ ọmọ sẹ́yìn lórí báyìí. Ọmọ gbá ìyàwó àtọkọ àti ìyàwó wọn gbá wọn jábọ́ débi. Hold on. Ẹgbọ́n kan tá arákùnrin sọ. Ṣé tarákùnrin sọ ṣé ó relate mọ́ violence? Let's go on a short interlude. We'll come back in just about a few minutes. KOKIMEDIA. Ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ àkí ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan mọ́ Adéyẹmọ. Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá orúkọ tó ń dẹrù bo lórúkọ gan-an. Ọmọ Yorùbá ẹ má sùn o torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ̀ kan ká lè débi re ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ gèdèlè wodò sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọ́n ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho áfíkan pọpọ sí amúkan yòókù bọ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹrù wálé wàrà mòjé ọmọ onílé ọlà àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu wọ́n láwọn ò ní bomi sànyà wẹ́sẹ̀ ìgbà tójú kò fi rí ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá. I have constituents that have been scattered across Africa on training. Let's pause that. Let's pause that. Ballpark in the last decade. How many Africans has the United States military? Now we come back to you, our good friend, Congressman. I love the way they call their own. Imagine about the Yoruba nation, hey, Congressman, Mr. Tunde, Cheti, make sure, you know. But a lot of people that are 40s are still looking for help from their. So, kí ló ń pè ní violence? This is a live transmission. I was actually talking about violence. Some of you always say, Koiki, don't be violent. You know, I like violence. But ṣé wọ́n ṣe violent fún yín lójoojúmọ́ ní Nàìjíríà? Mo kí gbogbo ilé nǹkan ṣe, even if I don't mention all the names, but mo kẹ́yìn ìyá wa, mo kẹ́yìn ẹ̀gbọ́n mi, mo pe Alhaji, àwọn tí mo bá sọ̀rọ̀ kó dẹ́ẹ̀dì ni wọ́n ti mú un tí àṣàlàfíà Alhaji wa yìí tẹ̀wà ní Paris, ẹ̀ bá ń kí Alhaji dáadáa. 4725, you don't see Ìgbòho ṣà worldwide. Ẹ lè bá lórúkọ jẹ́ ni mo sọ. Ẹ kàn ń gbìyànjú ni. Wàláì. Ìgbòho ó ti fi landmark sílẹ̀. Landmark yẹn l'Amẹ́ríkà náà sọ̀rọ̀ lé lórí. Ṣé mọ̀ pé ntí Ìgbòho ń jà fún náà l'Amẹ́ríkà ń sọ yìí? Àbí bẹ́ẹ̀ kọ́? But one thing mo ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan má bínú pé mo tún move a little bit. Mo ń sọ̀rọ̀ nípa West Africa. Kí ló ń pè ní West Africa? Ọ̀túnba mo kí yín dáadáa ẹ jẹ́ ká máa béèrè ìbéèrè àgọ̀ ṣé tí bá lọ Nàìjíríà ṣé o fẹ́ mọ̀ tí bá lọ Nàìjíríà ní àbí báwo because when people are asking how do Koiki do it when you go into Nigeria and then you come out I can be in Nigeria anytime if I want to but that is my own problem not anybody's problem àbẹ̀bẹ̀ sọ fún DSS ni pé mo ti dé mo wà ní Nàìjíríà àbí bẹ́ẹ̀ kọ́ you know so àbí ẹ fẹ́ fún mi lówó plane ni ẹ fẹ́ sanwó tíkẹ́ẹ̀tì mi tí máa fi lọ Nàìjíríà ni ẹ ṣe ń béèrè ẹ tẹ bá fẹ́ fún wa lówó ẹ lọ sínú àkáǹtì akẹ́kọ̀ọ́ síbẹ̀ ṣé tí DSS bá mú mi ṣé gbogbo tí mò ń ṣe tí mo fi ń liberate yìí ṣe máa lè gbọ́ ṣé lómi tún lè gbójú jáde bí mi ṣe ń ṣe yìí gbogbo àwọn tó gbójú jáde tí a respect gan wọ́n ti sọ̀rọ̀ pé a máa jà because olúkálukú ń bẹ̀rù láti sọ̀rọ̀ sọ àwọn ìyàwó tèmi àti ìyá mi ti gba kámú ni kò ń ṣe tó fẹ́ kémi náà máa sọ pé a máa jà yẹn bọ̀bọ́n ṣe ń sọ fún mi lèmi máa wá sórí program pé a máa jà níṣẹ́ èmi ò bẹ̀rù British government gbogbo ẹnu mo máa fi sọ ìyá òun jàjàngbara kó máa sọ pé anything can happen à ń bẹ náà kí kankan má ṣẹlẹ̀ ni but ẹ̀yin ò tí ì mọ̀ pé jàǹgbara tá à ń jà ẹ rò pé iṣẹ́ kékeré ni
So, in terms you understand, we are fighting for something that, for the next world. So, I understand. Mo lè wà ní Nàìjíríà anytime. Èmi ò ní láti sọ fún ẹni tí bá máa lọ Nàìjíríà. Yìí tí mo lọ ṣe mo sọ fún mo dágbére fún yín. À ń bọ̀sibọ̀si. Ẹ kọ́ máa béèrè ìbéèrè òmùgọ̀. West Africa. Gbogbo population China is 1.4 billion. And àwọn òyìnbó ń parọ́ fún wa pé a ti pọ̀ jù l'Africa. We are too many. Ẹ lè lọ́wọ́ gbogbo population Africa. The whole population of Africa. Population gbogbo Africa lẹ́ni ní West Africa is just under to 500 million people. Kò tó 500 million people. So the question is, why are they now saying that we should not have a country of our own? Taba mama bisi, taba mama resi, taba mama posi. Because the world is so big. Ẹ má jẹ́ kó kájọ yín, ẹ máa wo bàálù tó wà lẹ́yìn mi, ẹ can change it. I've been, àṣẹ́mi nìkan kọ́ ni máa ń nínú energy báyìí. When I was actually looking at Elon Musk's Twitter page, ẹ mọ̀ kí n máa ń follow ẹ̀ dáadáa, èèyàn tèmi ni. I realized that almost similar to tèmi náà lò lòun náà lò. Ẹ jẹ́ ká lọ wo ti Elon, bàbá àgbàlagbà, ẹ wo tó lò. This is what he has actually put behind him as well. Because àwọn eléyìí báwo lè ṣe ronú lèmi náà ronú. Wàláì mo kí ìyàwó grandma Yétúndé ẹ káàbọ̀ mà. Mo sọ fún yín pé tó bá jẹ́ pé wọ́n fi dídá tèmi lọ́rọ̀ Yorùbá nation àti tún wèrè sílẹ̀ ní Nàìjíríà. Bò nítorí pé wọ́n ò fi dídá mi, mídíà lè mi. Ẹ ti understand? Tó bá jẹ́ pé wọ́n fi dídá èmi nìkan pé mo connect mọ́ Ìgbòho, mo connect mọ́ bàbá Akíntóyè, mo kàn di dùgbòligi sórí social media. Màá mọ tí máa ṣe. Gbogbo ìta ṣì ń fà tá à ń fà lọ tá à ń fà bọ̀ yìí, á ti di sùúrùtù. But because ó ti di pé since mo gbà fún èèyàn gbọ́dọ̀ gbà fún èèyàn kó tún máa sọ pé òfin máa dàbí gbàtẹ́ pé óyá just no. It doesn't work like that. Mo ti gbà fún bàbá Akíntóyè bá bu títí kò mẹ́yọ̀ náà understand illiterate ló pọ̀ jù ní yín. But one thing is ẹja yọjú Colonel Dambuyi yìí kúrò for now. These are criminals tí America ti train all over the America tẹ̀sí fi sílẹ̀ bẹ́ẹ̀. Àwọn ọmọ yẹn nísìnyí, I hope you can hear me loud and clear. Aziz mo bèrè ẹ títí lánàá kò ní bàjẹ́ fún ẹ. So kí ni mo fẹ́ bá wọn bẹ́ẹ̀ ni pé ẹ wo energy tí Elon náà gbé sẹ́yìn kẹ wá wo báwọn ṣe this is the latest deployment. You there, as you can see, and as we heard called out, successful confirmation of the Intelsat 40E and NASA Smithsonian. Ṣé àwọn eléyìí lórí méjì ni? This is why we are saying to our people, ẹ jẹ́ ká kúrò nínú Nàìjíríà so that ká lè máa bẹ̀rẹ̀ sí send whatever lọ sínú space. Káwa náà lè mọ tó wà níbẹ̀. Ká máa ṣe research. Àwọn wèrè, àwọn onídọ̀tí, àwọn tó understand anything. They are there talking about nonsense. Ẹ wo energy tí bọ̀bọ̀ iná ló lẹ́yìn ẹ̀. Mo sọ fún yín pé the world is changing. Ilé ayé change. Okay. Tó ṣàròjà rà dáadáa. Azeez pé wá dá iléeṣẹ́ sílẹ̀. Mo sọ fún yín ní gbogbo ìgbà. Miami ló wà. Ó ti ṣe fídíò call kò ń ṣe méjì kò ń ṣe mẹ́ta. Ó fi store ẹ̀wọ̀n mi. Big store lòun fúnra rẹ̀ ní ọmọ Yorùbá. Ó lóun fẹ́ dálẹ̀ sí Jẹ̀bú. Báwo ló ṣe fẹ́ wọ̀ kò sí ná. Ó ní the satellite. Azeez nídìí pé iná gbọ́dọ̀ máa ṣiṣẹ́ because àwọn oúnjẹ kan gbọ́dọ̀ wà nínú fridge kò gbọ́dọ̀ múná wọn síbẹ̀ ó máa bàjẹ́ ni. So báwo lẹ ṣe expect pé ká Azeez gbèrú business yẹn wá sí inú Ogun State tí kò sí ná. Àdán sọ fáwọn èèyàn wá pé Yorùbá nation is the only way forward but àwọn tó ń dá dúró inú ìbàjẹ́ làwọn ti ń jẹ wọn ò fẹ́ jẹ́ kẹ́ kúrò. Man he is just 40-something years old. Ẹ wo ìbéèrè tó béèrè òun ló ń béèrè ìbéèrè lẹ́ẹ̀kan yẹn. Ẹ jẹ́ n play video yẹn kẹ́ túbọ̀. Trained and equipped. Ó ń béèrè lọ́wọ́ arákùnrin pé àwọn mélòó lẹ ti train. Ó ń béèrè lọ́wọ́ bàbá olórí dídán yìí. Òun ni the leader of the United States Africa Command. Àwọn eléyìí ni wọ́n ní ìdówó ní gbogbo ìgbà láti make sure pé project tó ń ṣe ní Africa. But lára project tó ń ṣe ni pé they were also paying and training people that would end up also removing the government just as they've done here as well. So mo padà bọ̀ again mo fẹ́ ká padà lọ sí violence. So tá a bá wá síbí báyìí tá à ń sọ̀rọ̀ tó dàbí àtẹ́ pé bí ṣe ń sọ̀rọ̀ yẹn ó dàbí àtẹ́ pé bí ìjà no ṣe rí sometimes èèyàn máa fi nǹkan kan bára wọn ni
tẹ́ ẹ̀ bá fi nǹkan kan gbára wọn ẹ̀ lè rí result nǹkan tẹ́ ẹ̀ fẹ́. Kò mí pé ta bá sọ pé ìjà máa wáyé ogun yẹn máa di pé máa lọ gbìgbì no ó lè jẹ́ just a small one but láti sọ fún gọ́ọ̀mẹ̀ntì pé ìdágbédání ṣe no be joke. Is that not the reason why wọ́n ṣe fẹ́ pa Ìgbòho àti Nnamdi Kanu? Because by taking the two of them out of the picture that will be the end of a movement. Gbogbo àwọn tó ń pariwo Ìgbòho ò dá ẹ jẹ́ kó gbé lómi jáde nísìn ààrẹ lómi kò jáde nísìn. Gbogbo àwọn tó máa ń sọ̀rọ̀ nípa Ìgbòho lẹ́nìí nísìn gbogbo àwọn tó ń sọ̀rọ̀ negatively nípa Ìgbòho ẹ sọ fún wọn pé kó jáde sí títà ẹni kó jáde nísìn none of them have the capacity. Ẹ wo fídíò tá play lẹ́ǹkan ẹ wo fídíò ṣàtà play lẹ́ǹkan ẹ wo akíkanjú ọmọ ẹ wo bó ṣe sọ̀rọ̀ ní ó sọ̀rọ̀ ó ṣépè fún àwọn politician yẹn ṣùgbọ́n ẹ gbọ́ lẹ́ẹ̀kan ẹ jẹ́ kí n tún play lẹ́ẹ̀kan sí òun lélẹ̀ let's play it again once again welcome to the program ẹ jẹ́ ká tún gbọ́. Ó ní ká má bú àwọn bàbá wa mọ́ ó ní bọ̀ àwọn olórí burúkú politician yẹn àwọn ló gba position kúrò lọ́wọ́ àwọn bàbá wa ṣé ó parọ́ ni ṣé Ìgbòho parọ́ ni so ẹ̀yin tẹ́ ń bú Ìgbòho ní gbogbo ìgbà tẹ́ ń sọ pé this tẹ́ ń sọ pé that ẹ fún wa nìkan náà àwọn ẹ̀gbọ́n yín kó tẹ̀ bá wa jáde kó tẹ̀ ṣàyà gbangba kó bá wa máa pariwo bí Ìgbòho ṣe ní kó wọnú gbó lọ o kó má wọnú gbó o ó gbọ́dọ̀ wà nínú Nàìjíríà ó dẹ̀ gbọ́dọ̀ wà nílẹ̀ Yorùbá kó máa bá wa pariwo burúkú fún àwọn olórí burúkú politician yẹn káwá wo tó máa ṣẹlẹ̀ tí ìmúyàn kankan jáde náà so and tí Ìgbòho ń jà fún òun náà lamẹ́ríkà sọ pé àwọn fẹ́ invest millions of dollars sí West Africa gbogbo West Africa lẹ́ni nísìn is $422 million Azeez o ti dé tó bá ti dé báyìí bí dọ́là máa jáde lẹ́nu mi o rẹ̀ ti fún mi nìkan Easter o Azeez mo jẹ́rìí àwọn tí mo lè yọ̀ sí lọ́rùn nìyẹn àbọ̀dọ̀ òye nísìn so tí bá jókòó síbi tí mo sọ fún yín pé ọ̀rọ̀ kìíní máa dìjà because government a ní kó máa dìjà ẹ bá wa sọ̀rọ̀ okay government wa bá wa sọ̀rọ̀ let's sit down the round table and let's discuss ṣẹ́rí discussion yẹn lè wá take okay Yorùbá we go Igbo we go okay àmà ṣe ní bit by bit mo mìíràn ni pé just as the UK left EU ẹ mọ̀ pé UK tó leave the EU nísìn there are still some things tó tangle mọ́ra wọ́n yọ díẹ̀ ni ìbí wọ́n amend it wọ́n máa change òfin immediately the first thing the British did was wọ́n change the passport gbogbo ọmọ wọn tó ń lọ sí Spain tó yẹ pé àbísà àwọn ọmọ tó àwọn ọmọ tó tá ló ti ra ìbísà yẹn rí àwọn ọmọ kò stay wàláì mo ṣeré inú àwẹ̀ làwà ó Koiki kí n má lọ bá àwọn òwe yẹn àwọn ọmọ yẹn wọ́n ṣeré lọ fún weekend wọ́n kọ́kọ́ change passport yẹn because passport wọn ò ní lè wọlé mọ́ bí ti tẹ́lẹ̀ wọ́n ṣe pé kò ní lè gbé wọn débẹ̀ o intan sọ nìyẹn so ẹ̀yin tẹ́ ń sọ pé Ìgbòho ò dá Ìgbòho ò ṣe dis ẹ fún wa nìkan àwọn ẹ̀gbọ́n yín kó tẹ̀ bá wa máa pariwo bí Ìgbòho ṣe ń pariwo báyìí. ẹ sọ pé ẹ má jẹ́ ká fún àwọn bàbá wa ìṣèjọ́ wọn ẹjọ́ àwọn olóṣèlú wa ni ẹjọ́ àwọn olóṣèlú olórí kúkú. ṣé gbọ́ ìwọ tẹ̀ bá mi wá ẹ̀gbọ́n ẹ̀ kan kó bá mi máa sọ̀rọ̀ bí Ìgbòho ṣe ń sọ nítorí kó kúrò nílé ẹ̀ o kó kọ̀ jókòó sínú ilé ẹ̀ kó máa bá wa ṣépè fún àwọn olórí burúkú politician yìí tí ò rí now so why are we living in denial ẹ wá náà fẹ́ gba Yorùbá nation ẹ wá náà ní Ìgbòho ẹ ní nídìí bàbá Akíntóyè ọ̀nà ó lè fẹ́ gbà báwo lè ṣe fi ṣe àwọn tó dẹ̀ mọ̀ pé Ìgbòho ohun tó ń fi sílẹ̀ yẹn ó fẹ́ pé ṣárí ẹ̀yin ti máa ń fẹ́ mú ní orí platform mi especially lórí Facebook moment tí bá ti fa àwọn post kan síta mo máa fi ń pè yín síta ni intend your understanding nìyẹn because mo fẹ́ wo reaction yín because Ìgbòho tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ó fẹ́ jẹ́ kí reaction àwọn olóṣèlú yẹn kó jáde wọ́n dẹ̀ mọ̀ but today everybody is now trying to condemn him ẹ fẹ́ castigate ẹ fẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́ ẹ fẹ́ gbé Ìgbòho sẹ́gbẹ̀ẹ́ àdènà fẹ́ gba Yorùbá nation Ìbà Gani Adams gan tẹ́ pé ẹgbọ́n tí Ìgbòho sọ nílẹ̀ pé ẹja àfi ba sílẹ̀ Ìbà gan ń rọra dọ́gbọ́n ṣe ni gbogbo wa lámọ yẹn bàbá yẹn ti rí i pé òun dẹ̀ ti jàjà rí ní 1999 wọ́n táwọn dànù náà ni àwọn olórí burúkú politician náà ni because gbogbo náà la gbọ́ bí Ìbà Gani Adams náà ṣe sacrifice òun náà ti sacrifice ní after tí gbogbo ọ̀rọ̀ tẹ́ńpẹ́ Abíọ́lá èmi ti kúrò lé mo sọ fún yín 1998 lèmi ti kúrò lé but gbogbo táìmù yẹn ní Ìbà Gani Adams náà ti níṣẹ́ tó ti ṣe when he was not Ìbà nígbà yẹn
wọ́n ti lọ sí prison wọ́n ti ṣe gbogbo ẹ̀ olórí burúkú bàbá Ọbásanjọ́ burúkú yẹn ayé máa jẹ́ bàbá òṣìwò gbogbo wọn ló ti bà ayé jẹ́ ṣèbí wọn ló ní kọ́ lọ máa pa àwọn ọmọ OPC tó yẹ kó tọ́jú dáadáa tó jẹ́ pé ó sọ pé kó fún wọn ní gbogbo kódà ó yẹ kó rán gbogbo àwọn ọmọ OPC lọ sí Israel nìkan lọ train wọn so that kọ́ lè mọ bó ṣe máa bá wa pa àwọn Fúlàní yẹn kàkà bẹ́ẹ̀ ó ní kọ́ lọ máa pa wọn ni and àwọn òkúndé wà náà wọ́n máa ṣe oríṣiríṣi nǹkan láti jẹ́ pé gbogbo bí Yorùbá bá ṣe fẹ́ lọ báyìí wọ́n máa tẹ ọ̀tá wálẹ̀ so ẹ fún wa néèyàn kan èyí tẹ́ sọ pé Ìgbòho ò dáa okay àti àgírí pé Ìgbòho ò dáa but ẹ̀yẹ fún wa néèyàn kan tó máa bá wa sọ̀rọ̀ bí Ìgbòho báyìí ó gbọ́dọ̀ wà nínú ilẹ̀ Yorùbá ẹ fún wa néèyàn kan bẹ́ẹ̀ ni mad people all over the place ẹ fún wa ní ẹyọ kan gbére mo kí bàbá wa ìyá mi Comfort Ológunjà àwọn yẹn mo ti sọ nǹkan kan fún ọ ní last 3 days báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ wọn àwọn waste time ẹ̀dẹ̀ bá ń kí àǹtí dáadáa mo mọ̀ pàǹtí mo mọ̀ pàbúrò yìí ni wàhálà ìjọ tó sọ fún mi báyìí I was so sure yíyan sáà máa ṣe dáadáa torí pé Kóìkí wàá ṣe báyìí mọ́ no ibi òtótó làwọn fẹ́ dúró sí ẹni pé kò sí violent mo fẹ́ padà sí violent ẹ̀ but mo kàn tún padà sọ̀rọ̀ Ìgbòho ni because in tí Ìgbòho ń try láti sort out yìí òun la Amẹ́ríkà náà máa fẹ́ ná millions of dollars fún gbọ́n mi yé oh my God gbọ́n mi yé àníṣe intí Ìgbòho ń jà fún yìí intí Ìgbòho ń jà fún lọ́wọ́lọ́wọ́ yìí òun ni Amẹ́ríkà náà fẹ́ invest in millions of dollars fún ẹ má má dá Black Lion ṣíwó jókòó sí orí table tí àwọn lẹ́pọ̀n blue àwọn ọmọ kan ní tàn láti máa respond àwọn obìnrin wa ló ní láti máa bá response sí wọn kí ló mi fi máa response èmi fẹ́ educate yín èmi fẹ́ kẹ́ prepare mind ní pé tí ìjà bá máa bẹ́lẹ̀ ó bẹ́lẹ̀ náà nìyẹn tó bá dẹ̀ ní bẹ́lẹ̀ fine kò sẹ́ni tó ń gbàdúrà pé kó gún ṣẹlẹ̀ but the way ti federal government ṣe ń gbé ọ̀rọ̀ Yorùbá nation yìí àti ọ̀rọ̀ Igbo yìí àti even the internal problem ogun máa bẹ́lẹ̀ ogun fẹ́ bẹ́lẹ̀ adẹ̀ ń parọ́ fúnra pé ogun ò ní bẹ́lẹ̀ èmi náà gbàdúrà kó ogun bẹ́lẹ̀ but tó bá ti bẹ́lẹ̀ kí ló máa ṣẹlẹ̀ ó bẹ́lẹ̀ náà nìyẹn kò dẹ̀ sí tó ń bọ̀ láyé tí ilé ọgbà ẹ má máa jẹ́ ká parọ́ fúnra wa ogun ń lọ burúkú ní Ukraine ìjà ń lọ lójoojúmọ́ ayé dẹ̀ sí ń lọ kódà ayé Ukraine gan àwọn ọmọ Ukraine wọ́n ṣe ń jà ní Ukraine yẹn ayé wọ́n sì bẹ́tà ju àwa ti Nàìjíríà tá a jà lọ ẹ jẹ́ ká kúkú jà ká jẹ́ kí gbogbo ẹ̀ ká parí gbogbo kìíní lẹ́ǹkan wọ́n sọ fọ́rọ̀ ẹni ẹ̀fẹ́ jà mo kí yín alájà Sherifa mo rẹ̀ kí ya mi gbogbo ẹ̀yin mùsùlùmí ni mo kí ẹ̀yin bàbá wa ẹ̀yin alájì àkú ògbẹ àkọ́tí rí kan àwẹ̀ ẹ̀yẹ yín àbọ̀rọ̀ wòye ní sè so táwọn èèyàn bá sọ pé Kóìkí àfẹ́ ja ogun òkè èmi náà fẹ́ ja ogun ẹ jẹ́ ká jẹ́ kó jẹ́ diplomacy but ṣé diplomacy máa wáyé tí kò bá sí gbàsgbòs ẹ tẹ̀yẹ ká jẹ́ kí gbàsgbòs díẹ̀ wọ́n dẹ̀ mọ̀ pé ẹni tó lè push energy yẹn òun náà ní Ìgbòho ìyá kan wá dé nísìn ìyá yẹn wọ́n sọ òun wá ń slow yín down ó slow energy yín down ni ẹ̀mọ́ tó ń pèlè energy ni ewu tí Elon Musk náà fi sẹ́yìn ẹ̀ náà energy ni oh my God kí ló dé táwa Yorùbá táàfin ṣe rí àwọn kìíní tí mo wọ̀ energy ni àwọn tó bá ń wọwọ́ mi ẹ rí pé gbogbo àdé máa wọ̀ ìyàwó mi ló ra fún mi mo dẹ̀ like ẹ̀ bàjẹ́ ẹ rí pé mo lè má wọ̀ energy ni ẹ rí different planet ni bí mo máa ń wọ̀ yìí planet oríṣiríṣi òun ló mọ orúkọ ẹ̀ èmi mọ orúkọ ìyẹn mi different planet ni they have it's all about the different energy ni gbogbo nǹkan ìyá kan wá dé nísìn ó wá ń slow energy ọmọ Yorùbá down ní tóun ṣe yẹn òun kàn slow energy yẹn down ni because energy táwọn ń gbé jáde tẹ́lẹ̀ energy gbàsgbòs ni government náà dẹ̀ mọ̀ Ìgbòho mọ̀ gbogbo wa la mọ̀ but gbogbo ẹ lè expect kí bàbá Akíntóyè wá jáde kí bàbá Akíntóyè máa sọ pé a máa jà ní bàbá Akíntóyè ò lè sọ bẹ́ẹ̀ náà but everybody mọ̀ pé ọ̀nà tí a fẹ́ fi gba Yorùbá nation yìí tó o bá tẹ̀ ní dìjà púpọ̀ a máa kọ́kọ́ ṣe nǹkan kan débi pé government máa wá bá wa sọ̀rọ̀ but àìtí ìṣẹ́nitì nísìn government ò ráìdì láti bá wa sọ̀rọ̀ and the whole idea is pé wọ́n fẹ́ push ọ̀rọ̀ election kẹrẹ nísìn ó ti fẹ́ di wàhálà sí wọn lọ́rùn nísìn ẹ lọ wo rhetorics àwọn ọmọ àlè obedient yẹn ẹ rò bọ́ ṣe ń bú bàbá Wọlé Ṣóyínká àwọn olórí burúkú ọmọ àwọn ọmọ àlè mo tí ráyè tí wọ́n ní ẹ rò bọ́ ṣe ń sọ̀rọ̀ sí bàbá tiwa Professor Wọlé Ṣóyínká olórí burúkú ló gba àwọn ọmọ obedient yẹn àwọn Yorùbá náà wà láàrin wọn they all mad people all over the place but every one of them will cry because we told you that Nigeria is not working but the energy we should all use the energy gbogbo náà ṣe láyé energy ni tó o bá ti ṣe energy lára zero ni
It's all about energy. Billionaire ni Elon Musk. Ẹ̀wọ̀n tó fi sẹ́yìn Twitter àkíní ẹ̀. Maybe you don't know. Page Elon Musk lélẹ̀. 134. Imagine 134 million people don't wo energy Elon Musk lójoojúmọ́. 134 million. Ìwọ wá sọ pé mọ̀mọ́ tí mò ń sọ. Orí òpin nìyẹn. Bẹ́ẹ̀ ni ìyá mi Yétúndé màmá dáadáa. Mad people all over the place. À ń sọ̀rọ̀ pé energy tá à ń gbá lọ yẹn kábíyèsí Elédùmarè tó bá jẹ́ pé a túbọ̀ push energy yẹn délẹ̀ ni but the only thing tó lè ṣe ni pé wọ́n fẹ́ wá slow energy yẹn down. Kò dẹ̀ sí nǹkan kan láyé yìí tí wọ́n bá ti dilute nǹkan kò lè dàbí original mu. So it's like pé a máa ṣẹ̀wá tún ṣe pé build again ni because ìyá tó dé within 1 year láàrin ẹ̀ náà ni gbogbo oríṣiríṣi àjálù oríṣiríṣi. Look ẹ jẹ́ kí n sọ kankan fún yín ẹ̀yin illiterate American government bó ṣe wà yín ó corrupt ju kí ló dálẹ̀ lọ but láyé àwọn tí wọ́n ṣèjọba yẹn wọ́n ní sọ pé American government corrupt láyé ni mo sọ UK government yìí wọ́n corrupt ju kí ló dálẹ̀ lọ within them but láyé wọ́n ní sọ̀rọ̀ pé wọ́n corrupt because wọ́n mọ nǹkan tó ń jà fún but the problem táwa ní ni pé nínú jàǹgbára yìí gbogbo èèyàn fẹ́ mọ gbogbo tó ń lọ pátápátá Kóìkì ìbọn mélòó lẹ ti rà èèyàn mélòó lẹ fún lówó ń bẹ̀ yẹn kí lẹ fowó ṣe ń bẹ̀ yẹn adẹ náà já jàǹgbára I don't understand and then ọwọ́ sọ jàǹgbára di comedy wọ́n sọ di comedy and you ask yourself ìjà mọ tá à ń ṣe báyìí mo wà lórí program ẹ̀ tó ń pè. Ó yẹ fẹ́ sọ̀rọ̀ ó yẹ wọlé ẹ wọlé no problem ẹ̀yin náà lẹ kúkú létò ẹ wọlé. Ẹ bá mo fẹ́ sọ ọkọ̀ ní ṣẹ́rí mi ò sí láwọn tẹ́lẹ̀ mo ṣe wọlé ń sìn ní tó mi ò mọ bí kẹ́kẹ́ ìbẹ̀rẹ̀ jẹ́ mọ̀ ẹ̀dẹ́pọ̀ bí tẹ́ bá ètò ẹ̀ dé. Mo ti kọ́jú kọ̀wé sọ ni pé ṣẹ́rí ó ní prógráàmù ìyá sista lórúkọ Dr. Zabi tí mo gbọ́ ní mo ṣe gbọ́ láàrin náà lọ́jọ́ bó ṣe ń jẹta. Tọ́wọ́ lé voice note kan tí yúbọ ní tìrì ń sọ no. Wọ́n máa yẹ mo ṣe mọ̀ pé bàbá ńlá 419. Àní scamanja ni sẹ́ scammer gidi ni scammer dẹ̀ ni ọ̀dẹ̀ ni bọ́ ṣe máa yẹ. Ta ló tó sọ pé ta ló torí pé àwọn ọ̀jẹ̀ wọn program torí pé àwọn oní blueprint kan because of that àwọn náà ti fẹ́ mú èdè wọn ní ìmú kíní sí pé ẹ̀wọ̀n yẹn gbọ́dọ̀ ṣẹ̀dẹ̀ mọ́ ọ gbọ́dọ̀ máa sọ èdè ta ló máa gbà tẹ́bá bó ṣe ń bó ṣe gbé ọ̀rọ̀ yẹn èmi gbé ní tàlópọ̀ kú 9 years mo gbé ní tàlópọ̀ tó lókè tó wá sí Germany. Àní criminal ni woman yẹn fẹ́. 95% of it àlọ́ bàbá gbogbo ẹ̀ máa gbọ́ mi 95% of it àlọ́ mo lè sọ pé 99% gan ọ̀lédè mi ọ̀gbọ́n English ọ̀lédè mi tọ́tọ́ ju tàló lọ. ṣé rí òfin tó fẹ́ ṣe yẹn ṣé torí ti tàló fẹ́ ṣe torí ti kọ́rínà ni. Wá ní àwọn tẹ̀ ń gbọ́ wa ẹ jẹ́ sọ pápá fún yín ṣe rí nísìnyí ni mo ṣe mọ̀ pé baba criminal ẹ rántí pé ìgbà kan mo jáde mo ní àyà ẹ pé mo yàn kán pè mí pé wọ́n sọ fún mi pé nǹkan kan pé àwọn lọ sí mo tẹ̀lé dárúkọ ìlú náà nísìnyí Finland lẹ́ni yẹn ń gbé ẹni ẹ bí ó lọ sí Finland ni o bí ó lọ sí ọ̀dọ̀ system wọn kan so tẹ bá ti wá pe ìyá yẹn tẹ bá sọ fún pé nǹkan báyìí lẹ gbọ́ á ní bẹ́ẹ̀ ni a ti ṣiṣẹ́ débẹ̀ náà ni mo ṣe wá rí pé so ṣe rántí pé nígbà tí ẹni sọ̀rọ̀ ẹ̀gbọ́n mi ṣe rántí pé nígbà tí lẹ́tà táwọn kan kọ lẹ́tà sí British pé ṣàti gba mọ̀mọ́tọ́ máa ń lọ mú lẹ́tà yẹn jáde kò ń ṣe ẹ mọ̀ pé lẹ́tà oríṣiríṣi láti kà tán náà kan tí mo máa ń ka system lẹ́tà yẹn pé unit kan wà tí UK ní tẹ bá tíya yẹn bá ti wá rí àwọn information nìyẹn a ní ibi tá a bá ṣẹ́dé náà nìyẹn àwọn ibi tá a bá ṣẹ́dé náà nìyẹn she is another dimension of another criminal kan ní woman yẹn bàbá criminal kan nìyẹn. gbogbo ẹni tó wà nínú program àgbọn mi ṣe rí ìyá yẹn mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé information tó bá ti gbọ́ pé nǹkan tí àwọn bàbá mi tó fẹ́ ṣe lélẹ̀ nǹkan ló máa ń sáré gbéjà bàbá ìyá ẹ̀ bàbá ńlá criminal yàtọ̀ ọ̀run mi. ẹ̀yẹ́ máa wòran tán ẹ̀yẹ́ máa wòran. Wọ́n lè slow it down ni but iṣẹ́ yàn tí tán Yorùbá nation ṣì ń lọ wọ́n lè slow it down but pé ṣe rí problem tó wá ṣẹlẹ̀ nínú ni pé
in don't try láti protect image Tinubu tó fẹ́ wá protect fáwọn Nigerians ó ti fẹ́ dà wọlé orí báyìí nísìn because ẹ lọ gbọ́n àná àwọn ọmọ obedient wọ́n sọ̀rọ̀ dẹ́rọ̀ bàbá professor Ṣèyíká Gọ́nsẹ̀ ọmọ àlè làwọn ọmọ yẹn bá wèrè burúkú ni wọ́n but àwọn yẹn ibi tá à ń lọ kọ́ nìyẹn ìjà tó ìyẹn mọ́ sọ pé kò ní sógun nínú Nàìjíríà yẹn ó máa fẹ́ kù díẹ̀ because everybody is boiling and it's just a matter of time so ẹ yẹ ká máa wọ̀n náà lọ. Àní criminal ni ẹ̀ka move on criminal burúkú ni ẹ̀dá máa bẹ́ẹ̀ tó lọ ẹ ṣe gan ni mo kí ẹ ṣe gan rẹ̀ a máa gba call ẹ jẹ́ kí n túbọ̀ ṣe much of my analysis dáadáa mo dẹ̀ kanjú lé ní so even now dey go beyond 3 hours ti máa ń sọ yẹn so ẹ jẹ́ ká fọkàn balẹ̀ weekend láwà àbí ẹ kàn máa tọ́jú èmi náà ni so kí mo fẹ́ fààyọ fún àwọn èèyàn wa ni pé tẹ bá ní Ìgbòho ò dáa àti gbàgbọ́ pé Ìgbòho ò dáa ok whatever orúkọ tẹ́ ẹ bá pé Ìgbòho but ẹ bá wa mú èèyàn kan jáde tó máa sọ̀rọ̀ bí akíkanjú báyìí ẹ jẹ́ ká tún padà ká tún gbọ́ fídíò yẹn 1 minute 25 seconds ni màá play ẹ̀ délẹ̀ ní sìn then we move forward quickly as well. ẹmọ́jẹ́ sọ pé ẹmọ́jẹ́ ká púpọ̀ àwọn bàbá wa ìṣẹ́jọ́ wọn ẹjọ́ àwọn olóṣèlú wa ni ẹjọ́ àwọn olóṣèlú olórí kúkú yẹn àwọn tá a fi ṣaṣáájú àwọn olórí kúkú olóṣèlú àwọn ìjẹ̀lú tó ń pọ̀ àwọn ní olóṣèlú àwọn ní wọ́n lágbára kó lẹ́nu àwọn bàbá wa àwọn alágbára wà náà bá ṣe dá lára ẹ padà sí ẹnu àwọn kábíyèsí wa so gbogbo náà bàbá wa ṣe ń gbọ́. ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn ẹ má bínú pé mo tún pọ̀ sẹ̀ àwa la gbọ́dọ̀ wá ọ̀nà tá a máa gba agbára yẹn kúrò lọ́wọ́ àwọn olórí burúkú politician mélòó náà politicians wa look the whole population of Yoruba politicians they are not up to 1 million ṣé 1 million yẹn wá lágbára jù àwa lọ ni ìyẹn ló ṣe mọ̀ pé tí Ìgbòho bá control the crowd gbogbo táǹtà sọ pé a máa jáde ẹ má jẹ́ kí Ìgbòho kó jáde because tí Ìgbòho bá jáde bàbá problem máa dá sílẹ̀ wọ́n dẹ̀ mọ̀ pé ṣẹ́rí ẹjẹ́ sọ lè fún yín Ìgbòho is also concerned about pé kọ́ máa pa wọn wà láìtàlá ìsúnmọ́ bí láìláìlá wà sọ fún yín ẹgbọ́n rẹ̀ tí mo sọ fún yín Ìgbòho tẹ̀ ń wò yẹn ó mọ̀ pé gbogbo yín kọ́ lẹ ní ayẹta gbogbo ayẹta ránù tí gbogbo yín tẹ̀ ń ṣe fake fund tẹ̀ ń ṣe ẹlòmíì tó ti ṣayẹta tó lọ máa bọ́bìnrin sùn bíyàn bá ṣe oògùn tó bá yẹ pé oògùn yẹn ló fẹ́ lò ó tún láwọn èèwọ̀ ẹ̀ but òun wà concern pé tá a bá jáde ìbọn máa dún tátátátátáta wà láìtàlá ìsúnmọ́bìlà ìlàsíláhùwà gọ́ọ̀mẹ̀ntì máa yìnbọn fún wa tí Ìgbòho bá jáde ní time tó fẹ́ jáde yẹn tó bá jáde ní time tó fẹ́ jáde yẹn Nàìjíríà máa ti blow but wọ́n máa pa ṣé géèyàn but a máa lọ. But it's also concerned. Ẹlẹ́ran ara ni èèyàn mélòó ló máa ń kọ̀ máa ń kọ́ máa ok ẹ gbọ́ fídíò àwọn àbúrò wa yìí wọ́n tí ìyìnbọn pa wọ́n gan ẹ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ níbí báyìí ẹ gbọ́ wọn ẹ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ níbí. ìyá aráàlú ẹ gbà wá o àwọn Ebenezer police station wọ́n ti fẹ́ pa ọgbà àwọn aráàlú tán o kéèyàn gbé ìyàwó ẹ̀. ẹ gbọ́ nǹkan tó sọ àwọn Ebenezer police station lélẹ́yìn lásán police station lásán kódà tá a bá kó 5 million jáde gọ́ọ̀mẹ̀ntì sì máa yìnbọn but àwọn tó máa kú yẹn ń kọ́ láàrin wa Igboho was concerned as well but pé ní crossover yẹn irọ́ ni so the only thing they have to do now is try to also destroy the internet. I'm telling you some of what you've never heard before ṣẹ́rí àti jáde Igboho kọ́ ni problem àwọn èrò pé Igboho lè jáde wàláì 10 million ọlọ́pàá Nàìjíríà sójà Nàìjíríà wọ́n lè mú Ìgbòho gbogbo ẹni mo fi sọ 10 kọ́lọ̀ export sí ẹ̀ máa ní mò ń dẹnu bẹ́ẹ̀ ni mo sọ fún yín wọ́n lè mú Ìgbòho tó bá máa mú Ìgbòho ni wọ́n máa pa Ìgbòho sínú ilé níjọ́ tó wá bá Ìgbòho tó bá yẹ pé federal government fẹ́ mú Ìgbòho wọ́n máa pa sínú ilé níjọ́ tí wọ́n wá bá nínú ilé yẹn kò ń ṣe gbọ́ prepare fún wọn níjọ́ tó dé abẹ́rẹ́ kọ́ prepare fún wọn ẹ mọ̀ pé tíyàn bá máa prepare irú àwọn Ukraine Russia ìjà nísìn wọ́n prepare wo ẹ lọ sórí Sun newspaper èmi ò lè máa post ẹ̀ sórí page mi ni kọ́ page mi ò tí ì dé ibi pé kọ́ máa lọ gbé wálẹ̀ kọ́ àfọ̀rọ̀ manage YouTube wa ni ẹ rí bí wọ́n ṣe ń blow ammo tank pẹ̀lú drone tó máa ṣe ẹ̀ báyìí
bí Russia ṣe ń ju bọ́ǹbù sí Amotan bẹ́ẹ̀ náà ni Russia náà ṣe the same thing vice versa ni I will support anybody but in tí mo sọ fún yín ni pé tó bá máa jẹ́ pé wọ́n fẹ́ pa Ìgbòho gọ́ọ̀mẹ̀ntì máa ti pa sínú ilé níjọ́ tó lọ bá nínú ilé yẹn but ẹgbọ́n kan táwọn ọmọ wa yìí sọ nísìn ó ní ọlọ́pàá ń pa wá but one thing is pé Yorùbá nation ò ní kúrò nínú Nàìjíríà irọ́ lẹ pa ẹ lè lọ bẹ bí àṣà Alhaji Ibrahim Bashiru wọ́n ní Koiki wọ́n ní ọ̀rọ̀ Yorùbá nation is more spiritual èmi mọ̀ yẹn gbogbo alamọ̀ yẹn ìyẹn la ṣe ń bẹ lẹ́dùnmarè pé as much as a spiritual because ọ̀rọ̀ Yorùbá nation ta fẹ́ gbà yìí kò ń ṣe nínú ọ̀rọ̀ Yorùbá nation wọ́n ti di Yorùbá country yẹn wọ́n ti di ìran Yorùbá wọ́n ti di mọ́bì kan débi pé tí a bá tú sílẹ̀ a lè dé anywhere a kò máa ṣoríire ní méjì mẹ́ta ni because ìta ni gbogbo àmàmà sá lọ whereas inú ilé gangan ni ìdùnnú wa wà ẹ imagine tí gbogbo wa bá lọ títí ẹ̀mí yẹn á tún máa padà lọ sí ilé ṣáá ni ẹ̀mí yẹn á máa padà lọ sí ilé kẹ̀dẹ̀ ni kò ṣeé gbé nísìn ṣé ilé ṣeé gbé ni a ní kẹ́ fún wa ní èèyàn kan nínú àwọn fámìlì yìí gbogbo yìí tẹ̀ ń support ìyàwó èrè yẹn ẹ jáde ṣe bí gbogbo ilé máa ń ẹgbẹ́ jáde ẹ jáde kárí ní ẹ lè jáde ẹ̀yin bẹ̀rẹ̀ support ìyá yẹn náà ẹ jáde ẹ̀yin tẹ̀ ṣe pé Ìgbòho ò tí gbìyànjú tó akíkanjú ni gbẹ̀jà gbọ́ ní táwọn ọmọ wa yẹn sọ lọ and we move further into the program. So we want to slow down a little bit. So I go back into the track after these two videos. Àtọmọ ó gbéyàwó sẹ́yìn ó gbé ọmọ. Mo kí Alájà Ara ẹ kú ètò lẹ sọ fún wa ẹ ṣé gan Mama Alálùbáríkà. Thank you so much for the good job you are doing in Yoruba Nation. Ẹ ṣé gan ìyá wa. Ó gbé ọmọ kó pọmọ sẹ́yìn lórí báyìí. Ọmọ ń gbá ìyàwó àtọkọ àtìyàwó wọn gbá wọn dáwọ́ débi wípé wọ́n lè bọ́ sí gọ́tà. Now ẹgbọ́n kan tí arákùnrin yìí sọ eléyìí ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá kí ni wọ́n ṣe yẹn wọ́n pè ní again kí ló ń pè bẹ́ẹ̀ so ẹ má máa sọ pé kò sí violent ṣẹ́rí ayé tá à ń gbé fúnra rẹ̀ violent ni everything is about violence but ó wá depend on bí violent yẹn okay àtẹ̀jẹ́ kí wàhálà Yorùbá nation àfẹ́ kó explode then kí gọ́ọ̀mẹ̀ntì bá wa sọ̀rọ̀ tí gọ́ọ̀mẹ̀ntì bá ti bá wa sọ̀rọ̀ àwa jọ fúnra wa ní times frame pẹ̀lú United Nations ó da ṣé Dangote refinery no ẹ má wọrí á wà nílẹ̀ Yorùbá á kọ̀ máa san tax ni àwa máa yanjú ẹ̀ díẹ̀ ṣe bí wọ́n ṣe ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ EU àti UK nìyẹn UK left EU but wọ́n sì náwọn kankan tó sì wà tangled tí wọ́n ń yọ díẹ̀ ṣé àwọn ilé tí wọ́n ń violent lójoojúmọ́ nísìn ṣe rò pé tó bá dé stage kan táwọn ilé bá rí ìbọn nísìn wọn ní pa ọlọ́pàá ni wọ́n máa pa ọlọ́pàá yẹn náà àmì ẹni tó bá ṣẹ̀ nílùú kọlọ́pàá máa mú o condone crime o but tẹ bá for injustice kí ok ẹ fẹ́ mú yàn ẹ wá ń ti ẹ tó ní ọmọ tó gbé ọmọ sórí ọ̀kadà ẹ wá tí àwọn méjèèjì gbogbo jogbo sórí sínú inú gọ́tà ẹ wá ní arákùnrin tó bá ní opportunity láti ní ìbọn ó máa pa ọlọ́pàá ni violent ló ń pè bẹ́ẹ̀ nítorí pé ìbọn ṣe tó circulate ní Nàìjíríà ní bí Amẹ́ríkà tó bá yẹ pé ìbọn wà ní Nàìjíríà tó jẹ́ pé àwọn ó wà ẹ má parọ́ fúnra wa o but ó wà expensive tó bá yẹ pé nǹkan tí kò wà expensive ni wàhálà ìlójúmọ́ lẹ́ máa rí òkú ọlọ́pàá àti sójà níta tó dẹ̀ ń ṣọ̀rọ̀ Yorùbá nation ni mo sọ because the violence is just too much on our people violent àwọn èèyàn wa violent yẹn ti pọ̀ jù ẹ̀dá gbọ́n tó sọ. lọ́wọ́ ẹ̀ èèyàn tó ń ṣiṣẹ́ nítorí pé kíyàwó ẹ̀ kó lè jẹun kọ́mọ kó lè jẹun everybody kán lè jẹun kán lè live life wọ́n gbà nígbà tó ní pàǹfẹ́ gba ọ̀kadà lọ́wọ́ wọn. tó bá jẹ́ pé rọ́ọ̀lì arákùnrin yìí pa ṣé àríbi tí ọlọ́pàá ní Delta State ní Àsàbà ṣebí gbogbo alágbó news yẹn ní Àsàbà tọ́pa èèyàn nítorí 100 naira ṣe rí gbogbo kíní pé Nàìjíríà ò ní explode yẹn akọ̀ntọ́ra wa ní Àsàbà death 100 naira ọ̀kadà I mean wọ́n pa èèyàn torí 100 naira I mean irú ògbó òṣìṣẹ́ ni ẹ gbogbo aṣáára rí image bọ̀bọ̀ yẹn ó dáhùn pé òun lélẹ̀ yẹ lọ wo news yẹn dáadáa Àsàbà ẹ jẹ́ yọ ọ̀kadà yẹn kúrò Àsàbà gbogbo ara rí news òun lélẹ̀ I mean how can the police kill somebody because of 100 naira is that not crazy? Police on routine stop and search duty have allegedly shot dead an unidentified young man in Asaba. Details as to what led to the killing were too sketchy. Ìrọ̀lùpá 100 naira ló fẹ́ gbà lọ́wọ́ ẹ̀.
Fídíò yẹn wà níta, mo ṣe fídíò yẹn wà lórí platform wa. So ṣé a máa continue báyìí bó ṣe ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ ní Igbo ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Hausa 80 children ẹ kó àwọn ọmọ 80 àmọ́ bí tó wà lẹ́nu nísìn but just to move swiftly quickly but mo fẹ́ play video ìtẹ́lẹ̀ because what did he send ẹ̀ sí mi ni pé Mr. Koiki àwọn ọmọ ọ̀pá ilẹ̀ lè bá wa pariwo kíní síta wàhálà yìí ti fẹ́ pọ̀ jù ara ta dẹ̀ ṣe ń sọ fáwọn èèyàn wa nìyẹn so let's play this video because ẹni yẹn dìdí ṣe voice ó dẹ̀ send ẹ̀ sí mi ni. ṣé àwọn nìkan ló wà níjọba wọn ní pé ìjọba làwọn ń ṣiṣẹ́ kún ṣé èèyàn tó bá ń ṣiṣẹ́ fún ìjọba ṣé ibi kó wá máa ní àwọn aráàlú lára ni ṣé ìjọba ní kó máa pa aráàlú ni ṣé bá aráàlú náà dìbò ọlọ́pàá mélòó ló ń dìbò ọlọ́pàá mélòó ló ń dìbò fún aráàlú àwọn Ebenezer police station ní after Jankara ní Ebenezer wọn ti fẹ́ pa aráàlú tán àwọn èèyàn bíi 2x2 igi 2x2 náà máa jọ̀ máwọn èèyàn mú àwọn èèyàn nímú pé ọ̀rẹ́ aráàlú ni wọ́n ń fẹ́ ba ayé àwọn èèyàn jẹ́ ni àwọn èèyàn lọ desperate lọ iṣẹ́ o and again tí ìlú bá dáa so possible kéèyàn tó kún fẹ́ ṣiṣẹ́ di alẹ́ èèyàn fẹ́ ṣiṣẹ́ di òru ta ló fẹ́ ṣiṣẹ́ kú wọ́n ní pé ìjọba làwọn ṣiṣẹ́ kú wọ́n ń borúkọ ìjọba jẹ́ ni o wọ́n ń borúkọ Ebenezer police station wọ́n ti fẹ́ pa ọgbọ̀n aráàlú tán o gbogbo èèyàn wọ́n ti sọ ẹni tó ní bàbá jẹ tí ò ní bàbá yìnbọn fún ìrònú ọlọ́pàá kéèyàn jókòó ọ̀rẹ́ aráàlú náà pèrè àwọn kéèyàn jókòó kó dẹ̀ ronú nípa ọlọ́pàá títí tó máa fi kú wọ́n máa fi mọ́tò wọn wọ́n máa fi gbáàyàn wọ́n ti ṣe fèmí gangan rí báyìí wọ́n máa fi gbáàyàn ṣùgbọ́n tàbí pé kẹ́ni ẹ kò kàn wọ́n torí pé wọ́n fẹ́ gba ọ̀kadà wọ́n fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ àwọn nìkan kọ́ lọ́pàá tó wà lágbàdo ní Ebenezer police station tó wà ní after lambẹ wọ́n ti fẹ́ pa ọgbà aráàlú tán o wọ́n ní ìjọba làwọn ṣiṣẹ́ fún àwọn ìjọba tá a dẹ̀ ní kò ń ṣèjọba pààyàn o wọ́n ti fẹ́ pa ọgbà aráàlú tán o àwọn èèyàn wọ́n ti sọ àwọn èèyàn dìdàkudà sínú ìlú èèyàn tó wá jíjẹ mímu lọ síbi tó títí problem gẹ́gẹ́ máa títà àwọn problem pọ̀ Nàìjíríà gẹ́gẹ́ títẹ̀ àwọn tó ń wá jíjẹ mímu pé ìyàwó fẹ́ jẹ ọmọ fẹ́ jẹ kán lè rán wọn lọ síléèwé ẹ ti báyé wọn jẹ́ ní sàwọn èèyàn díwèrè sínú ìlú nítorí pé káyìn náà lè bọ́ àwọn ọmọ yín bọ́ àwọn ọmọ yín àwọn èèyàn lójú àlọ́sítù nítorí wọn o kéèyàn gbéyàwó àtọmẹ ó gbọ́ láti fi iṣẹ́ bí ọ̀kadà ó gbéyàwó àtọmẹ sẹ́yìn wọ́n fi mọ́tò gba pẹ̀lú ìyàwó àtọmọ ọ̀kadà mẹ́ta wọ́n fi mọ́tò gba pẹ̀lú ìyàwó àtọmọ ẹgbàá wa o a máa competition torí wọn àwọn tó bá ní pé ìjọba làwa náà because àwọn aráàlú àwọn là ń gbéjọba ti pọ̀ àwọn là ń dìbò fún wọn tó fi ń wọlé àwọn tó máa competition tó a máa ṣe protest nítorí wọn àwọn ọlọ́pàá Ebenezer alákùkọ ní Jankara àwọn alákùkọ wà ń bẹ̀ wọ́n ṣé wẹ̀lẹ́ àwọn oríṣiríṣi ọlọ́pàá ló pọ̀ lágbàdo jàyè o Ebenezer nìkan ni o wọ́n ní fẹ́ pa ọgbà aráàlú tán o. Let's watch the next one. Gbogbo Nàìjíríà ẹ gbà wá lọ́wọ́ Ebenezer ní Jankara after lambẹ ní Jankara ẹ gbà wá lọ́wọ́ wọn wọ́n ti fẹ́ pa aráàlú tán kẹfì mọ́tò gbáyàn ẹ máa fi mọ́tò ẹ máa fi gbáyàn ẹni ẹ máa ṣubú sínú kọ́tà ẹ tó ní wò bọ́yá kú ni bọ́yá ó yè ní màá ṣẹlẹ̀ tó máa gbé torí 10,500 naira tẹ́ fi dájọ́ ṣiṣẹ́ tíjọba rẹ nìyẹn tó bá níjọba bẹ̀rẹ̀ àti bó níjọba ti bẹ̀rẹ̀ ìbáwá tá àwa àtúrí wa ti bẹ̀rẹ̀ àwa tá à dìbò fún ìjọba lélẹ̀ ọlọ́pàá mélòó ló ń dìbò ọlọ́pàá mélòó ló ń jáde fún ẹlẹ́sọ̀ ìyàwó ó gbọ́ ọmọ sẹ́yìn ọkọ ẹ̀gbẹ́ wọ́n ti bí sẹ́bọ̀ lálẹ́ wọ́n dẹ̀ mú ọ̀kadà mẹ́ta pẹ̀lú mọ́tò ọmọláńké tán lò kóró pé ẹ fi gbá wọn sí títí tí aráàlú ń parí gbà ìkúnlẹ̀ àbíamọ ẹ̀ẹ́dẹ̀ wojú ẹ̀ tún wá sáfì ẹ̀ tún wá tún tíráyè wọ́n gbé yàwó àtọmọ wọ́n gbé kóun títì wọ́n gbé òdìdè ọ̀kadà ní next day tẹ̀tún lọ padà lọ gbé tẹ̀tún gbé sá lọ àárọ̀ ọjọ́ kejì 10,500 náà tó fi lọ gbowó náà tó fi lọ bá máa ṣe o 10,500 torí 10,500 bẹ́ẹ̀ bá mọ́tí báyìí tún lọ́wọ́ bẹ́ẹ̀ mọ́tí báyìí tún lọ́wọ́ ẹ̀ dá mọ́ lọ́kadà lọ́wọ́ kí ló dé sọ́lọ́kadà lọ́ jalè lè ṣe bẹ́ẹ̀ pàbí tó lè wà kí ló dé ìgbà tó lè wà lọ ẹ tó tún gbìyànjú pé kóun jẹ kíyàwó jẹ kọ́ mọ́ jẹ ẹ tẹ̀ pé lọ́rẹ̀ aláàlú ọ̀rẹ́ aláàlú ẹ bí ayé ẹ ti tọ̀ka aláàlú báyìí ẹni aláàlú ẹ ní lára. àwọn orúkọ ìjọba jẹ́ àwọn ìjọba gidi la ní àwọn olórí wa bàbá gidi ni wọ́n. ìjọ wà wá ní ká máa ṣe bẹ́ẹ̀ ká máa ṣe náà. gómìnà gidi ni àwọn ọlọ́pàá ló ń borúkọ ọjà ọlọ́pàá kò dẹ́ ti gbọ́ ọlọ́pàá Ebenezer ní police station lálágbàdo
ní after Jankara after labẹ torí police station pọ̀ lágbàdo but àwọn tí labẹ àwọn tẹbi nísà ẹ̀wọ̀n gan ni ọkọ̀ kéèyàn kú nítorí owó táwọn fẹ́ gbà torí wọ́n fẹ́ kọ́ ìyàwó àtọmọ tí wọ́n fẹ́ bá yé àwọn aráàlú jẹ ni wọ́n fẹ́ káwọn aráàlú kú àwọn èèyàn ló ní pokùnso nítorí ọlọ́pàá kéèyàn dídì pokùnso nítorí ọlọ́pàá. àbẹ̀yẹ tá ti gbá tó ti kú dànù ẹ máa mọ́tò gbáyà á jẹ́ ti kú dànù mẹ́sì tó máa wà lọ́dọ̀ yín tó kún tọ̀dọ̀ yín ní tó kún tẹ́ fẹ́ jẹ nìyẹn ṣé yẹn lẹ fẹ́ jẹ kú. Well, again, in Toshelayan is what they call violence. Again, violence. So, what are the 4 types of violence? By looking more closely at the nature of act of violence, these 3 categories can be further divided into 4. More specifically, types of violence: physical violence, sexually violent, predator. Predator tẹ́ pé àtọmọ kékeré àtọbìnrin gbogbo tó bá ti wà nínú scale lẹ́fẹ̀ẹ́ báyé wọn jẹ́ ní Nàìjíríà. And these are the reasons why we are saying that there is catalog of problems, but Nigeria is just too big to look into those problems. Psychological violence. Ẹ wojú àwọn tó ń sọ̀rọ̀ yẹn, ẹ rí i pé èyí tó sọ̀rọ̀ ní the second time yẹn, ẹ rí i pé ojú ẹ̀ ti rẹ̀ wọ́n máa burst. Òkú ìṣẹ́dá àwọn yẹn nísìn, irú àwọn yẹn ń dúró de Ìgbòho tẹ́lẹ̀. These were the kind of people that knew what Ìgbòho was ready to fight for. Ẹ̀yin kan máa ń slow it down. Ẹja gbọ́ Ìgbòho tán ká tó máa move further into the program. You're watching koikimedia, 19 minutes past 1800 hours, which is 6 p.m. Local time, kan náà lájọ wà, pẹ̀lú Nigeria. Nigeria is still a sovereign country, but the question is, how quickly, how soon? Nobody can give a time frame. But one thing is, America tàfẹ́ padà sí, ó ń sọ pé ṣe òun fẹ́ invest owó sí West Africa. Kí ló ń pè ní West Africa? Gbogbo ẹ̀ la máa gbọ́ nínú program ti tèmi. We are just under less than 2 hours, so we're still very good with my timing. Àmọ́ oyè wa, wọ́n ń bẹ lẹ́yìn wa. Mo fi ń dá yín lójú pé kí ni o, wọ́n ń bẹ lẹ́yìn wa. Ìjà tí a lè ń jà yìí, ìjà òmìnira ẹ̀tọ́ wa là ń jà fún. Ẹ̀rú ẹnìkan kan ò bá mi. Gbogbo kíkí mi ta bá ti bá Fúlàní ẹgbẹ́ nípa pípa ní. Ààrẹ wa ní tó ti ìkan ààrẹ ẹjọ́ káwọn ààrẹ kéékèèké kákọ́ mọ́ bá wà á nígbà tí àwọn ààrẹ kéékèèké káwọn bá wà á lónìkan ààrẹ àlọ́kàkọ́ àgbà tó ti dé mọ́tẹ́ ká kó gbogbo agbára wa jáde abáníká kó gbogbo agbára jáde Fúlàní máa bọ̀ mí náà wíìsì ẹjọ́ káwọn akókò mọ́ bá wọn pa ná nígbà tá a bá pa débi kan àwọn tó tọ́jú àwọn bàbá wa ọwọ́ tó kàn wọ́n gbogbo ọ̀rọ̀ náà sọ dáhùn àwọn bàbá òṣèlú àwọn bàbá òṣèlú ẹ̀rù ọ̀pá wọn àwọn olóṣèlú wa àwọn ni wọ́n ti lọ pa wá Fúlàní àwọn olóṣèlú wa àwọn tàbí olóṣèlú àwọn olórí burúkú àwọn àgbàyà láti wọ́n ti bàjẹ́. Tó bá ti lè fún mi ní èèyàn tó máa sọ̀rọ̀ bí Ìgbòho bẹ́yìn tó máa sọ pé lórí burúkú làwọn politician tó máa ṣépè fún un tó dẹ̀ já kíkanjú, then a fún ẹni ẹni support. Ìwọ ṣáà fún àwọn àgbẹ̀ Kóìkì àti rí èèyàn kan but kò ṣe pé àní àwọn tó pọ̀ náà ní Nàìjíríà tó jẹ́ ọmọ Yorùbá tó já kíkanjú but wọ́n jáde so Ìgbòho tó jáde ti di dandan pé ká fún ní gbogbo endorsement ẹ ká fún ní support ẹ wá ní kò mọ̀ ṣe ẹja àfihàn sílẹ̀ General Dambuzo ti Amẹ́ríkà tí mú kí yín lẹ́ẹ̀kan sí ìyàwó kan pọ̀ wọ́n ní Nigeria carnivorous country authority killings Fulani killings what a pity orí ọ̀rọ̀ Fulani ẹ farabalẹ̀ ẹ wo àkọlé ètò tàbí sọ̀rọ̀ lé lórí lẹ́nu tí bá ní Bororo àfi máa pè wọ́n ní Fulani kan tá bá ti fi Fulani sí gbogbo problem yẹn là ní lórí social media so la ṣe ń decode orúkọ yẹn but àwa ti mọ̀ pé Fulani ni wọ́n a dẹ̀ mọ̀ pé Bororo náà ni wọ́n. Àwọn kan wà nínú wọn tó dáa o but púpọ̀ nínú wọn náà tí kò dáa àti tó náà púpọ̀ náà àwọn tó dáa tó bá rá àwọn díẹ̀ tó dáa wọ́n ti kàn náà so they become very strong. Bàbá wa dẹ̀ ti sọ́rí nínú fídíò kan tá a máa ń play bàbá mi dáadáa Chief Tọ́ládé nìyí kọ́ ló bá ń wà pẹ̀lú bàbá yẹn ó ní in 1000 years lè bá wọn ṣe o. So those that are still thinking that there can be a good relationship with us in Nigeria where Fulani is dominating every part of Nigeria. Tó bá dẹ̀ sọ pé Fulani ò dominate, fine. You might say that you have a president that is coming from the southwest
and that will reduce maybe the Fulani, or that will reduce the energy of the Fulani. I don't know, but energy tó wà lẹ́yìn mi bí a kì í fún ẹ lọ́nà that energy. Torí energy ètò òrùn yìí òun ló máa yọ gbogbo yín, gbogbo ẹ̀yin ọ̀tálẹ̀ Yorùbá pátá òrùn yìí tí mo yà yìí àná ni mo yà òun ló máa pa gbogbo yín dànù. Wọ́n mọ̀ pé a ní energy, but what they have to do now is àwọn náà ń sà sínú afẹ́fẹ́. Nǹkan bẹ láyé ẹni bá mọ̀ ló kàn mí. Àwọn àǹjọ̀nú kan náà wà, àwọn kí àti nǹkan bá bàjẹ́. But one thing is, nobody is going to be alive for a very long time. Mo rò bá tí èèyàn kan tó wà alive for 500 years. But àwọn tó fẹ́ bá nǹkan jẹ́ ò care. They are ready to destroy, even though they know that ẹ̀mí tàwọn náà ní last. And that's what we experienced nílẹ̀ Yorùbá lẹ́nu. Kò ń ṣe pé anybody lè sọ pé kọ́ńtà kó máa lọ, but àwọn kan ti lọ ṣe àwọn àǹjọ̀nú oríṣiríṣi, àǹjọ̀nú dẹ̀ pọ̀, gbogbo alámọ̀ bí àǹjọ̀nú ṣe wà, àǹjọ̀nú gidi wà, àǹjọ̀nú burúkú wà. Àwọn àǹjọ̀nú burúkú kẹ̀rẹ́ tó bá ti pè wọ́n síta bàbá wàhálà ni. So problem tá à ń fèsì ní àǹjọ̀nú náà wà nínú ẹ̀. So it's not just and credentialing ni, because àwọn òyìnbó tó ń lọ sí space tó ń lọ káàkiri, wọ́n mọ̀ pé energy kan náà wà tó ń bọ̀ nílẹ̀ Yorùbá tó fẹ́ erupt, and they can only slow it, but òun ilẹ̀ Yorùbá máa tayọ ìrọ̀lẹ́ pàṣẹ. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe fẹ́ fún aláyè ká lọ yẹn, òun yẹn ó máa yọ yín ni. And when there's collateral damage káàkiri àgbáyé, ìwọ̀nba ní kólúkálukú ká fà máa sọ pé kọ́lọ̀ bá wa yọ́nú sí wọn ni. Because àwọn nǹkan oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ lágbàáyé is because àwọn náà wọ́n stample lórí àwọn nǹkan ni. I don't want to mention any countries here now. Mo ní láti mention any country, but gbogbo ilẹ̀ mọ̀. Oríṣiríṣi èjì ló ń jà káàkiri àgbáyé. Ìmí atẹ́gùn ni, ìmí òjò ni, ìmí ìdísè, ìmí economy wọn ni. Kàṣà sọ fún Elédùmarè pé whatever it is, àti táwa náà wà nínú ẹ̀, àti táwa sí nínú ẹ̀, mo mí pé ìlú táwa náà ń gbé. Gbogbo ala máa jẹgbẹ́, whether we like it or not, because àwọn ìlú yẹn náà wọ́n ti ṣe jàǹbá fáwọn ibì kan. China ṣe lè máa sọ fún wa pé a lè grow. Gbogbo Africa tó ń pariwo West Africa, which is what we're going to be discussing right now. The whole of West Africa is less than 500 million. China burúkú yẹn is 1.3 billion. The population ẹ wọ́n sọ fún wa pé a ti pọ̀ jù. How can China be telling us that a ti pọ̀ jù? No. And that's why we can have a country of our own and build out of that country. Tababe di 1.3 billion. Problem tiwa nìyẹn, as long as we can take care of our people. Okay, ẹni bímọ kan nísìn kò lè tọ́jú ọmọ. Ẹni bímọ mẹ́ta gan ó ń struggle. And the same thing is now also happening in UK because cost of things is going on. So let's move further swiftly. I'm padà bọ̀ lọ́dọ̀ man tó wà nísàlẹ̀ yìí, but I want to keep the video there, but I'm going to now go into my back end. Once again, a very good evening. And now, ẹ jẹ́ ká sáré ka story eléyìí, which was in 2021 September. Guinea, the secret story behind the fall of President Alpha Condé. Olórí burúkú náà ni ẹwẹ́ ilé náà ní sí. Ṣé kò ń ṣe bàbá olórí burúkú ni? Ẹ ti wà níbẹ̀ for so long. Ẹ fi bẹ́lẹ̀. Ẹ jẹ́ káwọn ọ̀dọ́ mú. Ẹ jẹ́ káwọn the next set of people take over. Irọ́ ni o. But now we know that American government trained people that eventually went to overthrow this government. Not that this government was good already anyway. But let's just read it so that I can close this browser. Following the Guinea coup d'etat, let me increase the front. Ṣẹlá kan ní big screen tẹ̀pín wò wá nílé àtàwọn tó dẹ̀ ní small telephone tẹ̀pín wò wá. Mo kí gbogbo yín ní Lagos, Ọ̀yọ́, Ògùn, Oǹdó, Ọ̀ṣun, Kwara, Èkìtì, Kogi ní gbogbo local government láàyọ ẹnìkankan sílẹ̀. My name is OLAMILEKAN. This is koikimedia. Mo kí bàbá Nurudeen. Ẹ kú òǹgbẹ fún gbogbo àwọn Mùsùlùmí tí à ń gbẹ àbáwá tá à ń jọ̀sán báyìí. Mo kí ìyàwó Ògìní Fiki on the Instagram major_almas. I don't hate any Yoruba people. If you hate me, that's your own problem. You might as well hate Nigeria than hate me because I am 6,000 kilometers. So now maize go the many statistics in that lano. 6,000 kilometers. Look, if I don't come to Nigeria in the next 20 years, as long as Timba Tikoja Yara Minibiba Timu Loshienti Olopa Mama Kiri. And if I drive motor, I know Boma Nibiba no. Oh, nira insurance o, wa ma gun BMW káàkiri, o lè ra BMW but o lè ra insurance lórí. Ọlọ́pàá wá dáhùn dúró, wá ní wọ́n sàsáwọn láti ilé ni. You live in a country, you respect their law. Insurance were expensive nílùú yìí. Orí èmi nísìn ọdún mẹ́ta nísìn mo drive.
because kò sí nǹkan mọ́tò tèmi máa ń fẹ́ drive mọ́tò tó lè ṣe business ní bí caravanu kára truck tí mo lè máa fi kẹ́rù but tó bá mọ̀ pé o fẹ́ gbé ní UK o tó bá ẹ̀yin tẹ́ fẹ́ wọlé ni mo máa sọ̀rọ̀ torí ẹ̀yin lójú ń kán o fẹ́ lọ kọ́lé sí Nàìjíríà ẹ ṣé gan ni ìyá wa Yétúndé grandma ẹ ṣé gan ni mà bẹ́ẹ̀ ni gbogbo bí ṣe jẹ́ spokesman Ìgbòho yẹn ó máa ń ká wọn lára ó ń dùn wọn gidi torí Ìgbòho ó rí akíkanjú lára tèmi náà ni akíkanjú ni bọ̀bọ̀ ìmẹ̀ Eunice my sister Odinma how you dey na long time how are you ó gbọ́ Yorùbá ó tún gbọ́ èdè míì mo kí o gba àwọn Biafra èmi á máa sọ pé èmi ò ní problem pẹ̀lú àwọn Biafra ẹni bá ní problem pẹ̀lú àwọn ọmọ Igbo problem tí nìyẹn ìtorí ìtagbédání tá a bá join energy together wọ́n ṣe pé àjọ máa jọ ṣe country àníkàtẹ̀ defeat Fúlàní government yìí òun là ń sọ ẹ jẹ́ ká go further again so ẹ̀yin ẹ̀gbọ́n mi tẹ́ ń gbé ní UK tẹ́ ń ṣe big boy káàkiri tẹ́ ń deceive àwọn oríṣiríṣi àwọn obìnrin àwọn ìyá oríṣiríṣi tẹ́ ń gbé kiri ọ̀tá ọlọ́pàá bá mú yín nísìn tẹ́ ẹ̀gbọ́n mi Yẹmí Fátókì mo rí nǹkan tẹ́lẹ̀ send yàn bí a kẹ́ tó bá mi resend ẹ̀ lánàá mo wo títí mo rí bí a kẹ́ send message ẹ̀ padà so one thing is ẹ̀yin tẹ́ ṣe ń dé sí UK mo mọ̀ torí pé mo ní àwọn tó ṣẹ̀ dé tọ́lọ́mi bá ń kẹ́ tó yẹ pé àwọn náà ti wọlé báyìí ẹ ṣe sùúrù ẹ má rò pàwọ́ àtàwọn mi báyìí òmùgọ̀ ni wá wàláì ìjọ tí mo dé ìlú ní 1998 ibi tí mo kọ́kọ́ mọ̀ pé problem wà ní bíbá ìdí ẹ̀ o mo ṣe pé kò dùn mo ṣe pé kò wà interesting UK is a very beautiful place to live as long as mo ń bú UK ò mean anything bí ẹ̀rọ ṣe pé wọ́n tọ́jú mi mo rí ẹ̀gbọ́n mi tó ti lọ before me mo rí pé bàtà tó wá fi pàdé mi ní Gatwick airport bàtà tó wọ̀ kúrò lẹ́kọ̀ọ́ mi mo á bí pé ní bí London ṣe yẹ kó ti change bàtà ó ní mo ṣẹ̀ dé ní wọ́n fẹ́ tó yé mi wàláì ó yé mi náà tọkùn ṣe kékeré bàdúpẹ́ fọlọ́ pé 24 years down the line ẹ lọ gbọ́ orúkọ mi sẹ́niwẹ̀ ẹ lè sọ pé bọ̀bọ̀ yìí criminal nílùú yìí so ìyẹn lásán ó máa ń fún mi ní confidence láti ṣépè fún anybody láti bá yín sọ̀rọ̀ anyhow because ibi tí èèyàn bá gbé èèyàn máa ṣe jẹ́jẹ́ ni ó lè wá dé kí wọn náà sọ pé òyìnbó ló kó wa lẹ́rú ó lè ní wọn bla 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 má lọ fara wé àwọn tó ti ní British passport o wàláì wọ́n máa dì pẹ̀lú ẹ̀ wàá dì pẹ̀lú ẹ̀ ó lè má jalè níbi iṣẹ́ yẹn wọ́n máa rò pé wọ́n rí ẹ àìmọ́ àwọn ọmọ Yorùbá wọ́n ti jalè títí ẹlòmíì wọ́n dismiss ẹ̀ ni kó má bàa tètè ẹlòmíì àtètè ya resign but èmi àwọn sọ wípé 24 years mo fi wà níbùú mo máa ń ṣe DBS nígbà tí mo ṣiṣẹ́ ní school mo ṣe dinner lady rí bẹ́ẹ̀ wọ́n bọ̀bọ̀ èwo ló tún pè ní dinner lady àwọn tó máa ń serve oúnjẹ mo sọ fún wọn pé hospitality industry mo ti ṣiṣẹ́ for 10 years ẹ má bínú pé mo ti ń divert díẹ̀ because a gbọ́dọ̀ pẹ́yìn tẹ̀sẹ̀ ń dé ní advice because ojú ń kọ yín o fẹ́ lọ kọ́lé sí Nàìjíríà ó jẹ́ fi Nàìjíríà sílẹ̀ kó wá bó ṣe máa dú ààrẹ tó look after ẹ níbí báyìí because gbogbo àwa tá ti invest ní Nàìjíríà mo rí tán lo alájà ara pé mo bí àwọn invest ní Nàìjíríà gbogbo àwa tá invest ní Nàìjíríà ó lè rí return kankan ìlú òṣìlú burúkú ìlú mùjẹmùjẹ investment tí ìkọ̀ọ̀kan nu wá ṣe sílẹ̀ Yorùbá wàláì ó yẹ kí Yorùbá country tí wọ́n bá tẹ̀sán pé country ó yẹ kí Yorùbá land specifically ó yẹ kó máa boom ìlú òṣì àti ẹni tó invest 50,000 yẹn ó gba lónìí yẹn lamẹ́ríkà ni o èyàn amẹ́ríkà tẹ̀ máa ń fún ní credit card tó pọ̀ àwọn èèyàn wá gbàjọ àgbà 20,000 ní bíbá àgbà 15,000 àwa ra mọ́tò á sẹ́ndẹ̀ lọ sílé olórí burúkú Fúlàní ló wà ní pọ́ọ̀tì ìyàn wá gbẹ́sẹ̀ ní gbogbo ẹ̀ bàbá kan ó dùn bàbá yẹn débi pé nígbà tí mo lọ́lé wọ́n tún pàdé mi nílé ó ti pẹ́ tí mo ti gbúrò wọn I don't know where he is now gbogbo kọ̀ńténà tó ṣe pátá ni wọ́n gbẹ́sẹ̀ lé wọ́n ní gbogbo nǹkan tó wà ní kọ̀ńténà ìlànà ní rìsíìtẹ̀ brand new olórí burúkú àwọn Fúlàní tó bá ti ṣí kọ̀ńténà Yorùbá people wèrè wọ́n gbẹ́sẹ̀ lé ní I'm sure ìwọ náà ti experience ẹ̀ rí gbogbo mọ́tò tẹ rà lamẹ́ríkà tẹ́ fẹ́ fi ránṣẹ́ sílé kí ni returns ẹ̀ta fún yín ẹni tó wà lẹ́gàn ti ó ti fògùn dè yín mọ́lẹ̀ pé kó má béèrè owó ànílù yẹn ò gbádùn sẹ́ẹ̀. We have all invested àṣeyọrí kankan ìjáde nínú ẹ̀ ìwọ wá sọ pé nǹkan máa ṣoríire ní Nàìjíríà níbo ló fẹ́ gbà ṣoríire ó lè ṣoríire ni mo sọ sẹ́ẹ̀ ó lè ṣoríire nínú Nàìjíríà kò ṣe pé bìkọ́ tó bá máa ṣoríire ni the diaspora àtàwọn ọmọ Ìgbò yẹn kúrò ó bá máa ṣe drug ó yẹ nísìnyí ẹni drug ló ń ṣe lọ́fín kọjá wálé òkè wọ́n ṣe drug èyí tó kó wálé tó fún ọ lórí olóṣì olórí burúkú ọmọ àlè Ìgbò tó gbé fún ẹ kí ló fi ṣe no be you kill them all the money wey your brother send from all this country kí má máa dárúkọ àwọn òlú yẹn gbogbo ilẹ̀ máa wọn òlú kan lẹ́yìn pé jìngẹ́nẹ̀ ni wọ́n jìngẹ́nẹ̀ you don't destroy am but the Hausa people no leave Nigeria they dey chop Nigeria chop kò ní dá fún gbogbo yín this son tó wà lẹ́yìn ni òun ló máa pa gbogbo yín ó máa yọ yín délẹ̀ mark people all over the place and jẹ́ kó sí bíbá let's continue.
Dire, don't even go there. Let's leave that. Let's leave that. Because you don't know. Front lẹ́yìn wà, àwa la wà ní back. So just leave that area. Okay? Because èmi ni mo wà ní back. Nínú movement mo tó ń lọ nínú movement àbí mo lọ́lé. Tí bá ti lọ́lé, mo tún gbé ìyá mi dìde kó lọ́lé on my behalf. Nígbà tí wọ́n mú CSI, tí mo ní màá lọ́lé, wọ́n sì mi bẹ́ẹ̀ mi pé náà. Ìgbòho gan ní náà pé kí coordinator ìjókòó sọ̀hún. Ẹ rò pé àti lọ́lé ni ń bẹ̀ mí lẹ́rù. No. Ìgbòho fúnra rẹ̀. No, that's why I say just leave that. The respect of fún wa, tó bá jẹ́ pé àwọn ọmọ Yorùbá ń fún wa ní that same respect ní wàláì àti fẹ́ move síwájú díẹ̀. Kò ń ṣe gbogbo ọmọ Yorùbá kọ́ ni mo sọ o, but majority àwọn ọmọ Yorùbá wọ́n respect bàbá Akíntóyè àti Ìgbòho ìrọ́lọ́ ìpa. A ní mo ní wèrè kan pé ó pè mí láti Australia bí ibi lónà ló ṣe ẹ̀gbọ́n àwọn ẹ̀gbọ́n olùṣe olórí wọ́n máa wò mí báyìí onídàá fún gbogbo ìlú sọ. Mad people all over the place. Ó pè mí ó sọ jágbajàgba. Àwọn ẹlẹ́pọ̀n blue wẹ̀ ọ̀dẹ̀ lè jáde. Ẹ jáde kẹ lọ ṣe tí Ìgbòho ń ṣe ẹ lọ́lé. Àwọn ẹlẹ́pọ̀n blue. Àwọn ẹlẹ́pọ̀n jóró. Mad people all over the place. Tó bá jẹ́ pé mo sọ àwọn tó ń support Peter Obi kọ́ ni mo sọ ẹ máa rò pé ọ̀rọ̀ àwọn Peter no I'm talking àwọn real tó jẹ́ kọ́ àwọn gangan ẹ̀yin ò lè mọ̀ mo sọ fún yín mo sọ pé èyí tẹ́yìn ò mọ̀ ni èyí tẹ́yìn mọ̀ lèmi sọ fún yín so ẹ jẹ́ ká ti bẹ̀rẹ̀ pa tó bá yẹ pé respect tí àwọn èèyàn fún àwa ni àwọn tọ̀dọ̀ tiwa náà fún wa ni ìrìn àjò yìí àti tẹ̀síwájú wọ́n respect Ìgbòho ẹ wo bó ṣe fi ń ta yín lórí social media Ìgbòho lẹ́ ń fi ta yín. Èyí tí bàbá yín ò ṣoríire tó fi kú èyí tí ìyá yín ò ṣoríire tó fi kú àná àwọn kan dẹ̀ ń jẹ́lọ́sì Ìgbòho ni ó ṣe jẹ́ òun nìkan ní gbogbo ọmọ Yorùbá ń pè ó ṣe jẹ́ òun nìkan ní gbogbo ọmọ Yorùbá èmi mo sọ pé èmi wà ní back end ẹ jẹ́ kó máa sọ gbogbo ọ̀rọ̀ tó ń sọ àti tó ṣe sọ àti tó ti sọ gbẹ̀yìn ẹ jẹ́ kó máa sọ lọ èmi ò fẹ́ distraction ni èmi fẹ́ yẹ ká kọ́kọ́ mọ̀ pé bí tá a ṣe ń lọ a ṣe wà lórí the right track gbogbo wọn ni mo rí tán gbogbo àwọn tó yíká Ìgbòho pátápátá ni mo rí tán mo sọ fún yín pé intelligent guy lẹ́ ń bá dì nígbà tí mo wálé bí ṣe máa ń wò yín nì gbogbo move yín pátápátá kẹ́yìn tó ṣe 1+1 èmi ti calculate pé èmi tán lọ lélẹ̀ yìí I saw everything ṣé ẹ sọ débè pé Ìgbòho lé mi kúrò nílé nígbà tí èmi mo gbé pẹ̀lú Ìgbòho for 6 months ṣé mo ní wá pa family mi tó wà ní London èyí olùsì wọ́n ní Ìgbòho ti lè kúrò nílé nígbà tó rí pé wọ́n expect pé gbogbo tó wà nù yàrá tí Ìgbòho fún mi yẹn kí n fi sílẹ̀ kọ́ lè jogún ẹ̀ ní olùsì ẹ̀bẹ̀ fẹ́ jogún Ìgbòho ni àdúrà tẹ̀ ń gbà ní pé kó kú kẹ́ni gbé mọ́tò ẹlòmíì wọ mọ́tò tó wà nílé Ìgbòho báyìí pé kó ẹ̀kọ́ ti pa Ìgbòho kó ti gbé mọ́tò yẹn kó máa gbé sá lọ àwọn olùsì èyí tẹ́ẹ̀rí láìfù rí so I became a threat to them when I was on the ground gbogbo wọn pátápátá gbogbo wọn àtàwọn security gbogbo wọn ní mọ́mọ́ I ní láti dárúkọ I saw everything I smell everything wọ́n rí pé lè yàtọ̀ every little thing báyọ̀ ti lọ bá Ìgbòho ẹ̀bá coordinator sọ̀rọ̀ wọ́n mọ̀ pé Ìgbòho nìkan ló lè bá mi sọ̀rọ̀ gbogbo àwọn tó gbé nǹkan fún wa pé káàkọ̀ rẹ̀ máa dùn báyìí gbogbo wọn lọ́fẹ̀ẹ́ ọmọ bí eyín ni àwọn èèyàn kan àwọn máa jókòó àwọn èèyàn torí ẹ̀ ti súnlẹ̀ ìyẹn jókòó sí Cairo àbí gbọdọ̀ jókòó ṣé ìyẹn normal ìgbà táwọn ìyá ti wá ń lọ Cairo wọ́n lọ ń rajà wọ́n padà wá lé mi gbogbo wọn lọ ń ṣe aṣẹ́wó lọ ń ṣe oríṣiríṣi nonsense ní gbogbo Cairo kan kò ń ṣàyìn sisters wa gidi mo bá sọ̀rọ̀ àwọn tí mo bá sọ̀rọ̀ ó ti yé wọn mad people all over the place ẹ ṣì èrè èmi mo sọ pé èmi máa pa gbogbo yín ẹ lọ check mi ẹ lọ ẹ ti kí akébù ti gbé mi lọ ṣé gbogbo mi tẹ́tẹ́ gbé mi lọ ẹ gbórúkọ yẹn lọ sẹ́ni wẹ̀ wá sọ fún pé ní UK yìí o àti ìyá àtàwọn ọmọ àtẹ̀gbọ́n ẹ̀ àtàbúrò gbogbo wa ní UK yìí àmọ́ bí ta ti wá 24 years ni mo ti lò nílùú yìí lẹ́yìn pé immigration ò dẹ̀ ń ṣe crime o ìyá mi ti sọ ẹ̀fẹ́ mi wọ́n tó bá ti bíyàn sí ìlú kan immigration is not a crime lẹ́yìn immigration pé immigration tó gbé mi dé police station láyé ni mo sọ ẹ lọ sẹ́niwẹ̀ kẹ́ni kan lọ́pàá fún yín ní risk fún yín ní details mi mad people all over the place ẹ rò pé àwọn ọlọ́pàá British ẹ rò pé stupid ni ẹ rò pé wọ́n máa ń tó ń sọ̀rọ̀ lórí social media ni
ẹ̀yin criminal, ẹ̀yin ẹ̀gbọ́n òṣì, ẹ̀yin ìyàwó èrè, lè dá fún gbogbo yín. Let's continue the program. Following the Guinea coup d'etat on the 5th of September, led by Mamadi Doumbouya. So àti mẹ́ni tí ó jẹ́ Mamadi Doumbouya òun ló wà lókè yẹn. But arákùnrin wa ń jẹ́ kó yé wa pé ìkókó ṣẹlẹ̀ o. Amẹ́ríkà ẹ̀yin lè train bọ̀bọ̀ yìí náà. Ẹ̀gbọ́n kan tó sọ níbí báyìí. But nígbà ìyàwó onímọ̀ nígbà tí kò sí nǹkan. So all the coup tó ṣẹlẹ̀ ní Nàìjíríà náà tí MK Abiola náà fund, I'm sure Amẹ́ríkà máa mọ̀ nípẹ̀. Just ballpark in the last decade, how many Africans has the United States military trained and equipped? Mélòó lẹ ti train tẹ́lẹ̀ equipped? This guy was one of them, General Doumbouya ní Guinea ní 2021. So àwọn kan máa rí pé kù ṣẹlẹ̀ ní àṣà Amẹ́ríkà ti train òun náà fúnra rẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ sí lára congressman ni. Ẹ kò ní bàjẹ́ fún ìjàre tèmi gangan wà látà. Báwo ni weekend? Táwọn ọmọ gbogbo ẹ̀ ṣó ń lọ díẹ̀díẹ̀. Táwọn tèmi ti settle down. Ní bàjẹ́ fún wọn. Láì sọ fún wọn kó ṣe sùúrù. Gbogbo àjọ nílùú yìí ni. Bọ́ọ̀ fi Nàìjíríà sílẹ̀ lọ́rùn. Gbogbo àjọ nílùú yìí náà ni. Ọ̀n kò mi kọ́ ló máa ń sọ bẹ́ẹ̀ Alhaji làwọn náà ń jẹ́ Alhaji Ibrahim kí má ti sọ̀rọ̀ kejì. Wọ́n á ní nígbà tó ṣáà dé ò ṣáà mọ́ ọmọ wa. Ìwọ náà ti dé. Gbogbo àjọ nílùú yìí ni. Wàláì gbogbo àjọ nílùú yìí ni. Ẹ̀yin tẹ́ wà ń lé àwa máa bá yín jà ẹ̀yin má wọrí ẹ̀kọ́ ìkì come to Nigeria kí mo fẹ́ wá mú Nàìjíríà kọ́ Nàìjíríà ni. Ta ló tún pè wá ṣe pé ẹ má ẹ̀ka tí ìgbà kọlù ẹ ṣe sùúrù díẹ̀. Hello. Hello sir. Ọjọ́ kan ẹ mute tẹ́ ń gbọ́ nínú ilé yẹn ìyẹn tó ń ta padà síta. Olú ló ń pè láti Canada. Mo ti rí ọjọ́ kan pẹ̀lú. Mo fẹ́ bẹ̀rẹ̀ ni kí ni nǹkan tó ti kí ni nǹkan tó ń há pàápàá. Mo ṣe wà lórí program tẹ́ ń wò yẹn mo ṣe wà live. Kí ni nǹkan tó wá kùn mo ń gbọ́. Mo fẹ́ sọ̀dọ̀ ẹ̀dùn ọkọ̀ mi tẹ́nu mi ni. Mo ń gbọ́ bọ̀ àìsí ìgbà call so ẹ ti interrupt the program ẹ̀ bọ̀ ẹ go ahead. Mo tó ṣẹlẹ̀ sí ni pé kí ni nǹkan tó ń há pò kọ́ pàápàá kí ló ń há pò ṣé a fẹ́ gba Yorùbá nation àbí Tinubu lè bá lọ. Ẹ ní kí ni yẹn sà. Ṣé a fẹ́ gba Yorùbá nation àbí Tinubu lè tẹ̀lé. Ta ló ń tẹ̀lé Tinubu? Kí ni game plan gangan. Ẹni sùúrù àjọ ń sọ̀rọ̀ ni ta ló ń tẹ̀lé Tinubu? Okay fine tó bá sọ fún mi ẹsẹ̀ pé tẹ̀lé Tinubu. Kí ni báwo la ṣe fẹ́ gba Yorùbá nation kí ni game plan. Okay kí ni game plan ṣé ẹ lè ra tíkẹ̀tì lọ sí Benin Republic ìbẹ́ ní anyway ní Nàìjíríà Canada àbẹ́ anyway. Tí mò ń bí kọ́ ẹni sùúrù ẹ jẹ́ kí ẹ má ẹ̀ka tàwọn síra wa. Mo ní ṣe níwèé tẹ́ ẹ̀ bá níwèé ṣe níwèé tẹ́lẹ̀ kí travel. Mo níwèé náà a lè ka ṣe lè lọ Benin Republic. Kí ló fẹ́ ti lọ ṣe ń bẹ̀? Ìtàn bẹ̀rẹ̀ yẹn lè lọ find out níbẹ̀. Fucking idiots. I'm not being language. These are the crazy people. Èmi lágbẹnusọ Ìgbòho. Mo ní kọ́ lọ bẹ̀ tó bá jẹ́ pé politician wèrè ló pè nísìn pé kó wá lé nísìn. Á lọ lé nísìn. Àwọn sọ pé mad people. Ẹ̀gbọ́n ọ̀rọ̀ sọ ní èmi ṣiṣẹ́ fún Tinubu. These are the because wọ́n ti gbọ́ oríṣiríṣi nonsense níta. Ṣé gbogbo tí mo sọ nísìn Tinubu ni mo ṣe ṣiṣẹ́ fún lọ́kàn tiẹ̀. Bí ó ti fún mi lówó rí, I don't know. Mo ní kó lọ lé nísìn kó lọ Benin Republic kó lọ confam pẹ̀lú bàbá Akíntóyè àti Ìgbòho kí ní ọ̀nà Yorùbá nation ó ń bí mí ní jágbajàgba. Mo ní láti gbé call again mad people all over the place. Àwọn olóṣì kí ni mo fẹ́ máa gbọ́dọ̀ because ó nítorí mo jẹ́ spokesman Ìgbòho tí máa jẹ́ spokesman Ìgbòho ńkọ́. Because nítorí mo jẹ́ spokesman Ìgbòho nísìn kí ni ìyẹn ní ṣe pẹ̀lú Yorùbá nation bá ń ṣe. Because these are the crazy man talking about ẹ̀gbọ́n kan wà bàbá wèrè ni wọ́n. How can this one call and say I'm support Tinubu? Ṣé rí pé we have a problem. Eléyìí dẹ̀ wà tẹ́lẹ̀ bá ń ronú bẹ́ẹ̀ eléyìí lára àwọn ọmọ ìyá onítìrì eléyìí náà ó kàn ń dọ́gbọ́n ni o. Àwọn ọmọ ìyá onítìrì ni o. Àwọn ọmọ ìyá onítìrì lẹ́ni tó pè ó ń gbọ́ mi báyìí o.
ó wá pé kí mo fẹ́ gbé kọ́lẹ̀ fún mo sọ pé èmi mo ní program ìwọ náà ṣe program kó ṣe tẹ̀ àwọn olùsí mo ní kọ́ lọ Benin Republic ẹ jẹ́ gbé call Bishop Adesina ẹ jẹ́ ká ṣí call ẹ jẹ́ ká ṣí phone line ẹ jẹ́ ká ṣí phone call mo ní kọ́ lọ Benin Republic kó lọ bá wọn tóra àwọn kan mi wà tí ò ní lè gbọ́ tí mo ní lè sọ oní kí ló fẹ́ lọ kò ní ìwé kàkà kó dánwò ní ìwé kò ní ìwé ní olùsí àwọn olórí burúkú ẹ ṣe jáde bàbá mi John Ogundele ẹgbẹ́ òsókè Bishop mad people over the place ẹni pé kò iṣẹ́ yóò yìí sí ìtagbédání ẹnẹ́jì burúkú olórí burúkú ni tó pè tán yẹn ẹnẹ́jì òṣì ló fẹ́ gbé wọlé yẹn o. ẹgbẹ́ òsókè. báwo ló jẹ́ káwọn wèrè yìí máa disturb ẹ̀ náà. ó yẹ kó ti mọ̀ pé wèrè ni orí ẹ̀ ò pé kì í ṣe gbogbo àwọn èèyàn ló gbádùn náà. lọ́wọ́ bá o. àbí nítorí pé wọ́n wà ní àgbóra you think that they are okay many of them have emotional they are psychopaths. Many of them are psychopaths, you don't know that. Báwo ni èèyàn tó rí ẹ̀pẹ́? Truly gbogbo àwa ta support Onítìrí tẹ́lẹ̀. All of us sat down and we look at the scenario. We don't mind because we are with our full brain. We don't have fish brain. We don't have fish brain. Ẹ máa gbà mí báyìí torí Ọlọ́run. Ọlọ́run máa lọ ní kí Bishop Ọlọ́run máa lọ ní kẹ́pẹ̀kẹ́ torí mo tẹ̀ mọ́ tí mo ti fẹ́ sọ mọ́ báyìí sẹ́. Báwo ló ṣe máa ní àwọn èèyàn ń ṣiṣẹ́ fún ìdílé lè wọlé? Ṣé pé Tinubu ti wọlé? Tó yẹ pé Tinubu ló ń ṣiṣẹ́ fún wọn ti wọlé náà wọ́n lè máa ẹ̀jọ́ ẹ̀. Ọlọ́run ọba. Ó láwọn èèyàn tó yẹ pé ẹ̀yìn odi náà wà wọ́n lè wọlé. Òun ní pé Tinubu náà ń ṣiṣẹ́ fún. Àwọn tí ò dẹ̀ ṣiṣẹ́ fún Tinubu inú ilé náà wà. Ta ló wá ṣiṣẹ́ fẹ́yàn? All people all over the place, you don't give them chance, cut them off your line. Torí owó tí Onítìrí gbà dọ́kúmẹ̀ntì ẹ ti jáde. Owó tó ìpa gbogbo ilẹ̀ Yorùbá run. Very soon wọ́n máa gbé síta kí gbogbo èèyàn máa rí. Dọ́kúmẹ̀ntì owó kọ́ńtrákìtì ni wọ́n ẹ̀ gbà. Gbogbo àwọn tó dẹ̀ wà gullible following na their subcontract also. Ṣèbí bàbá Èkìtì sọ̀rọ̀ nípa ìpè wọ́n fẹ́ gbówó fóun náà. Pé kó wọn máa lọ ṣe kiri. Ẹja àgbà kọ́ọ̀lù díẹ̀ so that kí tension kí tempo yẹn lè fi lọ́lẹ̀ díẹ̀. Tó lè fowó yẹn for achievement of Yorùbá nation tó wà ní pé àwọn gbogbo tó ń ṣe gangan náà fi ń rọ̀ wá. So please don't give room for all those mad people. Once they show their mouth they cut them up. Call reasonable people to call them. Ẹ ṣé gan ni Bishop. Thank you so much. Ẹ máa gbàgbé program wa next week. No problem. All right sir. Ẹ jẹ́ ká gba kọ́ọ̀lù díẹ̀. Kẹ́yìn bá mi fẹ́ nìyẹn lésì. Nọ́mbà tẹ máa pè sí nìyẹn. I've actually come back to the studio so that we can take calls and that's what they'd like to do. They've actually disrupted. That caller has actually disrupted the program, and they're very good at that. But in my camp for you, but mo ti block any here, so you won't be able to. So I come and me inú àmà bí ẹ Tinubu bí ẹ kò la sórí TV inú ilé ẹ kò là mọ́lẹ̀ àbí kò fọmọ family ẹ lórí mad people over the place. Ó yẹ ojú òtẹ tiẹ̀ tó pè tán yẹn ó yẹ kójú tiẹ̀ èmi ọmọ inú yín pariwo Yorùbá nation ó wá ní èmi ṣiṣẹ́ fún Tinubu ṣé nísìn mo fẹ́ ṣiṣẹ́ fún Tinubu ní stage tẹ́mi dé torí pé n tí gbogbo yín ti ṣe nìyẹn yẹn lò sí gbogbo yín tẹ́ ti ṣe títí nìyẹn tẹ́ fi bà Nàìjíríà jẹ́ mo sọ pé ọ̀rọ̀ APC 2015 èmi ti ní access láti wọnú system yẹn if I wanted to mo máa sọ ní gbogbo gbà ọlọ́run fọ́run kẹ́ Dàpọ̀ Williams can you imagine orítorí pé mo jẹ́ spokesperson Ìgbòho pé so à ń ṣiṣẹ́ fún Tinubu can you imagine unbelievable kó lọ lẹ́mísìn kó náà wò lọ́nà oníkìlọ̀ fẹ́ lọ ṣe ní ó dẹ̀ fẹ́ gba gbogbo information lẹ́nu tèmi lórí pé ó pè torí ó ní WhatsApp ó ní internet àwọn olùlòṣì mad people all over the place torí ó ní internet tí ò kí n sọ gbogbo kódà ó bá ní kí n sọ fún ẹ bí Ìgbòho ṣe ń jẹun gan torí mo jẹ́ spokesman ẹ fi pé mi jẹ́ gẹ́gẹ́ bí àwọn idiotic people
mo sọ fún yín pé èmi ni máa pa gbogbo yín èmi ni máa pa gbogbo yín pẹ̀lú mídíà tó ẹ mọ̀ pé bíbá gangan níbi òtítọ́ wà. Mad people all over the place. Let's take the next caller. Èmi máa fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ ni mo ti mọ ibi tó ń lọ àwọn ọmọ ìyá onítìrì yìí. Hello caller. Hello. Hello ẹ̀gbọ́n sókè ẹ̀rẹ́ nẹ́tíwọ́ọ̀kì yín o láti ẹ̀kọ́ ọ̀la àlàgbà wa. Ó lágbára. Ọ̀rọ̀ Nàìjíríà yìí ọ̀kì tí ẹ̀ sọ pé ọ̀rọ̀ àwa ọ̀rọ̀ Yorùbá ìfàbàt ó máa ń yà mí lọ́dúnrà. Ìgbà tí ìyá onítìrì ṣẹlẹ̀ àwọn so surprise pé àwọn èèyàn tó ṣì ń jí déètì lórí ẹ̀ pé ẹ jẹ́ ká settle pẹ̀lú ìyá yìí. Nígbà tá a ti rí fact that this woman is not good with what Baba is doing and what Igboho is doing. Kí ló dé ta tún disturb ara wa? It's better we do and leave her alone. Tó yẹ àbí ọdún bá ọkọ tó ṣe kọlu wọn láti distract ọlọ́run lè ní gbà fún yín. Àmín. Ó máa fà wọ́n ya ni. Láṣẹ ìdùnnú. Gbogbo náà ń ṣe. Ẹ ṣé gan ni, thank you so much. Láṣẹ ìdùnnú rẹ̀. Mo ní ká kọ̀ gba kọ́ọ̀bù méjì mẹ́ta ká tó continue just wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Ṣẹ́rí mo sọ wípé gbogbo àwọn tó ń gbé abroad ẹ mọ̀ pé máa ń gbà sí fáwọn tó wà ní UK dáadáa. Èmi ò gbé ní Canada àwọn tó wà ní UK wọ́n pọ̀ bẹ́ẹ̀. Mo sọ fún yín pé mo hate Tinubu mo ti sọ yín tẹ́lẹ̀ pé n tí Tinubu gbé dání ó yàtọ̀ sí táwa gbé dání. Tẹ́bàtẹ̀ ẹ̀ pàdé Yínká grandson nísìnyí Adéyínká grandson ó ti jáde openly ó endorse Tinubu. Èmi ṣe ní kọ̀rọ̀ ni kò ní dá fún gbogbo yín pátápátá. Mad people all over the place. Ta ni APC gan fẹ́ ó fẹ́ pátì yẹn gan fẹ́ tó fọ́ ó kù díẹ̀ APC tẹ́ ń wò yẹn ṣèbí wọ́n join together lọ fi dé APC ó fẹ́ tó fọ́ àní Nàìjíríà tẹ́yìn wò yẹn ní tó máa bẹ́lẹ̀ nínú Nàìjíríà yẹn òun ló ń lọ níwájú yìí it's just a matter of time. Ẹ mọ̀ báwa ẹ̀dá ọmọ ènìyàn ojú ń pa wa ọ̀bí Elédùmarè ṣe fẹ́ ṣiṣẹ́ yẹn ṣe rí election tẹ́ ṣe tán yìí that fraudulent election tẹ́ ṣe tán yìí ó máa fa sùúrùtù tó máa lọ níwájú yẹn. Àwọn wo ẹ mọ̀ pé mídíà làwa èmi ò kánjú we have all the time. Fẹ́yìn idiot tẹ̀ feel pé that is a country. Irú ẹni tó pè tán ẹ̀ nísìn mo ní kó lọ́lé kò lè fòfin lọ́lé bọ̀ tó bá yẹ pé àwọn olórí burúkú fọ́wọ́n náà ẹgbẹ́ tó ń ṣe pati Nàìjíríà á lọ́lé kò ní bí wípé kí wọ́n fi lọ ṣe lé á sáré lọ́lé torí máa rán ọmọ kan náà tó máa bá sùn mad people over the place. Àti lọ Benin Republic ó ń ro lójú bọ̀ tó bá jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ kan ló fẹ́ ṣe pati àbíyàn kan ló fẹ́ ṣe kìíní torí ó mọ̀ pé ó máa rán ọmọ kan tó máa gun sí fún mọ́lẹ̀ ó dẹ̀ máa níyàwó ní Canada gbogbo ọkùnrin náà kọ́ lẹ́ máa ń ṣe bẹ́ẹ̀ á lọ́lé but èyí tó jẹ́ ẹ̀dùn ọkàn ẹ̀ tó ń pè fún mo ní kó lọ́lé even if you are going to save money for the next 2 months 3 months lọ sí Benin Republic kó lọ béèrè lọ́wọ́ bàbá Akíntóyè àti Ìgbòho pé ṣé Tinubu lẹ̀ ń ṣiṣẹ́ fún torí kò fi yé mi gbogbo tẹ́ ń ṣe kò yé mi ó dùn mí lọ́kàn ni mo ṣe wọlé kò fi lọ́lé because kò rí yẹn as big thing láti lọ́lé. Èèyàn mélòó ló ti lọ Nàìjíríà fún program kan àbí program kan tẹ́ pé at the end of the day wàá máa regret tó bá dé pé kí ló tẹ̀ lọ́lé fún gọ́nsẹ̀. But eléyìí tó ń dùn lọ́kàn tó ń torí ẹ̀ pè ní sí mo ní ṣó lè lọ sí Nàìjíríà ṣó lè lọ Benin Republic ó ní kí ló ń fi lọ ṣe Benin Republic. Mad people all over the place. Let's continue the program. Ẹ máa wá ẹ bá mi náà nílé mo sọ fún yín pé èmi náà mo ń ṣẹran tó yọ tó soft mo mọ bí ṣe máa dé pẹ̀lú yín ìyẹn ló ṣe ẹgbẹ́ àwọn ọmọ tí ń síta kó máa pariwo Yorùbá nation ẹni tó pè ní sí mo lójú ẹ̀rí mo àmọ́ra rí jókòó ń pè náà lọ èmi gbójú mi síta láti bí ọdún 3 òun nísìn ọba fẹ́ lọ Nàìjíríà nísìn kò ní sí pé DSS fẹ́ fún wọn bẹ́ẹ̀ á lọ á padà ọdún 3 àwọn agbójú síta à ń pariwo Yorùbá nation èèyàn kàn máa pè àròjù yín rí ẹlòmíì nínú YouTube bẹ́ẹ̀ ó ti change the picture ẹ̀ kọ́ má bàa mọ̀ pé òun ni the real person lèmi yóò ṣe Buhari ló ń wọ máàsì èmi ò ṣe real person
àbí Buhari ni Buhari la ṣe wò pé ṣé original ni àbí fake ṣó ti kú ṣó wà láyé. Lọ wo picture mi wàá rí pé iṣẹ́ ta gbé dání òun ló jẹ́ ká rò débi tá dé ní olùṣe. Let's continue. Bọ́lábàdé lẹ́ẹ̀kan US àti parí ti US tá à ń sọ̀rọ̀. While I'm preparing that, let's hear this again. General Langley, I have constituents that have been scattered across Africa on train and equip missions. So just ballpark in the last decade, how many Africans has the United States military trained and equipped? Congressman, I don't have that figure. I can get that figure. Wọ́n ní figure yẹn. Ìdí tó ṣe ní figure yẹn ni pé because Guinea tí à ń wò yìí ní September 2021 man tó wà lókè yìí òun ló overthrow the government yẹn. None of the government was good anyway. Mo kí wọ ẹ̀tẹ́ ìwọlé ẹ má bínú tí bàdá orúkọ yìí. Mo sọ wípé ẹlòmíín nínú yín ẹ máa la TV yín mọ́lẹ̀ ibi tí bá sọ̀rọ̀ sí yín dé inú á bí ẹ̀ wá ti ju ìyàwó ẹ̀ lákọ̀ gba etí ẹ̀ ni pé kí ló wá lè tó yẹn ó jẹ́ fi tó bá yẹ pé Yorùbá nation fi Yorùbá nation sílẹ̀ òṣàgbé Nàìjíríà ibi Canada ló ń gbé ìyẹn lò sí burúkú yìí. Ṣé mo jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ilé yín mo jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ilé yín mo kí ń jàre bàbá mi Simon Adébísí. Wọ́n bí general yẹn pé kú mélòó ni àwọn tí a train mélòó ni wọ́n ti how many people you need for a coup? Ballpark, just how many? Congressman, it would be a wild guess. Seems like something we should know, right? Over the years, we have trained a substantial number, especially in the Gulf of Guinea. Why are they training them? Is it for the interest of America or is it for the interest of the world because of terrorism? Because the world terrorism is a big problem to the international community. Papa problem gidi is a big problem. But this September, there was a coup that took place in Guinea. Following Guinea's coup d'etat on the 5th of September that was led by Mamadi Doumbouya, the regional bloc of ECOWAS has just announced its suspension. What suspend the Guinea? A high-level mission will be sent over to evaluate the situation before any further decisions are made. But in the aftermath of the coup, there are questions that stand out. Why was it so easy to capture President Alpha Condé? We are not interested in that because he's not a good man as well. Anyway, but in terms of America ó train arákùnrin tẹ̀ ń wò yìí tí congressman yẹn béèrè lọ́wọ́ America kí ló dé tẹ̀ ń train ní mo kí ìyàwó comfort nìkì mo kí gbogbo ẹ̀yin tí Oman àti ìyàwó Baghdad ìyàwó Abiba kí ló dé tí ó jẹ́ pé America ló sponsor coup. Now coming back to our real topic because ṣé Boko Haram ti padà dé ní àbí báwo but tí Boko Haram bá dé kí ló dé tí America fẹ́ sponsor millions of dollars láti make sure pé wàhálà terrorism yẹn kò spill nǹkan tó bá sọ pé kàn spill o mọ̀ pé nígbà mi tẹ́pọ̀ bá dà sílẹ̀ lẹ̀ ẹ lọ máa gún epo ẹ rántí pé tó bá gbaná gbogbo ilẹ̀ máa kú. US eyes aid to stop violence àti some meaning violence fún alẹ́ nǹkan spilling into the coastal West Africa. The United States is preparing a long-term assistance and ẹ má bínú pé mo tún pause pé bí ó tún ṣe wá sọ́kàn mi tó bá yẹ pé ìwọ náà ń ronú pé Tinubu là ń ṣiṣẹ́ fún kò ní dá fáwọn tó ní ẹ wàá ṣiṣẹ́ fún Tinubu láyé ẹ̀ tó bá jẹ́ pé ìwọ náà rò lọ́kàn ẹ̀ pé Tinubu là ń ṣiṣẹ́ fún kò ní dá fún ẹ ìwọ ló máa ṣiṣẹ́ iṣẹ́ tèmi ṣe ìwọ ló máa ṣiṣẹ́ irú iṣẹ́ yẹn ló máa ṣe fún Tinubu. Mad people all over the place. The United States, let's increase the font a little bit. The United States, highlighted. The United States is preparing a long-term assistance. Long-term. Wọ́n fẹ́ ṣe ìrànlọ́wọ́ assistant ní wọ́n fẹ́ ṣe ìrànlọ́wọ́ America fẹ́ ṣe ìrànlọ́wọ́ irú ìrànlọ́wọ́ wo ló fẹ́ ṣe
kí ló dé tó fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún kí ni ìdí ẹ jẹ́ ká yọ general gbòǹgbòyò àbí ẹ jẹ́ ká yọ ọjọ́ òkúrò kó má máa disturb you. Yeah. It's because àwọn olúwo ló fẹ́ ṣe fún wọ́n fẹ́ ṣe fún Ivory Coast, Benin Republic àti Togo as concerns rise that jihadis tó bá pè àwọn kan ní jihadis oh my God, jihadist violence in the Sahel could spill into coastal West Africa, official says. Speaking to the AFP, the official says Western support was also critical, ó ṣe pàtàkì, to halting the Russia-Wanga machinery. Gbogbo wọn náà lọ ní machinery o, America náà ní o, tó bá fẹ́ ṣe àwọn iṣẹ́ bí wọn pọ̀ nílò àwọn US sojà gangan, machineries ló máa lò. The same gbogbo òdú lónìí, but Russia ń lo àwọn kan tó ń pè ní Wanga. Wanga machinery group, which has made major inroads in violent-torn Sahel countries, including by aligning with the Mali military junta. According to the Vice President Kamala Harris, ẹ mọ̀ pé ó ṣe travel káàkiri African country, but kò wá sí shito country called Nigeria because wọ́n rí Nigeria. Bẹ́ẹ̀ ni ẹ̀yà mi Yetunde APC party burúkú tó bá yá àwọn èèyàn jẹ́. Tinubu kọ́ Tinubu ni. Ẹ bá ní mo ṣiṣẹ́ fún dáàdì yìí náà. Mad people all over the place. Vice President Kamala Harris visiting Ghana last month, ìyẹn ní oṣù tó lọ yìí ní March, as part of the growing US push. Tọ́ba sọ pé nǹkan growing, American wọ́n fẹ́ grow push yẹn wọnú Africa. Promised $100 million oṣòwò kékeré over 10 years láti ṣe kí ni to reinforce resilience in the coastal West Africa, according to the State Department officials. Are also looking at additional funding, including from the counter-terrorism budget. Terrorism is a big problem. Now, the question I'm asking this afternoon is, why is Boko Haram, ISIS, and all these jihadists, why are they back on the loose? Ẹ jẹ́ ká lọ wo kí làwọn the latest atrocity of Boko Haram just after the election that took place. So let's go. I think we have some that my team already put in the blog. Let's click on this one. So I'm actually one idea. Ẹ rántí Ọ̀wọ̀ massacre after months. What is she padà? Okay, this is another one. Mani was kidnapped. Is the former deputy governor of Nasarawa. They are now asking for 70 million naira. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ rántí Ọ̀wọ̀ massacre, St. Francis Catholic Church will be reopened tomorrow, Adúpẹ́ f'Ọlọ́run, after the atrocity and the killing that took place, 10 months after St. Francis Xavier Catholic Church, Owa Luwa Street, Owo, Ondo State, which was attacked by heavily armed terrorists, is set to reopen for worship on Easter Sunday. Ìyẹn ní ọ̀la, ìyẹn lọ bẹ́ẹ̀. No less than 41 people. Kódà ọmọ mi kan lọmọ rán lọ síbẹ̀. Ẹ rántí ó lọ ṣe fídíò nínú church yẹn gangan, is in our archive. 2 weeks later, ẹgbẹ́ tó ń lọ kọ síbẹ̀, KOKIMEDIA visited the Catholic Church to reopen aftermath. These are our own original image. Ẹ rò pé easy. So when people say, oh, Koiki is not doing anything, but at least, láti gbéyàn dìde láti ìlú Èkó, láti lọ síbẹ̀, láti lọ bá wa kó tó di pé a ní another extra team. Àti ní team wa kan nísìnyí tó ń ṣiṣẹ́ dáadáa fún wa ní Àkúrẹ́. Mo dúpẹ́ lọ́wọ́, mo kí bàbá wa General Trustina. So, ìyẹn lọ bẹ́ẹ̀. Let's close that. But there is another one. Eléyìí ṣẹlẹ̀ ní o, Benue IDP camp, kódà Shehu Garba, àbí Garba Shehu dẹ̀ ló ń jẹ́, actually put out a statement on behalf of presidency, dead or alive Buhari, tó bá tí kú, ó ti ní dementia. There's no doubt about it in our mind. I think that should be on Garba Shehu. Let's see.
Okay, be on Twitter then. Well, because I saw that the president also released a statement at the Kalawo page Google lórí Twitter. Buhari. Once again, a very good afternoon. Okay, and Mutuari. Okay, let me go and check on the Google Direct. IDP camp attack. Buhari. Yeah, no, go on there. So this eléyìí tó ṣẹlẹ̀ yìí ẹ lè kà lórí Google lórí blog koikimedia, and the way you can do that is just go on our website. Very very easy. Type in www.ebitisete òun lórí Google mi. So over set up already. But for ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sórí website wa, just type in www.meta.koiki kò ń ṣe kókìkí o Koiki ọmọ Ìjẹ̀bú Òde àwọn kan máa bèrè pé iṣẹ́ ọmọ Ìgbò ni náà ọmọ Nnamdi. My people all over the place. So right there, tẹ́ bá lọ sí towards the end, àbí tẹ́ bá kọ̀ lọ sí news, àgbẹ̀yìn lọ sí blog wa, gbogbo news wa ẹ̀rí níbẹ̀. You can read it, you can download. There's a lot of things there as well. You know, we're trying our best in the little resources. Resources ni gbogbo media tẹ́ ń rí tó ń ṣe dáadáa káàkiri gbogbo àgbáyé. Tó bá ní funding, ọ̀tọ̀ lẹ́ni tó máa kọ article, ọ̀tọ̀ lẹ́ni tó máa ṣe fídíò. Ẹ ṣáà rí pé àwọn fídíòs wa kan nísìn ó ti ń jáde ní bẹ́ẹ̀ ni bí ọmọ Haúsá ni ní àbọ̀mọ Fúlàní àwọn olùlọ́sì. Adéyínká grandson ló sọ nonsense yẹn. You know, I don't hate him, you know, but he was the one that spilled out that nonsense. Mo mọ bí tèmi àtẹ̀lé jókòó tó ti rí record mi tó ń sọ pé ọmọ Ìgbò ni kọ́lọ̀ ń yọ kúrò nínú prison tó wà yẹn. Mad people all over the place. Òun ló ṣe nínú fídíò tó sọ pé ọmọ Ìgbò ni mí olùsì. Mad people. So, you know, every blog wa ṣe ti rí ẹ̀ka oríṣiríṣi news tá à ń fi síbẹ̀, you know, media wa expensive. Tẹ́ bá rí New York Times, tẹ́ rí kinní kan Times, you know, New York Times tẹ́ rí yẹn. Àwọn náà ní funding ni. Not Time, New York Times paper. So tẹ́ bá ń sọ pé yẹn, a fẹ́ ṣe sí, a máa ṣe mọ́ sí, you know, and àwọn ilé ẹ̀kọ́ rẹ̀ free, you have to pay to ríran. Ó ní kí n san 75p per week láti wá ka paper wọn. Because àwọn èèyàn mọ̀ pé tó bá jáde nínú New York Times gẹ́gẹ́ lẹ́ni ìbẹ́ ẹ̀ńtẹ́ wà lamẹ́ríkà ilé ìtẹ́ ń rà àtẹ̀ńtẹ́ wà ní Canada. So tàbá ní ẹ support koikimedia kò ń ṣe gbogbo media ni ògbóhùn lẹ́rìí 0.75p per week ó jẹ́ £3 every 4 weeks. Wọ́n ní ti kí wọ́n fi subscribe wọ́n fi jẹ́ kí n kà lọ́fẹ̀ẹ́ èmi dẹ̀ fi ka paper yẹn lọ́fẹ̀ẹ́ wọ́n fi jẹ́ kí n kà lọ́fẹ̀ẹ́. So ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé paper free òun lélẹ́yìn nísìn. Àwọn eléyìí náà the same thing ẹ̀rí tọkọ síbẹ̀ ẹ subscribe Guardian newspaper $30 every month. So àwọn tó ń ṣe tẹ̀ fún wa adúpẹ́ fún yìí. So bọ̀ kí n kàn máa sọ pé yẹn kẹ́ à nídìí owó just like bó ṣe ba Yorùbá nation rẹ̀ wọ́n nídìí owó wọ́n ń kówó jẹ ní ọ̀dẹ̀ wọ́n ń kówó jẹ ní o because the whole idea was to reduce the energy lẹ́wọ̀ òòrùn ló wà lẹ́yìn ni tẹ́ bá ẹ̀rí pé tílẹ̀ bá ti ṣú tóòrùn tó bá ti wọ̀ energy yẹn ti lọ́lẹ̀ nìyẹn àtúmọ̀ wá rí another energy a lè ṣe máa lọ sí outer space lẹ́nìí pẹ̀lú àwọn videos mi tí mo ṣe wò tí máa ń sọ fún yín. So let's come back and go into so when we are here every day tí mo ní ẹ fún wa lówó is nothing. Mo prefer kí fún yín kí ní kẹ́ fún mi lówó dàrí pé irú ẹ̀gbọ́n wèrè tó pè yẹn tó ní ṣáà ń ṣiṣẹ́ fún Tinubu ni ṣé ti bá ń ṣiṣẹ́ fún Tinubu mo ní mo rí owó tí Tinubu máa fún wa ní. Ẹ mọ̀ pé Tinubu lówó yẹpẹrẹ tó fẹ́ táwọn èèyàn fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ṣèbí Balógun Èkó jáde ó ẹ̀dọ́sì Tinubu inú mọ̀ bí ọkùn lówó bọ̀ gbogbo alámọ̀ pé nothing goes for nothing. Gbogbo ìṣàlẹ̀ mọ Balógun Èkó tẹ́ ń pè ní oṣù èmi máa ń pè ní oṣù di òkè àbí kíní kan bọ̀ Balógun Èkó lẹ́nu ẹ̀ṣá mọ̀ rẹ́ mi yẹn. We are still friends but ó ní òun prefer pé Tinubu di president. London ló wà náà tó bá fún lówó ẹ̀mọ́ tó máa fowó yẹn ṣe ni ó ṣe kò ṣe àṣírí kankan ṣe níbẹ̀ bí owó yẹn máa wá last for 8 years bí wọ́n sign agreement I don't know. So tẹ́ bá wá jọ àlẹ́ tẹ́yìn pé mo ń ṣe fún Tinubu tó bá yẹ mo ń ṣe fún Tinubu ni ẹ mọ̀ pé mo máa ti di big boy ní London wọ́n àfi ṣiṣẹ́ fún Tinubu ilẹ̀ Yorùbá làwọn ṣiṣẹ́ fún o. So now ìbéèrè ni pé ṣé Amẹ́ríkà tó ń invest yìí kí ni ìdí tó ṣe fẹ́ invest ẹ jẹ́ ká go further again in a new global strategy tó bá sọ pé nǹkan strategy just as àwọn náà ti rí pé strategy wa nígbà tá à ń bọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá nation a rí pé okay bí
ó yẹ ká ti gbà báyìí okay àbá má gbà báyìí because now we realize that a whole year ní last year wàhálà ni ẹni tó bá lọ study láti March tíya lórí burúkú jámanyàmá ìyá scamanja yẹn tó ti dé ẹni pé a rí any progress tọkàn mọ́ di pé wàhálà ti sòrótò ni èèlò lọ fún wọn níbẹ̀ yẹn ta ló kówó jẹ bàbá burúkú ni olè ní bàbá yẹn Ìgbòho gbàs kìíní kan gbàs àwọn mídíà ìyá kódà ó tún sọ̀rọ̀ títí wọ́n fẹ́ destroy ìyá Janet Kashaki ìyá lálùbáríkà yẹn kò ní dá fún gbogbo yín ni mo sọ wọ́n fẹ́ destroy ìyá yẹn ṣe rántí pé nígbà tí ìyá yẹn lọ sí Turkey lórí ọ̀rọ̀ tìjìlẹ̀ they were going to destroy that woman Ọlọ́run ló ní kí irú àwọn ìyá yẹn jẹ́ àwọn tí wọ́n farabalẹ̀ mo sọ fún pé mi ti mọ bàbá Òsénì ìyá burúkú yìí ló dé ló fẹ́ bà bàbá Òsénì jẹ́ èmi ti mọ Ọ̀túnba Òsénì ṣé ní pé everybody ló ní track record olúkálukú dẹ̀ ní nígbà yẹn tábà tẹ̀sán pé òkè wọ́n ti wá gbé track record yẹn sílẹ̀ o track record tó wá gbé nísìnyí Yorùbá nation ṣé ó wá ti di dandan pé nítorí pé track record tó ní tẹ́lẹ̀ yẹn nísìn òun lẹ fẹ́ fi hold wọn nínú Yorùbá nation kan ṣe she wanted to destroy Ọ̀túnba Òsénì she wanted to destroy ìyàwó Janet Kashaki ìyá burúkú yìí ni mo sọ eventually we now realize that because ẹ lọ wo láti March títí di March tó lọ March ṣe lọ ní 1 year ẹ bèrè pé kí ni progress tí a ṣe lórí ìrìn àjò Yorùbá nation tó bá ń ṣe pé oríṣiríṣi àjálù oríṣiríṣi but America náà nísìnyí wọ́n ń ṣe new global strategy kí ni wọ́n fẹ́ strategize dé lórí ẹ jẹ́ ká jọ gbọ́ bíbá dáadáa in a new global strategy to prevent conflict kí ló ń pè ní conflict America mọ̀ pé ogun máa dé sí West Africa wà láìtàlá ìsúnmọ́ bẹ̀rẹ̀ ìlàsíláwà pé ogun ò ní ṣẹlẹ̀ nínú Nàìjíríà yẹn á kù díẹ̀ àfi tí federal government bá tempo díẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n jọ ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ torí pé inside caucus tó wà nínú government wọ́n fẹ́ destroy government fúnra rẹ̀ àwọn kan dẹ̀ wà níta náà sọ pé kò ń ṣàwàlà ń pè fogun ní tí kò yọ pọ̀lọpọ̀ nìyẹn èmi lè máa pariwo pé ogun máa ṣẹlẹ̀ it's because àwa ń rí projection ni pé bí mo ṣe ń lọ tó ń lọ yìí ó lè lọ dógùn ẹ má yẹ kó dógùn kí ni wọ́n ń pè ní conflict òmùgọ̀ wá gbọ́ mi nílẹ̀ conflict kí ló ń pè bẹ́ẹ̀ conflict again conflict àkọ́kọ́ mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ìtẹ́ ń gbọ́ mi láìpẹ́ nísìn aago méje kọjá ìṣẹ́jú 10 Yorùbá mi ti ń da dáadáa àdúgbò fẹ́lẹ́ dùn márì èmi ọjọ́ Saturday yẹn ni mo lè sọ ní Yorùbá April 8 2023 ṣé conflict wà nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí is there conflict in Nigeria ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ Yorùbá nation sílẹ̀ ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ self-determination sílẹ̀ is there conflict as we speak right now in the present Nigeria ṣé conflict wà kò ní bàjẹ́ fún ẹ ìyá alálùbáríkà ìyá mi gbé mi lékè manipulator nìyá yẹn sẹ́fẹ̀ gbogbo time tẹ́yìn máa ń pè wá tẹ́ máa ń sọ fún wa àwa kàn wọ́n pé bí a ẹ mọ̀ pé ó tèkè mi ní up to the last minute láti ṣe máa sọ̀rọ̀ tí mo sọ pé ìyàwó èrè ṣì ẹ̀yẹ ẹ lọ wo program mi mo fẹ́ lẹ́nu mi ní the last person bí àti mo rẹ̀ jáde fún wọn nísìn wọ́n rí pé bí à ń tẹ lọ dè mọ́lẹ̀ yẹn mo gba dànù sẹ́gbẹ̀ẹ́ ìdá fún gbogbo yín tálẹ̀ yín tọ́ba bídà kó dárúkọ mi nínú program ṣe ẹ kó rí bẹ́ẹ̀ màá wá jáde fún màá ṣe full program 3 hours ẹ gbọ́ wẹ́nẹ̀wẹ́nẹ̀ tọ́ba mo sọ ẹ kọ́ tv báyìí kẹsàn fún ọ pé kó dárúkọ mi nínú program ṣe ẹ kó rí bẹ́ẹ̀ pé kó kì í ṣe kinní kan kọ́ reference orúkọ mi nǹkan mi tẹ̀ tí gbọ́ tẹ́lẹ̀ gan ni màá sọ níbí báyìí èyí tí mo tọ́jú pamọ́ fún màá sọ níbí báyìí kí ló ń pè ní conflict ẹ jẹ́ ká padà sí kinní let's go ní báyìí fún ẹ mo sọ fún pé mi ní last man standing èmi gangan ló need gbogbo ṣe ẹ̀kọ́ níbẹ̀ àti ìjìnlẹ̀ kan ní èmi Koiki gangan ló need ó dẹ̀ ó fẹ́ lo àwọn ìyá Fúnkẹ́ Bello àti ìyá Dublin yẹn àwọn ló fẹ́ lò fi wọlé sí mi lára bàbá Koiki ẹ bá ti ń gbọ́ voice note kan tó bá ti ń jáde ìyá Fúnkẹ́ Bello sọ fún mi so many times pé wọ́n ti mú orúkọ gbogbo àwa mídíà lọ síbì kan wọ́n sọ fi tán mú lọ bọ̀ wọ́n sọ pé orúkọ tèmi padà pé sẹ́ Yorùbá nation yìí gangan ni mo gbé dání èmi ò mọ nǹkan tó rí pẹ̀lú àwọn tó kù oníbàjẹ́ fún ìyá wa bíi pé beauty àmọ̀ pé ẹ káàbọ̀ mọ́ mi wá. ọmọ kọ́ lèmi ibi tí ọba ti ń ṣe ènìyàn ti ń jẹ confam nìyẹn máa ń sọ yẹn
gbọ́ pé mo wá jàjẹ́ para yẹn lónà lọ́lọ́ lè pa kò sẹ́ni tó lè sọ pé ẹ̀rí kankan nígbà tí mo lọ lé nígbà tí mo tún padà dé at some point mo tẹ̀ fẹ́ ṣe à ń ṣe flyer ṣe ẹ mọ̀ pé mo bínú nígbà tí mo dé tí mo rí gbogbo nonsense táwọn olùsì tó wà nílé tẹ kò ń jẹ́ gbogbo wọn kò ń jẹ́ gbogbo ni mo sọ bọ̀ àwọn criminal tó wà láàrin ẹ̀gbọ́n mi mo ì tí ì jẹun criminal ni gbogbo wọn ó lè ẹ̀gbọ́n mi ebi ń pa mí inú ń ta mí ẹ̀gbọ́n mi gbogbo wọn lọ́mọ máa pè mí lẹ́gbọ̀n wá gba 50,000 lọ́wọ́ mi níbí báyìí wá tún lọ sọ́dọ̀ yìí dára ìyá tó kówó fún wọn wá lọ sọ́dọ̀ gbẹ̀dú ìyá fún wọn lówó mo tẹ̀rí tó ṣe program àbí kò fi da fún yín lórí program yẹn ni wọ́n lè fi gbowó lórí ìgbà tí wọ́n mú àwọn méjìlá kan àbí àbúgun fi pa gbogbo yín ni mo kàn gbọ́ reference yẹn ni o wọ́n ní Kóìkì gbẹ̀dú àti ta ló tún dárúkọ náà wọ́n náà pè lè dìkè wọ́n náà wá gbowó nígbà tí wọ́n mú àwọn ọmọ kò ní dá fún gbogbo yín wọ́n náà èmi àwa gbowó lórí platform wa fún àwọn tí wọ́n mú ní tọ́lọ dín àkàrà kan dín pọpọ́ọ̀fù àtẹ̀wà àti gòrè tí tọ́lọ́pàá kó gbogbo yín lọ ẹ ṣì èrè ẹ tó bá sanwó fún mi pé nígbà tí wọ́n mú àwọn ṣé èmi tẹ̀ jáde mo sọ̀rọ̀ nípa wọn ṣé gbogbo àlà ní pé ká má sọ̀rọ̀ nípa wọn nígbà yẹn mo kàn sọ pé ìkànnù wọn mo dẹ̀ lè dárúkọ ẹ̀ jẹ̀gẹ́ ló ń pe bọ̀bọ́ yẹn kó jáde kó sọ pé mo gbọ́wọ́ ọ̀nbí àpògùn nígbà tí ìyàwó ẹ̀ pè mí ó ń bẹ̀ mí pé Mr. Koiki ẹ jọ̀ọ́ orúkọ mi ló mo sọ fún yín náà ẹjẹ kúrò mo fi tí bá ti fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ kẹ́ rí full face mi ò ní ta fún gbogbo yín tí mẹ́ta ẹ̀ bá dì ẹjẹ ń padà sórí main screen wọ́n pe bàbá yẹn ní jẹ̀gà ẹ fẹ́ gbọ́rọ̀ ni ń bọ̀ fẹ́ fún yín ní full screen padà ni mo fẹ́ yọ background yẹn jẹ̀gà ni bàbá yẹn jẹ́ bó ṣe ń ṣiṣẹ́ náà ń ṣiṣẹ́ fún Yorùbá Nation ó tún ṣiṣẹ́ fún Ìyá Onítìrì báwo mo ṣe find out wọ́n rán lọ sí ó lọ Ìlọrin ó fẹ́ lọ bá bàbá Gẹ́gẹ́ Ojú gbogbo wọn tó bá dẹ̀ ti send message sí mi bẹ́ẹ̀ yẹn 30,000 20 èmi ò ń rojú owó gbogbo rally tí yẹn lọ bó ṣe gba owó lọ́wọ́ mi báyà tó gbà lọ́wọ́ ẹlòmíì jẹ̀gá ló ń pe bọ̀bọ́ yẹn akọ strong gan gidi but they are all dubious you can't trust any one of them dubious ni gbogbo wọn yàtọ̀ sáwọn díẹ̀díẹ̀ so nígbà tó wá dé Ìlọrin ẹ mọ bàbá Gẹ́gẹ́ Ojú tó wà nílọrin àwọn wá pè mí wọ́n fi conference kan yẹn sí pẹ̀lú ìyá tó wà ní Dublin yẹn lọ́wọ́ náà ni mo fún jẹ̀gà lówó mo ní bẹ́ẹ̀ ni wọ́n ní because àwọn náà fún lówó àbí kankan ìyẹn kọ́kọ́ shock mi pé so jẹ̀gà tèmi bá sọ̀rọ̀ yìí náà tún mọ àwọn ìyá Dublin ẹ mọ̀ pé mi intelligent guy I just kept quiet mo ní okay no problem later bọ̀bọ́ yẹn ní òun ò bá wọn ṣe o nígbà tí gbogbo ọ̀rọ̀ tìyọ ní tìrí yẹn tí gbogbo problem yẹn bẹ̀rẹ̀ sí dé nígbà tó fẹ́ lọ ẹ̀rọ tí pé mo ní bọ̀bọ́ kan mo fún ní 50,000 naira ní ìgbà tó fẹ́ ṣe rally January yìí ni mo sọ ó wà lára àwọn ọmọ tó kó lọ sí prison jẹ̀gá ló ń pè ẹni kọ́ jáde pé irọ́ ni mo pa mọ́ ó sì wà pẹ̀lú àwa tó náà bá wa ṣe rally ní Ọjọ́ta 50,000 naira ni mo send sóhun nìkan as a person báwo mo ṣe wá mọ̀ pé wà lára àwọn tí wọ́n kó lọ bí a torí mo dárúkọ ẹ̀ ní reference lọ́wọ́ rò pé bí a mo gbowó lórí platform mi fún òní dá fún gbogbo yín ni mo sọ sẹ́ẹ̀ nígbà tí ìyàwó ẹ̀ wá pè mí ó ní Charlie Boy mo ní ta ló ń jẹ́ Charlie Boy mo ní mọ̀mọ́ tó ń jẹ́ Charlie Boy mo ní gbogbo àwọn tí mò ń bá sọ̀rọ̀ mi lé tó jẹ́ àwọn ọmọ wa tí mò ń bá sọ mo gbọ́ Charlie Boy àbí Charlie Boy ti bàbá 70 ni ó ní no ó ní ọkọ mi dẹ̀ máa ń pè níwájú mi Mr. Koiki ọkọ mi náà wà lára àwọn tó kó lọ mo ní òkè number 1 àwa kọ́ la kó àwọn èèyàn jáde pé kọ́ lọ ṣe reclaiming ìgbà náà ń ṣe reclaiming òṣì tí ìyá burúkú yẹn tó náà ń ṣe reclaiming jáde káàkiri bẹ́ẹ̀ ni mo ní àbí Charlie Boy area padà kọ́mọ̀ gbórúkọ yẹn rí ẹ̀rọ gbogbo àwọn ọmọ yẹn ló máa ní different names tó máa fi ń báyọ̀ sọ̀rọ̀ but Charlie Boy yẹn ò tẹ̀ reference ojú mi rí mo tẹ̀ gbọ́ rí rárá ìyàwó ẹ̀ bẹ̀rẹ̀ sí ń tara pé bàbá Koiki ó dẹ̀ máa ń pè mí níwájú yìí gan-an mo ní òkè whatever it is ìgbà náà wọ́n ní wọ́n fẹ́ settle wọ́n sọ fún ìyàwó ẹ̀ pé Nàìjíríà ń ṣe ìlú tó gbádùn ẹ tètè lọ settle ni o wọ́n reference ọ̀rẹ́ wa tó wà ní Japan gbogbo ilẹ̀ mọ bọ̀bọ̀ yẹn ó reference padà sí Black Lion mo ní lọ sọ fún wa pé tẹ́ ẹ̀ bá sort it out kẹ́ tètè sọwọ́ sí nǹkan wọ́n kọ́ wọn lọ kọ́ọ̀tì ni ọ̀nà tẹ̀ tí kọ́ wọn lọ sí kọ́ọ̀tì ní tó bá ti ń dé kọ́ọ̀tì Nàìjíríà ọlọ́pàá fífi jẹun sí ni gbogbo pé wọ́n gbé Portable lọ sí kọ́ọ̀tì yẹn wọ́n máa fi gbowó gidi lọ́wọ́ ẹ̀ ni it's all crime criminality crime country ní ìlú yẹn
criminal ti pọ̀ jù àtọlọ́pàá àti sójà àti everybody so nípa tí màá tó ṣáà sọ pé Charlie boy mo ní èmi mọ̀ tó ń jẹ́ Charlie boy mo ní but notwithstanding ọmọ Yorùbá náà ni ẹni kan tí mo sọ yìí ṣe bí èèyàn sí níbẹ̀ ẹni kan béèrè lọ́wọ́ Jẹ̀gá àtìyàwó ẹ̀ ṣé nígbà tó wá pè mí ṣé mo sì sọ pé kò ń ṣe ọmọ Ìgbòho even without knowing who the person is as at the time mo ní ìgbà tó jẹ́ ọmọ Yorùbá ni àwọn kó lọ rán wọn ṣẹ́ lóòótọ́ mo ní but ìtàn máa ṣe ni pé ẹ tètè jẹ́ kó tètè sọ́ọ̀tì kìíní ẹ má yẹ kó pẹ́ o nítorí pé wọn ò fẹ́ náwó làwọn ọmọ yẹn fi pẹ́ ní prison because wọn ọmọ bí Ìgbòho ṣe máa ń gbà wọn yàn sílẹ̀ tó bá pè wá nísìn pé wọ́n mú àwọn ọmọ kan báyìí nísìn ó ní kan tí Ìgbòho máa ṣe tó máa fà àwọn ọmọ yẹn sílẹ̀ àwọn ò fẹ́ ṣe àwọn fẹ́ bá lọ Nàìjíríà number one ibi tẹ́tí máa mọ̀ pé ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn rí yóò pè rárá wọ́n mú àwọn èèyàn sínú Nàìjíríà ẹ̀yin náà ti gba country so ṣé gbogbo yẹn tó ó hard up kò hard up it's not adding up ìyẹn sọ fún yín pé òun ti gba country wọ́n dẹ̀ kó àwọn kan tọ́nà fẹ́ lọ ṣe reclaiming wọ́n jù wọ́n lọ sí prison I'm sure pé wọ́n máa end up láti sanwó náà ni ibi tí mo fẹ́ lò kàn nìyẹn because I don't have evidence to that but ìdí tèmi mọ̀ ni pé nígbà tí gẹ́ọ̀ yẹn wá pè mí padà ìyẹn ìyàwó Jẹ̀gá tí mo sọ yìí ẹ má bínú pé àtẹnu because mo gbọ́wọ́ reference orúkọ mi ni mo ṣe fẹ́ clear bíbá ìpàbẹ́ ìṣe èmi wá jẹ́ pé bí ebi nà ni èmi ò ṣe bí nà tí bá ní ìdòwò nísìn máa sọ pé mo ní ìdòwò fáwọn èèyàn wá fún mi lówó èmi ò ṣe bí nà máa forúkọ àwọn èèyàn pẹ́gbá máa forúkọ àwọn mẹ́wàá tó kó lọ prison àtàfà àwèrè kan tó jókòó sáárín wọn lẹ́kọ̀ọ́ ní dá fún gbogbo ní mo sọ sẹ́ẹ̀. ẹ mọ̀ páàkì sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni ẹ ń ṣe èrè máa keep all over the place. ìyàwó ẹ̀ wá pè mí ó ní Mr. Koiki I have all the record ó wà níwájú mi ní bíbà àti ìyàwó àtọ̀hún wẹ̀ mo ti block gbogbo ọ̀dà nù kó jágbàjàgbà lọ not interested in all this your nonsense criminal so criminal ni gbogbo yín mo fẹ́ lọ mú gbà tí ìyàwó ẹ̀ pè mí wá ẹ ọ̀gá mi ò ní sọ̀rọ̀ kí n má ní ẹ̀rí pẹ̀lú ẹ̀ so nígbà tí ìyàwó ẹ̀ wá pè mí padà ó ní Mr. Koiki ó ní kàn ṣe Charlie boy ló lẹ́mọ̀ sí wàláì bó ṣe dárúkọ Jẹ̀gá báyìí mo ní Jẹ̀gá mo ní rọ́ni ó ní bẹ́ẹ̀ ni mo ní Jẹ̀gá wà lára àwọn tó kó lọ sí prison mo ní Jẹ̀gá tó tẹ̀lé àwa jáde fún rally because òun fẹ́ lọ pààyà gbangba bí wọ́n ti promise wọn lówó bó ṣe promise Saheed ọmọ bọ̀tá náà bí wọ́n ti promise wọn lówó ẹ̀mọ̀ fáwọn ọmọ yẹn kẹ̀yìn tó bá ti gbọ́rọ̀ owó bá ìyẹn dẹ̀ ní problem gbogbo wọn máa ní problem because ó ti sọ fún mi recently pé òun fẹ́ sanwó ilé òun mo ní ọdún Yorùbá nation tá gbé dání sáà lọ́mọ máa gbé gbogbo bùkátà yín ni ó fẹ́ sanwó ilé èmi kan ní mo ní àbúrò tó ti sanwó ilé ẹ̀ òun fẹ́ sanwó ilé láńlọ́ọ̀dì tí yọ̀ òun lẹ́nu mo ní mo lówó bí ó rò pé bí a bílíọ̀n kan di Tinubu bí àyẹn ni ìbọn yẹn ṣe pè pé àṣìṣe fún Tinubu kí ni mo fẹ́ fààyàn bẹ́ẹ̀ ni pé when the wife told me that I was pissed off I was completely because ó sọ fún mi fúnra rẹ̀ pé òun ò sí pẹ̀lú àwọn ìyá onítìrí o so in tó ṣe ni pé wọ́n ń play àwa wọ́n ń ṣiṣẹ́ fún ìyá onítìrí wọ́n tún náà ṣiṣẹ́ fáwa kí iṣẹ́ òde lọ́n ṣe ni pé kakọ̀ mobilize wọn fẹ́ jáde just as during the rally àwa sí bíbá raise owó ibi bá ni mo máa ń sọ àwọn tó jẹ́ the bulk organizer of the rally àfún wọn ní bulk money 500,000 oní 50 oní 20 oní 30. So the guy collected 50,000 naira from me in January tó bá lọ ṣiṣẹ́ sọ ma rí 50,000 ni àwọn tó ṣiṣẹ́ yẹn abroad lẹ́yìn wà eventually I gave him 50,000 and in February he's still going out there and saying òun ló fẹ́ lead wọn. Mo á sọ fún ìyàwó ẹ pé okay Jẹ̀gá òun okay mo ní well the situation ni pé ẹ ṣáà sort it out that was all I said I didn't come on the platform mo wá síbẹ̀ wá tọrọ owó fún àwọn tó kó lọ so wá lọ ṣe wọn reference orúkọ mi pé wọ́n raise owó fún àwọn tó kó lọ nígbà bàbá yẹn ti pè mí títí mo ti block ẹ̀ mo bọ̀ kẹ́lẹ̀ bá mo máa kọ̀ on block ẹ̀ ẹni sọ̀rọ̀ tó ń pè mẹ́ta ìbá di gbogbo yín mo sọ fún yín pé èmi yàtọ̀ sáwọn tó wà àwọn tí jagajaga tó wà ń lé o gbogbo yín pátápátá kódà audio to send mo ṣe máa fẹ́ play ẹjẹ́ fóònù máa freeze. kódà mo gbọ́ audio yẹn ó send message títí ó náà mọ̀ pé kí ni màá ka message yẹn síta fún yín nísìn tí bá ti pa wifi fóònù ẹni máa ń lè operate properly màá kà fún yín nísìn. When he came out he
kí ló máa ń block ẹ̀ nọ́mbà méjì ni mo ní pẹ̀lú ẹ̀ ó ní di internet láti unblock mẹ́tẹ́ ń bá di gbogbo yín ẹ rẹ̀ pé mi jẹ́gẹ́ bí mo sọ fún yín pé mi ni máa pa gbogbo yín pẹ̀lú media criminals all over the place mo ń bọ̀ ẹ má bínú fóònù ẹ máa ń then ṣí fóònù ẹ láti inú laptop mi nígbà tí ṣe WhatsApp mi ìyẹn máa fast ó máa ń pẹ́ ni ìmọ̀ tó ṣe fóònù ẹ jẹ́ n type ẹ̀ ní bíbá Jẹ̀gá so when it came kódà Jẹ̀gá warrior ni mo fi save orúkọ ẹ̀ mo ń bọ̀ gbogbo messages mo ń bọ̀ máa play audio yẹn láti bíbá but ẹ jẹ́ mute ok kò sí nǹkan kan tó wà hàn ẹ jẹ́ mute laptop yìí we will listen to it now tó bá yẹ pé rọ ni mò ń pa àjọ kódà I refuse to even want to have anything to do with it because you can't trust them àwọn tó máa pààyàn lélẹ̀ tó yẹ pé they will easily just kill you and then you just ask your ìyẹn mo sọ pé I can't trust anybody who dey trust anybody ìyẹn mo sọ pé mo bẹ anybody ṣe for now because èyí tí mo gbé dání èmi ni mo mọ tí mo gbé dání èmi mo mọ risk tí mo wà nínú ẹ̀ ẹ̀yin ò sínú risk now nígbà tó dé padà message tó send sí mi lélẹ̀ máa ka message yẹn fún yín ó send the message ẹ take note time date only and I can screenshot this and put it out there for you all to see on the 9th of March 2023 hello alaye big man big media bó ṣe sọ nìyẹn at 1800 hours ó pè mí ní 1958 màmá sọ ní normal 12 hours so that kó má da brain àwa tí ní àwa tí a wà níbí wà nìkan ló máa máa yé bẹ́ẹ̀ ó pè mí ní 7:58 p.m. mo gbé mo dá lóhùn ó pè mí ní 8:31 p.m. mo dá lóhùn nígbà tó dijọ́ kejì on the 10th ó pè mí ní 7:47 a.m. láàárọ̀ bí àwọ̀ ọ̀tẹ̀ mùkúnyàn máa ń sùn mo dá lóhùn nígbà tó di 3:10 minutes to 4 ó ní hello mo tẹ̀ dá lóhùn nígbà tó di 3:50 ó pè mí nígbà tó di on the 11th of the March gbogbo máa last month eléyìí o ẹni tí ó wà lára àwọn ọmọ ní Unity eléyìí o ẹ máa follow mi o ó ní master èmi náà pè bẹ́ẹ̀ ó ní pick up my call ìyẹn ní 8:54 nígbà tó send the next message it is one Yoruba nation we are all doing why discrimination boss ọmọ àlè ó ń bè mí pé mi discriminate can you imagine ẹni tó sọ pé òun tẹ̀lé wọn lọ fún interim awareness ó gbọ́wọ́ ọjọ́ tanáwó èmi ó tútù tẹ̀lé àwọn ìyá onítìrì ó ní èmi discriminate ó send message jẹ́ gbórí ọ̀gùn ó ní mo kúkú rán yín ṣẹ́ pé kẹlẹ́ ṣògùn fún mi mo ní kẹlẹ́ ra bọ́n àbí kẹlẹ́ ṣe kó jáde ara wa ni gbogbo ń jà fún so if anybody is thinking that Yorùbá nation pé ẹ̀ ń ṣe favour ṣe favour fún mi o èmi ṣe favour fún ìran tèmi ni ìwọ náà ṣe favour fún ìran tẹ it's as simple as that ó ní it is one Yoruba nation we are all doing why discrimination boss see let me tell you master Yoruba nation no going back ndalo make you people in the up there àwa ló ń sọ̀rọ̀ fún pé àwa táwa lókè yẹn and the diaspora and the directorate call both Banji kò tẹ̀ fi respect sí ó ní call Banji and Onitiri with Sunday make we know what next that was his message mo dá lóhùn nígbà tó di on the 12th ó pè mí ní 4 p.m. mo dá lóhùn ó ṣe hello lórí status mi mo respond ó send the message again ó ní you still dey vex for me ó ń bi mí bẹ́ẹ̀ pé you still dey vex for me mo dá lóhùn ó ní now this is the voice note he sent eléyìí ò ní jáde I hope this phone comes up bí fóònù yẹn bá padà before the end of the show máa play audio yẹn ò ní jáde nínú laptop yẹn ọmọ reason tí WhatsApp yẹn ò ń release audio lórí eléyìí so kí ni mo kàn fẹ́ fààyàn bẹ́ẹ̀ ni pé these are the kind of people that we have within the Yoruba tẹ́lẹ̀ nínú Nàìjíríà but àwa ò wo gbogbo yẹn mọ́ yín lára àwa wò pé we are all fighting the same cause tàbá ń support nítorí à ń gba owó lórí platform wa tàbí support ní bíbá kò mí pé responsibility yín ọrùn mi lè máa gbé sí. so the wife was even nígbà Jẹ̀gá àwọn fẹ́ sanwó ọmọ school nǹkan kan ọmọ àwọn ọmọ mo ní èmi ò lówó kankan tó ń fẹ́ fẹ́ anybody
So níbo ni àwọn lórí burúkú iṣẹ́ kórìbẹ̀ bí wọ́n wá sọ pé mi ìgbà owó lórí platform kò ní dá fún gbogbo yín. Máàkì pọ̀ lọ́ba pé máa play audio yẹn nígbà tí fóònù tó bá padà wá sí sẹ́ǹsẹ̀ because ó kàn sọ connecting ni. I'm gonna play the audio moment tó ń pè lẹ́ǹkan. So mo sọ fún yín pé ẹ lè bà Yorùbá nation jẹ́ tèmi bá ṣe media because èmi máa dín pẹ̀lú gbogbo yín. Moment tó ń pè jẹ́ pẹ́ ní ẹ padà. Koikimedia ló ń pè bíbá ẹ̀. Mo sọ fún yín èmi ni last man standing Yorùbá nation lórí media. Hello. Ẹgbẹ́ òsókè sà. Mo ṣe wà live báyìí gan báyìí. Mo ṣe wà lórí program. Ṣé fi dá sórí ẹ̀ ni? Ẹ ṣe gan ni. All right, thank you. Àwọn tí yà ń jẹ tí wọn mọ̀ bóyá ń jẹ àwọn kí ẹ̀ máa explain fún wọn ẹ̀ understand ẹ ṣe program. Ẹ ṣe gan ni. Thank you so much sir. Ẹ ṣe gan ni. Lórí Adéyínká Gàásọ̀ ẹ̀ ti ẹ̀ fi hẹ́lẹ̀ jáde yìí ẹ̀ tí ò bá ti gbọ́ ṣe yíbò ẹ̀ tí ò bá ti ṣe Adéyínká Gàásọ̀ yíbò. Òun ló dá wàhálà ọ̀rọ̀ yíbò sílẹ̀ ó dé yíbò ní. Ó ṣì máa yé ọ̀kan ẹni tí ò bá ti comply pẹ̀lú yíbò. Ẹ ṣe gan ni. Thank you so much. Ẹ ṣe gan ni. Ẹ ṣe gan ni. Well, the line is open, I'll interject, while I'm still. Tí mo fẹ́ sọ̀rọ̀ lórí nísìnyí pé even without showing the back end is ṣé àwọn Fúlàní terrorists ṣé wọ́n kó wọn pamọ́ tẹ́lẹ̀ ni ṣé wọ́n ti jáde nísìnyí? Why are they more out now? Kí ló dé tí wọ́n operate nísìnyí? Kí ló dé tí wọ́n operate prior before the election? Why is it that after this election we are now getting more of these Fulani attack again? Why? Is there an agenda? Okay, mo ní láti increase the volume kìíní so that káwọn tó bá ń pè. So ẹ jẹ́ ká gba call nísìn. So hello caller. Hello Mr. Koiki, ẹ kálẹ́. Ẹ káàbọ̀ sà. Ẹ kú gbìyànjú. Ọlọ́run ó ní gbìyànjú. Àwọn try ni. Ọmọ Jìgátà ẹ̀ sọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ni. Ṣé pé nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ó tún sọ pé òun ò rówó ilé san. Ara pírọ́blẹ́mù tó ń fèsì náà nìyẹn tó tún jẹ́ kó yára ẹ̀ kó tún yára ẹ̀ lọ́pọlọ. Wọ́n ti yà ń jẹ́ pé owó ilé san, owó ọmọ skóòlù san. Ẹ̀tẹ́ ìpínlẹ̀ jáfù náà nìyẹn pé kí wọ́n gbogbo kó tẹ́gun ọlọ́run ká lè gbádùn ayé yìí. Ó tún ṣe ti bí ló pé ṣọ̀wọ́, ọlọ́run á dúró tì í. Gbogbo tó bá ń ṣe lórí lórí wọn ló máa dá padà sí. Ẹ̀rọ ẹ̀sà mo ní kí ni o. Thank you so much. Àsìkò sẹ́ ẹ ṣé gan ni alàgbà tó pè tán. Ẹ̀yin ọmọ káàárọ̀ jíire. This is the time for you also láti dá sí ètò náà. But the question is, ṣé àwọn Bororo ti padà dé ni? Tó bá padà dé, are we in problem? If we are not in problem, ṣé ó dìgbà tó bá bẹ̀rẹ̀ tí ń wọnú ilẹ̀ Yorùbá ègé tó tún jí wa gbé because operation tó fi ń jáde padà nísìn ìtọ́ ṣe tẹ́lẹ̀ àwọn olówó are behind it. What is the whole agenda? Why is America, just as we were looking at those information earlier, and I'll go back to my because tí bá fẹ́ sọ̀rọ̀ tó fẹ́ kẹ́ capture ojú mi ni mo ṣe máa ń wá sí full screen, so I'm just going to go back to the back end as well so that we can continue. And then tẹ́ bá fẹ́ pè, I will bring the call in as well. Kẹ́lẹ̀ dá sí. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Mo ń sọ lẹ́ẹ̀kan pé ṣé conflict wà nínú Nigeria? Is there a conflict in Nigeria as we speak right now? And if there is a conflict, how mo fẹ́ gbé fídíò mi wọlé ni o? And if you're wondering the software that I use, everybody use different software. I use OBS. I was actually asking the question earlier, and they can close too many of these. So Buhari has also confirmed this recent attack. President Muhammadu Buhari has condemned the recent spark of violent attacks in Benue State. On Wednesday, at least, ní wíìkì tó kọjá, killed, not even kidnapped, were killed after gunmen attacked Umogidi community, Empa, Adoka, Okpotu local government of Benue State. 46 people. Woke up. Ẹ wá ní kí Ọlọ́run má bínú sí Nàìjíríà. Ẹ wá ní kí àwọn alálẹ̀ má bínú sí Nàìjíríà. Ṣé àwọn tó ń pa iṣẹ́ ẹranko ni wọ́n ni? Ṣé wọ́n kì í ṣe èèyàn ni? These are human beings, but it seems that Nigerians are probably just, ó ti pọ̀ jù. So people are probably like, you know what? What? Ṣé 46 ló kú? We are 200 million.
In a statement signed by Garba Shehu, the presidential spokesperson on Saturday in Yeleni, Buhari condemned the use of terrorism as a tool to settle intercommunion conflict. So lọ́kùn rẹ̀ intercommunion conflict ni. So terrorism nísìn ló máa wá settle intercommunion conflict. Whereas America, like I told you, interfiloba ọ̀rọ̀ conflict jáde nìyẹn. Joe Biden ló sọ pé conflict a serious disagreement or argument, typically a protected one. Conflict between sexes. Ẹ jẹ́ ká lọ wo àwọn bó ṣe lò. What is the definition of conflict? Fight, battle, clashing, sharp disagreement. Is there? Mo á bèrè lẹ́ǹkan mo kí bàbá ọmọlúwàbí. Let's go, thank you. Ìyàwó Ọlájírẹ́ ní keep up the good work, my brother. Ẹ ṣé gan ni. Ọlọ́dẹ ń jẹ́ kí èmi jọra mi lójú. Mo ti máa ń sọ yẹn láti 3 years ago. Ìyàn kan ní rògbòdìyàn. Ẹ ṣé gan ni fún àpèjúwe English yẹn. Mo kẹ́ ẹ̀ tẹ́ wà lórí Instagram. Mo kí gbogbo ẹni ti Japan. Àpèjúwe. So if we are getting conflict in Nigeria, how do we resolve this conflict so that kó má di ogun torí pé Koiki náà fẹ́ ogun kò dẹ̀ fẹ́ violent? Kí la máa ṣe? Ìbéèrè tí mò ń bí gbogbo èyí tẹ́ ń gbọ́ mi, èyí tẹ́ wà lórí Mixella wà láì mo lè gbàgbé láíláí pé mo mọ̀ pé wà ń bẹ̀. 10 of you. Olúṣẹ́gun Oyèsànyàn sọ pé White Lion more blessing. Comrade Plan B sọ pé very soon Nigeria will spark by the grace of God and Yoruba will go their own, likewise other tribes. He also went up to say Onitiri and Black Lion na big time mumu, Buki Aki games as well. And those of you that are there, probably you just don't want to comment. I know some of us are very scared in Nigeria. What the jaya sin lo come. So if you're in Nigeria, you're scared, don't comment. But one thing is Nigeria doesn't have the time to monitor all these comments. Mo mọ̀ pé wọ́n ti kó wa láyà jẹ, but Nigeria ò ní time yẹn. In tó ń ṣe Nigeria pọ̀ jù kọ́ máa monitor comment ìfẹ́ ń fo sórí. Àwa ló ń wá èmi Ìgbòho Bàbá Akíntóyè, àwa media ta jẹ́ olóòótọ́ media tó ń ṣe àwọn 419 media tó ń sọ pé àwọn media tó ń parọ́ fún ọmọ Yorùbá pàtí gba country. Ti gba country o, mo sọ fún yín, Nigeria is still a sovereign nation, but a fẹ́ gba ìlú wa kúrò lára ìlú yẹn. Mo rẹ̀ rò pé a ti pọ̀ tó because gbogbo population West Africa bí ṣe sọ is 419 million. Whereas China, gbogbo population China lẹ́ni is 1.4 billion people. So one thing is, until tí a bá sọ pé enough is enough, máàmì yìí nísìnyí wọ́n ní kó lọ mú 70 million wá, ibùdó ti fẹ́ rí, kọ́lọ̀njọ́ rí. Àwọn ti IDP camp, a confirmed report says that herdsmen, there's nothing like herdsmen, they are Fulani terrorists. Reason táwa ṣe máa ń sọ fún yín pé kò sí nǹkan kan tó ń jẹ́ herdsmen, they are terrorists. Ní ìjọ Friday, ní alẹ́ Friday àná, àwọn darandaran wọ́n àtáàkì àwọn èèyàn tó wà ní àwọn tí ìyà ti ń jẹ tẹ́lẹ̀, ẹ mọ̀ nǹkan pè ní tó wà ní IDP camp. Àbí ẹni tó ń gbé nínú IDP camp kò rí ṣe náà ló ṣe because of this terrorism náà lọ ṣe débẹ̀ in the first place. Àwọn terrorists tí wà lọ àtáàkì wọn mọ́nú bẹ̀ ní Maiduguri ní Benue State, leaving several people dead. Ṣé rí dead tá a máa ń gbọ́ yìí? Àwọn èèyàn ló ń kú yìí o. Mo kí ìyàwó husband ẹ ṣé gan-an ẹ káàbọ̀ mọ́. Mo kí bàbá wa Dáre Faturo, mo kí bàbá mi ẹ̀gbọ́n mi Yusuf, Mr. Sulaiman Ọ̀jẹ̀kúnlé, mo kí grandma, mo kí Lee Ajayi, ẹni well done White Lion, mo kí bàbá wa Fádépẹ̀ Ìbùkún Ọláwálé, mo kí Wàlátà lẹ́ẹ̀kan sí. Adémọ́lá ní ìyá onídìrí put us more darkness, but I believe she will pay for it, a very useless woman. Mo kí Mr. Rabiu, kí bàbá wa Délébísí, ìyá mi comfort. Jack, are you back, my brother? I just say you enjoy Southwest. It's a beautiful place, but I was looking at some of your videos and, as much as our land is beautiful, but when you see the community, ìyá kan máa kó irú ayé wo làwọn èèyàn wá ń gbé, just now, kò ṣe pé ànílẹ̀ ká lè transform to so many things. Àdèmà bẹ̀rẹ̀ sí ṣọ́ àwọn videos ní ti máa ń like láti show, láti fi jẹ́ kẹ́mi wá kúrò nínú Nàìjíríà ká lè mú pé tó bá ń ṣe nǹkan báyìí ní àgbáyé, àwọn náà lè ṣe nǹkan bẹ́ẹ̀. I hope you're back. And if you're not back, safe journey back to us here. Pay cash Z, Muki. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ takuntakun náà, tẹ́ ń struggle, ènìyàn ń gbọ́kadà, wọ́n ń gba yín níbí gba yín lọ́hùn. It's just because of the country tí a wà nínú ẹ̀ náà ni.
nígbà tá a ti mọ tán pè ní conflict, the question now is kí ló dé tí America fẹ́ invest $100 million? Reason why? In a new global strategy to prevent conflict. Hey, America, conflict wà ní Nàìjíríà, ẹ wá pín wa, bẹ́ẹ̀ bá dẹ̀ pín wa, well, no problem. But tí wàhálà bá dé, ó ti di dandan pé ẹ gbọ́dọ̀ wá dá sí. Ṣé rí conflict? Ṣé rí ti custody yẹn? Wàláì. Àní tí mo tẹ̀ tí mo fi sọ̀rọ̀ mo kàn rántí ni pé wọ́n ní mo gbọ́ ní ọmọ gbọ́ wọ́n ní ẹ̀wọ̀n kí n máa sọ fún mi máa lọ ń gbọ́ program wọn. But mo kàn máa ń skip ni, but mo gbọ́ bí tán ní èmi Gbẹ̀du àti Lady K agba owó fún àwọn tí wọ́n kó lọ. Whereas Jẹ̀gá fúnra rẹ̀ gan-an rè jáde kó sọ pé mo gbowó lórí òun. Àní 50,000 mo ní receipt ẹ̀ ọ̀dọ̀ ìgbọ́n tó ń pè ní Koiki má máa stress ara ẹ̀ pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn àwọn àtẹ̀ nídẹ̀. But it's just ẹ mọ̀ pé tí wọ́n ní tí wọ́n bá lọ lógún ọdún òtítọ́ gbọ́dọ̀ tẹ̀lé ni. Àwọn tó ń bá mi ṣiṣẹ́ gan mo rò pé mo fún wọn ní 50,000 nígbà rally ẹ pè wọ́n kẹ́ bí wọ́n. Àwọn tó ń bá koikimedia ṣiṣẹ́ mo ò púpọ̀ kan ní wọn ní 50,000 naira nígbà rally òun nìkan gba 50,000 lọ́wọ́ mi ní January 9 ó dẹ̀ tuntun ti lọ gbowó lọ́wọ́ àwọn èèyàn ní tìrò pé bá wọn ṣe reclamation ẹ̀gbọ́n kan tó sọ ó ní káwọn nìkan lọ sọ́tẹ̀ out lókè ẹ̀ bó ṣe dárúkọ bàbá Bánjí ní Bánjí kò tẹ̀ fi professor sí àwọn ọmọ tó lẹ́kọ̀ọ́ mad people all over the place dẹ́mi mo ní kẹ́ ṣé èmi náà ní àwọn èèyàn tó wà nílé tó ní ìdówó ẹ rò pé gbogbo owó táwọn èèyàn kó fún mi mo ní àwọn àbọ̀ èmi náà ní tó ń pin mí pé àwọn tó jẹ́ family tó fi sanwó lé tí mo ní kò sí tówó dẹ̀ wà nínú àkáǹtì mi bò tówó Yorùbá nation ni. So kí lẹ rò pé Biden ìyẹn American administration because it's the next presidential election America so this current administration kí lẹ rò pé ó ṣe fẹ́ invest $100 million ní Sahel láti reinforce the coastal West Africa kí ló ń pè ní West Africa òun ni mo mú wá sí ibà ilé nǹkan pé gbogbo population West Africa is 409 million West Africa ní Nàìjíríà wà nínú ẹ̀ bí a mọ parọ́ bí mo parọ́ ẹja gbọ́ bí nǹkan tí Google sọ West Africa or Western Africa is the westernmost region of Africa. The United Nations defines Western Africa as 16 countries. Mo kí ẹ̀gbọ́n mi Akim Adio 16 countries yẹn Benin Republic wà nínú ẹ̀ Burkina Faso wà nínú ẹ̀ Cape Verde wà nínú ẹ̀ The Gambia wà nínú ẹ̀ Ghana wà nínú ẹ̀ Guinea burúkú tí America lọ overthrown tí wọ́n lo ẹni tó train àti gbọ́ fídíò yẹn lẹ́ẹ̀kan àní láti play ẹ̀mù ìyẹn general mubombo àbí whatever àṣà àti get nǹkan tí mo mean because àti play ẹ̀ lẹ́ẹ̀kan ká má pọ̀ tó máa sọ the same thing torí ọ̀rọ̀ pọ̀ tá a ti fẹ́ sọ àdèmọ́ máa sọ̀rọ̀ náà ni ẹni tó bá ní ẹ máa mú òun ìrọ̀lẹ́ pa torí pé orí Yorùbá nation ni mo sùn ni mo ń jí sí mo ti ní àwọn ẹbí mi lára tó yẹ pé kò ṣe máa sọ rárá ọwọ́ ti gba ká mú pé tí bàbá wọn gbé dání ni so kí ọkàn ṣe máa ń sọ pé mo mọ tí mò ń ṣe ìrọ̀lẹ́ pa èmi yàtọ̀ ẹ lè máa play gbogbo propaganda lórí iṣẹ́ ẹ kó rí bẹ́ẹ̀ lórí Black Lion àti Wálé Àlì ìrọ̀lẹ́ pa èmi ò ní time láti máa respond sí but eléyìí tí mo respond mo lè mú confirmation ẹ̀ ni torí pé lára àwọn ọmọ tí mò ń fún lówó ni ìyẹn Jẹ̀gá yẹn kódà tó bá náà fẹ́ lọ ṣe iṣẹ́ sára ẹ̀ gan ó lówó tí mò ń sẹ́ndì sí ṣé èmi ló ń ṣiṣẹ́ sí lára ni mad people all over the place ẹgbọ́n sókè ẹgbọ́n mi ìwà olùbàjẹ́ fún mi. ẹnu ẹlẹgbọn ṣe wà pa. ẹdẹgbẹ fẹlẹ dùn márùn. ẹkújọ mẹ́ta o. ọjọ́ kan pẹ̀lú. gbàgbọ́ dàbí yín. ṣẹ́rí kọ̀ọ̀kan èèyàn kan ní tiẹ̀ kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ pẹ̀ ẹjọ́ ẹ má bínú. ẹgbọ́n rẹ. ó ní mídíà ẹ̀gbọ́n wọn mú ní táìmù kan yẹn. ẹ̀yẹ́ máa ìjìnlẹ̀ lẹ fẹ́ sọ̀rọ̀ bọ́tẹ́ máa sọ̀rọ̀ lọ ìjìnlẹ̀ náà lè ìjìnlẹ̀ public figure ni àlè má dárúkọ ìjìnlẹ̀ lẹ fẹ́ sọ. ṣẹ́rí mo máa ń pèsè ètò wọn náà kí wọ́n tó dé public yẹn. kìíní ìpadà wọn yẹn ó yà mí lẹ́nu bẹ́ẹ̀ yẹn ṣe padà. ṣé gbogbo bí èèyàn onítìrì ṣe ń ṣe yìí ṣé pẹ̀lú gbogbo talent tọ́lọ̀ fún wọn kígbọ̀n yẹn bá máa ṣe presentation. wọ́n yàtọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe ti yín oyè yín ti yín ó dàbí àwọn ọmọ Yorùbá wọ́n ká ìwé wọ́n lọ sí yunifásitì ní èdè yìí máa ń gbà ní audience ṣeré tí àwọn máa ń gba ọmọ Yorùbá kó jẹ́ pé ìjìnlẹ̀ Yorùbá pẹ̀lú òwe pẹ̀lú oríṣiríṣi nǹkan tó gbé ọ̀rọ̀ lẹ̀ pẹ̀lú talent wọn ní wọ́n dẹ̀ bí pé onídìrí
wọ́n lè jẹ́ kí onítìrí máa tán àwọn bẹ́ẹ̀ yẹn. Ó ṣe mí láàánú àwọn surprise mi ní púrọ́tọ̀ yìí. Mo wà surprise pẹ̀lú ẹ̀gbọ́n yẹn. Ẹ ti dé tí ẹ̀ wádìí nǹkan straight ẹ̀kọ́ no. Ṣẹ́rí bàbá mi ẹ máa ṣe tí yín lọ. Ẹ máa ṣe tí yín lọ. Ṣẹ́rí lọ́tẹ̀ Yorùbá nation tàbí ẹ ṣe ń tà ṣe sí. Ẹ máa fún anybody ní owó pé kó jọ kó jáde síta ní Nàìjíríà ọmọ lọ ṣe protest. Òun ṣe kí òkè family lẹ́ ń jà fún. Gbogbo everybody lẹ́ ń jà fún. Ẹ fún wa ní awareness ni. Ìwọ̀n bá mọ̀ pé nǹkan tí kò kì í sọ òótọ́ ni jáde síta lọ sí ẹ̀tọ́ ẹ̀ bó ṣe máa gba ilẹ̀ bàbá ẹ̀. Má dúró de ẹ má fún anybody lówó kó pè fún anything ìwọ bá fẹ́ jáde ni kó bá fẹ́ jáde ni fún ẹ lówó ọ̀kadà owó ẹ má ṣe ẹ jẹ́ kó wà báyìí. No problem. Yes, ìgbà yẹn la máa mọ̀ pé ọ̀rọ̀ yìí ó ń ba everybody. No problem. Ẹ ṣe gan ni. Ẹ̀mí gbádùn bẹ́ẹ̀ ṣe ń gbé jù yẹn bọ̀ máa ti pè wọlé. No problem. A ti máa gba call sí ẹ ṣe gan ni ẹ̀gbọ́n mi wà ẹ tún láǹfààní àti pè wọlé. Ẹ má bínú pa tún dá ìbá sórí ìwọ tó wà ń lé wo bó ṣe ń ṣe ẹyin torí Elédùmarè ìyà ń jẹ wá sẹ́ẹ̀ ẹ jẹ́ ká wo fídíò yìí díẹ̀ ní gbogbo ẹ̀ torí èmi kọ́ mo dà àwọn fídíò yìí tèmi náà bá wọn àwọn fídíò báyìí ó máa ń inspire mi pé aláwọn tó ń ṣe poultry àbí poultry lẹ máa ń pè mo kí n lẹ́ẹ̀kan sí ìyá mi gbé mi lékè a ní ilẹ̀ l'Ondo State a ní Ọ̀yọ́ ní ẹ̀yin tẹ́ wà ní Ìbàràpá kò sílẹ̀ Yorùbá tí àti lè ṣe poultry but tí poultry need lákọ̀ọ́kọ́ òun ni ó gbọ́dọ̀ ní stable iná torí àwọn ejò náà máa fi wá mú ẹyin yín oh my God tí ejò bá gbé ẹyin tó bá wọnú poultry á destroy poultry yẹn àbí lọ́mọ pa ó dà pé mo gbọ́ bẹ́ẹ̀ pé ejò láìkí inú poultry èyí tẹ́ bá mọ̀ nípa poultry business ẹ lè sọ fún mi but I think I've heard about it pé ejò láti mú wọnú poultry tó bá dẹ̀ wọnú bẹ̀ báyìí ó bá bà síbẹ̀ báyìí á máa pọ̀ ẹyin mú ni but èyí tí mo fẹ́ sọ ni pé ṣé rí gbogbo àwọn kan tá a máa ń ṣò yìí these are things that can be done as well in Yoruba land or even in Nigeria if Nigeria was truly going to function tó wá di pé ọmọ Yorùbá ọ̀rẹ́ yín jẹ inú ilé mi nísìn great ẹ̀yin ló wà níbà yín nísìn Dash Mayor TV mo kí ẹ káàbọ̀ sà mo kí àwọn yọǹkà náà mo kí bàbá wa chief imam ilẹ̀ Yorùbá gbogbo àwọn àgbàlagbà ẹ̀yin bàbá tí ẹ ti Yorùbá nation lẹ́yìn ni mo kí àwọn bàbá wa náà tí wọ́n ti Yorùbá nation but wọ́n ṣe pé Nàìjíríà sì máa dá but àwọn náà ti rí pé ìyẹn àwọn Afẹ́nifẹ́re but I'm sure everybody is now ojú everybody ti ń là á máa padà sí conflict yẹn o mo kàn fẹ́ kí ẹ̀mí wá tún wá sí poultry business okay Mr. Yuba sọ pé bẹ́ẹ̀ ni so poultry business tá a fẹ́ fi wọ̀nyí it is also doable if Nigeria was truly a country so that great Yoruba Nation Instagram I cite you and the rest of you on Instagram gbogbo iná ni mo rí I can monitor koikimedia Instagram from my screen here but I cannot see much from the Olayomi Koiki but I know a lot of you are there and we love you and we appreciate you. Ẹ̀gbọ́n bàbá alálùbáríkà wọ́n fi ba bàbá yẹn náà jẹ nígbà kan mo ní dárúkọ wọn àwọn ní ti àlímọ̀ṣọ́ pé bá dárúkọ wọn nísìn mọ̀ pé program mi gbàyàn lọ́wọ́ ní Koiki everybody want to destroy somebody irọ́ lẹ pa nídìí yẹn fẹ́ destroy yẹn kan kíyàn kan fi lọ sókè èmi ò ní láti destroy anybody but ẹni tó bá parọ́ lórí ọ̀rọ̀ ìrìn àjò yìí màá sọ fún yín pé lọ́lọ́ ń pa it might take me some time just like the only thing pé nísìn kò tẹ ń pẹ́ lẹ́nu mi kí tó ìyá mi kan fọ̀ lọ́nà Koiki ìjọ torí Ọlọ́run máa jẹ́kẹ́ máa bẹ́ẹ̀ tó lọ wà látàná ti bẹ̀mí títí bọ̀tẹ́ bá ti gbé ọ̀rọ̀ jágbàjàgbà wá jákè Olúṣọlá ìdámi lóhùn mo ní ṣe ẹ ti dé nàbí happy birthday fáwọn ọmọ yín náà àti mọ́mì Ọlọ́run bá ń dúró tì á wà pẹ̀lú gbogbo ẹni tí ìkọ̀kan ń dùn gbogbo ànìkọ̀kan náà ń dùn èmi ò ń ṣàfà mi ò ṣe wòlíì o Ọlọ́run á dùn wá nínú but ìdùnnú tó lè wà ní pé ká gba Yorùbá nation ẹ jẹ́ ká wo fídíò yìí I do not own the copyright. The chickens are raised in an enclosed but well-maintained and well-ventilated Very sexy, I cite you. Chickens are fed and raised in cages. Poultry. Each chicken can produce a maximum of 1 egg per day. Ó lè produce ẹyin kọ̀ọ̀kan níjọ́ kọ̀ọ̀kan ẹ wá wá dúró ẹdìyẹ tó wà níbẹ̀
ẹ wo irú business yìí ẹ wá wo bó ṣe máa bí ọ̀rọ̀ ẹyin yẹn mo fẹ́ kẹ́ wo ẹyin ẹ wo bó ṣe ń ṣe lọ. The laid eggs roll onto an automatic conveyor from the cage, which then proceeds to another conveyor. The eggs bounce off the second and move on to the next chamber. Ṣé rí gbogbo kìíní is just setting up a whole poultry but ó gbọ́dọ̀ níná ṣé poultry tó níná lè ṣe gbogbo eléyìí ṣé ìlú tó gbádùn lè ṣe gbogbo eléyìí. Because I was worried though, but I'm happy now that you're back with us here, but I'm sure you had a great time. Good to know that you're back in the system. Ẹ wá wo bó ṣe ń ṣe nísìn ẹ wọ ọ̀rẹ́ yín. Hey, kábíyèsí Olódùmarè Ọlọ́run. Each casing contains 30 eggs. The casings are stacked together to prepare them. Ẹ wo technology tó fi ń ṣe poultry. Àwa ṣì wà ní. Ẹ rántí ẹ̀jẹ̀ pọ́sẹ̀. Ẹ rántí bọ̀bọ̀ kan tó ṣe fídíò kan tó ní gbogbo ẹyin o. Òun ò rẹ́yìn ta o. How many people saw that video? Èèyàn mélòó lórí fídíò yẹn tó ń pariwo pé òun ẹyin ti kún gbogbo nínú yàrá o. Àwọn ọ̀rẹ́ yín ta o. Torí gbà yẹn rà pé wọ́n rówó gbọ̀ something. Mo rí ẹ̀mẹ̀ wà látà. Yeah, they came in 2 hours in Ikorodu, bàbá. Àwọn ló wá sí Ikorodu, kò yé mi. Bá mi rephrase it. Mo kí wà látà. Mo kí bàbá wa Ọlá Akínyẹmí. So, if Nigeria was working, look, not that even if Nigeria was working, we still have the right to self-determination. But for the fact Meko Teshishe is even making it to be much better. Because for 63 years, yeah, mo mọ̀ pé àwọn wàlátà náà ṣe poultry, yes, mo ṣe rántí, yes. Yeah, mo ṣe rántí nísìn, yeah. Mo ti get nǹkan tó ń sọ. Because family àwọn wàlátà náà wọ́n ṣe poultry. Ó dà ń pọ̀ ọ̀rọ̀ ejò yẹn ló ń sọ pé tẹ́jọ́ bá wọnú I meant python snake came into the poultry, yeah. Ọ̀rọ̀ mo ṣá máa ń gbọ̀nrún ni pé wọ́n ṣe poultry níbẹ̀ nígbà tó yẹ pé gbogbo environment. Ṣé ejò lè wọnú ibi táwọn ilé ti ń ṣe poultry kọ́ máa ń yìnbọn pádànù? It's because of the environment. But Nigeria is not working. Ẹ jẹ́ ká padà sí orí fídíò yìí. In case tẹ́ bàbá fídíò yìí pàdé ẹni tó bá wo program dé bíbá tí wọ́n lè yọ kúrò. I don't know, sometimes wọ́n máa ń jẹ́ ká fi sílẹ̀. Bọ̀ akọ̀ láti máa ṣe analysis láàrin méjì ni. Ìgbà mi wọ́n lè ní this person, but at least not every one of them. Let's go back and watch it. Mo fẹ́ kẹ́ wo conveyor belt yẹn bó ṣe ń kọ́ ẹyin yẹn lọ. Ṣé mọ̀ pé tó bá jẹ́ bí àwọn wàlátà ṣe ń ṣe ẹyin ní ilẹ̀ Yorùbá ní Nàìjíríà tó bá yẹ pé wọ́n ní the conducive environment, the government support, the electricity and everything, by now àfẹ́lẹ́ nìkan máa send owó sí wa láti Nàìjíríà. This country is a big problem. Heart attack in Nigeria. Nigeria is not working. EU is giving people funds to start agriculture while Nigeria is still relying on the election rigging. You're right. Ṣé mọ̀ pé lára ibi tí ẹ̀tún fẹ́ mú mi kúrò ní? Ṣé mọ̀ pé ọ̀rọ̀ pé EU ń fúnyàn ní owó? Ṣé mọ̀ pé EU was actually funding agric ní UK? How many people knew that? After ti gbogbo wọ́n break up yìí ni mo ṣe wá realize so UK náà ń gba owó lọ́wọ́ EU rẹpẹtẹ. Ẹ jẹ́ kí n wo bí àwọn ààrẹ ní news. Farm funding implement new approach House of Commons. This was even ṣe pé mo ní sọ̀rọ̀ kí mẹ́kẹ́ má bà ní bẹ̀sẹ̀. Ó ìkíni iṣẹ́ mídíà lèmi ṣe tèmi ni pé kí n máa gbọ́ gbogbo tó ń lọ ká wá máa lò mọ́ ọ̀rọ̀ Yorùbá nation. Ẹ̀gbọ́n kan tó kọ sí bíbá ọ̀rọ̀ march lélẹ̀ because ní tí mo ti kà ní tí mo ti gbọ́ but Mr. Ọmọlúàbí ló kọ̀ pọ́ìntì ọ̀rọ̀ mi lọ síbẹ̀ nísìn because he actually say to start European Union is giving people funds wọ́n fún wọn ní owó láti lọ start up agriculture because wọ́n mọ̀ pé àwọn èèyàn gbọ́dọ̀ jẹun òkè wọ́n dáná nísìn àwọn agbọ́dọ̀ jẹun nínú ilé dábàá jẹun ní ọba tẹ ìgbàwẹ̀ títí ní ọba àwọn bá ń gbàwẹ̀ nìyẹn kó jẹ́ gbìyànjú ló ń gbàwẹ̀ kọ́lọ̀ kó ṣàánú wa ni o. Ọmọlúàbí ní Ìjẹ̀bú yes it is agricultural subsidy wàláì nígbà tí wọ́n lọ tán ni mo realize so àwọn farmers ìlú yìí náà ń gbowó lọ́wọ́ EU abẹ́yọ táwọn kan fi ẹ̀kọ́ lọ ẹ jẹ́ ká sáré ka rìpọ́ọ̀tì. This report just came out. Farm funding implementing new approaches. The government has committed to maintain pre-Brexit UK farm funding for this parliament.
a ní kẹ́ jókòó ká wá gbọ́rọ̀ gidi ní bíbà kẹ́ máa lọ máa gbọ́ wọ́n tutọ́ sí bíbà wọ́n ń jalè ní bíbà a ní ọ̀rọ̀ tá a máa gbọ́ tó máa jẹ́ kí inú wa fi ọ sọ pé yes tá a bá kúrò ní Nàìjíríà if Nigeria was working ṣe mọ̀ pé EU náà lè máa fún wa ní funding but tó bá fún gbogbo funding tó fún wọn ní thank you so much Amabiti he also say UK received more pounds in EU billions of money ló fún wọn and that's why nígbà kan tí kálọ́rọ́ ti cow disease ní UK ìlú yìí tó bá jẹ́ Nàìjíríà ní gbogbo àwọn màálù yẹn pátápátá ló máa sọ ní sèré kálọ́rọ́ ti cow disease ní UK yí èwo níná ẹbí lọ Google ẹ̀ there was a cow disease in UK I think it's the mad cow disease nígbà wo ni ó ṣẹlẹ̀ náà ẹ jẹ́ lọ wo news ẹ jẹ́ put it back when was the last cow disease DIS gbà ní òyìnbó a máa háyàn lórí ni when was the last cow disease in England kíkọ England ìyẹn máa tètè yá. There was a cow disease nígbà yẹn tẹ́ bá gbọ́ ṣe ń pa àwọn màálù yẹn wọ́n máa ń pa wọ́n ṣeré burúkú internet ò ní parọ́ mad cow disease this was in 2018 the first case of the BSC in Scotland in a decade has been confirmed after a cow actually died. In total there have been 16 cases in the United Kingdom in the past 7 years, but that is a far cry from the thousands of cow infected at the height of the BSC crisis back in the 1980s. Wọ́n pa ṣégè sáwọn màálù yẹn lára. Ṣégè ni wọ́n pa sí wọn lára. Bó jẹ́ Nàìjíríà ni gbogbo màálù yẹn lẹ máa rí lọ́jà tó máa tà fún yín. Ẹ wá náà sick ní má sick. Ẹ má sick náà. Ẹ má bínú papọ̀ tó yá àbàrà síbẹ̀. So the farm Canadian soil, at least evidence has pointed out that now that the government of the United Kingdom, according to the committee, ṣẹ́rí gbogbo nǹkan lórí committee, ṣẹ́rí èyí tẹ́ wà Nàìjíríà, iṣẹ́ àwọn sínétọ̀ yìí ni pé kọ́ lọ síbẹ̀ láti protect the interest Yorùbá, bó lórí burúkú ni wọ́n. They are not protecting your interest, kì má tàbọ̀. Ó jẹ́ kó máa protect the interest wa ni. Ẹ̀yà yìí ni o amósùn ni o interest wọn ló yẹ kó lọ fún interest tó máa favour southwest if tábà tẹ̀ sọ pé Yorùbá southwest but unfortunately thank you so much Waris Jinadu ẹ ṣe gan ni yàrá comfort wọn ní even in the 90s àwọn tí wà ń bẹ̀rẹ̀ nígbà yẹn which pointed out in the BBC report mo close lẹ́ǹkan náà so what are we trying to say here is we are still talking about Boko Haram conflict mo fẹ́ ká mú mind wa kúrò níbẹ̀. Mo kàn ń try láti tú oyè yín but our minds will remain in kí ni ìdí tí America tó ṣe fẹ́ re-strategize conflict a dẹ̀ ti sọ kí ni meaning conflict tó wà Nàìjíríà nísìn tí conflict yẹn bá bẹ́lẹ̀ ìyẹn làwa ṣe ń pariwo pé ọ̀rọ̀ ogun yìí tí a bá resolve if we don't prevent the conflict what do you think is going to happen in Nigeria because everybody is paying. Whether those that support Peter Obi, even those that support APC, and those that support PDP, and even some different issues. Ṣé àwọn issue kan wà ní Nàìjíríà tó yẹ pé kò jáde sí open. Even the issue of Benue State, as we talked earlier on. Benue is meant to be the food basket of Nigeria, and if you go back to this again, you ask yourself, why is it that all this is possible in Europe and it's not possible in Nigeria that is meant to be the giant of Africa? Ṣé rí gbogbo pé gbogbo ló ń ṣe iṣẹ́ níta kí n má sọ pé iṣẹ́ ọmọ ọ̀dọ̀ but just greener pasture in a way ká kọ̀ kúnra wa lé whether you are working in a business àwa ló yẹ ká wà ní Nàìjíríà tó bá gbọ́rọ̀ tí mo fẹ́ sọ ẹ disagree pẹ̀lú mi ẹ kọ síbẹ̀ mo kí Mr. Lanre Lamina. If Nigeria was the country of our own country, as it's meant to be, I'm talking about working country. Ṣé mo pé gbogbo àwọn African countries tó kù ló yẹ kó máa wá ṣe iṣẹ́ lọ́dọ̀ tiwa, tó máa bá ṣe different jobs, different things, just as they were doing before in the past, in the 80s. But àwa la wá ń sájáde nísìnyí lọ sí other African country, àwọn ni wọ́n lára, àwọn àwọn pé what is going on in Nigeria?
Nigeria, you have money, you have oil, you have everything. Why are you coming to South Africa? Why are you coming to Benin Republic? Why are you coming to disturb us in Togo? Why are you coming to Ivory Coast? Àwa Mokin Baba Babatunde, welcome on program. Ẹ̀gbọ́n mi Tony Eji sọ pé White Lion, the why UK have problems in EU because European funding the UK agricultural problem. Wow. And that's why they are concerned here. So according to the UK government, this is a report. Sorry, information has to be out there for the public. Information. Program Mr. Moloabi sọ pé rògbòdìyàn will become rugudi, the billion, and rugudi, the ogun. So, and tá a bá fẹ́ kí rògbòdìyàn kó wà, ṣé government ò gbọdọ̀ jókòó ti gbogbo wa pé okay, ẹ fẹ́ lọ ọ̀nà wo la máa ṣe tí kò ní sí wàhálà. So that gbogbo tí olúkálukú ní, because there are some Yoruba people that lives in the north, there are some Hausa people that lives in the, so that all these things will be a discussion. Koiki, do you hear about the emergency alert coming on the 23rd of April? What emergency alert is that? I'm not aware. Maybe I'm not knowing that that's what you're saying. Can you expatiate my comment section there? I'm a BTC. Thank you so much. So what am I trying to explain to everyone is that there is hope out of Nigeria. Just as UK might struggle, and they will struggle, but there is still hope even after the BRICS exit. So the government has committed to maintain a pre-BRICS exit UK farm funding level for this parliament. But under the new types of support schemes in England, from 2021 to 2027, cap-style direct payment based on how much land is farmed are being phased out. So what they change the methodity, bílẹ̀ bá ṣe pọ̀ sí náà ló ṣe máa rówó gbà. Ó jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà máa ní owó tí wọ́n máa gbà lọ́wọ́ government, but àwọn ará not yẹn enjoy it. That's why they can produce enough food, because they are getting a lot of funding. And àwọn dẹ̀ ń ṣe funding yẹn, wọ́n fi ń ṣe agriculture tí a fi ń gba ta lọ́dọ̀ wọn, ta fi ń gba èlùbọ́, gba this, gba that. But àwọn Yorùbá problem, okay, send it to my phone now. Thank you so much. But UK is sending an alarm. Should we be worried? Google it. 23rd. Emergency. Emergency alarm. Báwo ṣe wá miss yẹn? Irọ́ ni o. Date and time set for the UK First Nation First Alert. Mo máa miss eléyìí nìyẹn o. Ìgbọ̀n náà kọ́ la máa rí. Date and time is set for the UK first nationwide test of emergency alert system. The test will coincide with the London Marathon and several Premier League games, but officials says any potential intrusion will be worth it to make sure you recognize what a real future alert will look like. Ogun ti fẹ́ dé báyìí. Hey, kábíyèsí lẹ́nu mọ́ World War III. Kò sọ́gun ẹ̀. Ogun máa ṣẹlẹ̀. World War III. I pray not. Kí ló fẹ́ ṣe àlátìtù? Mo gbọ́ eléyìí 2 days ago náà lọ ṣe posted. Mo sì mi dẹ́ máa miss it. She's always my back end thing. Wọ́n ti sọ fún mi pé I didn't see this. So this is going to happen on Sunday 23rd. We'll be testing our emergency alert system, and you will get alert like this on your mobile phone. You do not need to take any action. A nationwide test of the UK emergency alert. What needs to wake up so many things? You're calling nuclear. Hey, hey, èmi máa ṣì fẹ́ jayé dáadáa. Kọ́ máa fi nuclear síta o. Mo kíyàn tún bá Ògbógbó International. I'm saying this for the first time. Interesting. Let's go further. So gbogbo ẹ̀yin tẹ́ wà ní UK pẹ̀lú mi, so tẹ́ ẹ bá ti gbọ́ tẹ́lẹ̀ òun lẹ ti ń gbọ́ lórí koikimedia pé that's why koikimedia gbogbo oríṣiríṣi la máa mú jáde wá. Thank you so much again for all these our brilliant comments. Ẹ rí pé àwọn sọ̀rọ̀ àlùfàǹṣà nínú comment section, àwọn kan tó máa respond, èmi náà máa ń kà, ẹ rí pé máa ń wo screen mi left right bottom, because mo fẹ́ miss any comment tó bá ń wá, because gbogbo àjọ lè tò ní. Ẹ ṣé gan ni mo ti rí mẹ́sẹ̀gì yẹn. Mo rí tẹ́lẹ̀ wàláì àfi bẹ́ẹ̀ ṣe
ẹ ṣé gan ni ìyá alálùbáríkà, thank you so much. ọkùn kan bẹ́ẹ̀ ó tó jọ mẹ́ta o mo ní láti fún yín ní new account details mi o èyí tó wà lọ́wọ́ yín yẹn kò ṣiṣẹ́ mọ́ ẹ má lọ máa fowó síbẹ̀ o gbogbo ẹ tó bá ní àkáǹtì wa tẹ́lẹ̀ ẹ bá ti send owó sínú ẹ̀ tó bá ó dẹ̀ ní ọkùnrin kan náà mo tẹ̀ wá mẹ́ni yẹn ṣá wà láti bí i 2 years ní sí £1 ẹ rántí ìgbà kan ta ní ká máa dá £1 sínú àkáǹtì mi kọ́ máa fún wa ní àkáǹtì £1 kò ń ṣe owó Yorùbá nation nígbà ẹ lọ́ máa ní owó Yorùbá nation ni o there's a particular person that up to today mo mọ ẹni tó jẹ́ ẹjọ́ tẹ́ bá jẹ́ nìyẹn ẹ send message sí mi because mo ní láti fún yín ní updated account details mi so that that £1, even though it's £1, wallahi I appreciate it as much as I appreciate £300, £20 as well. Whoever that person is, because any of could stop it. There were some few people that stopped their own, but this particular person did not stop his own. Mo kí Jangbara Yoruba, mo kí dada ẹ̀gbọ́n mi. So, òun lẹ ti ń gbọ́ yẹn ní ìjọ Sunday 23rd kọ́lọ́n kó ṣọ́wá dìgbà yẹn láago 3 tẹ bá ti rírun kan báyìí ẹ ní láti worry UK kàn prepare wa Nàìjíríà ṣé tó gbọ́n máa bẹ̀rẹ̀ Nàìjíríà bá ta ló máa prepare wa báyìí pẹ̀lú conflict tó wà ní Nàìjíríà. Thank you so much once again fún ẹ̀yin grandma mo mọ̀ fáwọn grandma kan ti bínú títí ẹ lè bínú náà ni ọmọ yín náà ni mo jẹ́ so ilẹ̀ bẹ́ẹ̀ bínú sí mi fún. ìyẹn kan náà lélẹ́yìn nísìn Mr. Koiki, please don't ignore me, sir. This is my first time of asking for help. If you gonna need the help, wallahi. When I don't beg for help, ẹ má rò pé torí mo jókòó sórí mídíà báyìí pé owó ńlá ìyẹn mo ti rí ẹ ṣé gan ni grandma mo ti rí. Thank you. Okay, mo ti mọ̀ pé ilẹ̀ wà inú ama BTC yẹn mo ní dárúkọ ẹ má wọrí. Mo ti rí message ẹ send yẹn. Now I know who is behind ama BTC. Global trade work Waris jìnnà bí currency ni Waris jìnnà ọdún máa ń ṣe tiẹ̀ ó ti ní ká máa náwó Nàìjíríà mọ́ tábà ti náwó Nàìjíríà mọ́ Nàìjíríà máa collapse. So 2023 is a unique year definitely. Èmi mi sọ fún yín ẹ wo energy tó wà lẹ́yìn mi even gan Elon Musk gan mo sọ fún yín ẹ wo nǹkan tó gbé sẹ́yìn ẹ tó bá fẹ́ pè it's now more of interactive so you can also máa ṣe program mi lọ. Àwọn Simon Ekpa, government in exile. Àwa ò ń ṣàwọn Biafra. Everybody has their own ways, but you can see that. Àwọn tí sọ pé Simon actually released this, I think yesterday. Update: congratulations to all the elected officials of the Biafra Republic government in exile. The positions and departments are now official. I am very dumbfounded on the position that I was elected to serve Biafra people in the government today. To whom much is given, much is expected. I am very proud of you. The journey has just started. So that is the Biafra exile in government that have been established. Elon Musk. Energy to Elon. The world is changing. For somewhere, Baba. Ẹ káàbọ̀ sórí ètò mi gbogbo alájọ ń ṣe ẹ̀ láì. Ọlọ́run ọba túbọ̀ máa fún wa ṣe o. Láṣẹ Èdùmàrè. Lórí kíní àwádìí tí sọ́fẹ̀ emergency alert. Bẹ́ẹ̀ni sà. Ìyá èmi gbọ́ information tí mi gbọ́ lórí ẹ̀ aláàkọ́ ó lé tìmọ́rọ̀ ìgbàgbọ́ ń jà òun náà lọ ìtorí ẹ̀ náà lọ ti máa ṣe ń gbọ́. Ọ̀rọ̀ pé ẹ̀yìn ọkọ ní Paris kò sí ẹ̀ mọ́ o. Ẹ̀ṣẹ̀ mọ̀ yẹn ni èmi tí mọ̀ yẹn ti pẹ́. Ṣé wọ́n bá ti àti kíní yẹn ọba ti activate kíní yẹn whatever anybody ló ṣe lórí fóònù wọ́n rí o. Everything tẹ̀lé máa ṣe lórí fóònù tẹ̀lé máa ṣe lórí system wọn gbogbo ẹ̀ conversation everything. So information yìí èmi gbájà yẹn tó sọ pé mi. Àti bí 2 weeks ago lọ ní èmi tó gbọ́ information yẹn lọ ti sọ pé mi. Bí ṣe ń gbọ́ nísìnyí bí ṣe ń gbọ́ nísìnyí wàhálà ẹ ṣé gan ni thank you so much. Ìyẹn la sọ pé ètò ọlọ́gbọ́n ni bíbà nobody knows it all kò sí ní. Òun náà lè sì tún wò yìí ọ̀rọ̀ ẹyin lélẹ́yìí. Infill swabs are then brought together and emptied. The ends go into a machine that individually prints the mark on top
inside of the eggs. Bẹ́ẹ̀ni ìyá mi, 34 countries are no more using the dollar. Ẹ wo bó ṣe ń ṣe ẹyin, bó ṣe jẹ́ káwa náà máa ṣe lélẹ̀. Ẹ wòran. A packing machine takes stacks of empty egg casings and places them on the conveyor. Then the machine fills the empty cases. After that, laser checks Bẹ́ẹ̀ni wàhálà wà gan ní France. those eggs are wọ́n ń jà lójoojúmọ́ ní France ní mọ̀ wíwẹ̀ rẹ̀. The packaging line also has a unit that automatically closes. So tí a kọ̀ fẹ́ jẹ́ kí gbogbo wa kí a máa mọ̀ ni pé kí ìlú kọ̀ọ̀kan lágbàáyé má sọ fún wa pé a ti pọ̀ jù. Gbogbo West Africa lẹ́nìí is just under 500 million. China is 1.3 billion or 1.4 as of 2021. Tá bá lọ wo GDP wọn, ẹ jẹ́ ká lọ wo GDP because I actually checked it out. GDP China lẹ́nìí. Mumbo. GDP China lẹ́nìí is about $17.9 trillion. Kábíyèsí Elédùmarè. Wàrí ìzìnà ṣé láwọn tó wà ní Paris yìí mo mọ̀rọ̀ energy tó wà lára àwọn aráàlú yìí mo lọ́ọ̀fù wọn gan wàláì ó dà pé mo fẹ́ lé ní àwọn lọ sán lórí jù gbogbo wa lọ ẹ jẹ́ lọ sí France ojoojúmọ́ ni wọ́n ń jà àwọn ará yellow vest kiri tí wọ́n sọ yẹn they are fighting every day France protest ojoojúmọ́ ni kò sí ọ̀rọ̀ àná lélẹ́yìn nísìnyí o àmọ́ play video China àti US tó táwọn síra wọn lánàá màá play padà lẹ́nu again mo fẹ́ lọ wo eléyìí ẹ jẹ́ ká wo fídíò yìí. Hello and welcome to BBC News. mo fẹ́ láìkí máa lọ ti BBC máa ń ẹnì tó bá yọ problem tí wọ́n nìyẹn. Hello and welcome to BBC News, and we start straight away in France because big numbers have taken to the streets again. The 11 big numbers ẹ̀gbọ́n kan tó sọ ìyẹn ni èmi máa sọ pé ṣẹ́rí ká bá pọ̀ tá jáde gan kò sí nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì fi ṣe fún wa tá a bá pọ̀ yẹn ni wọ́n máa ń sáré dìbọn pápápápápá everybody máa sá ẹ̀dá bá tó bí 1 million you know but ẹni tó lè lead irú energy yẹn náà ni Ìgbòho yẹn náà làwa ń sọ̀rọ̀ sí là ń ṣe rárá wa àrètí rẹ ní kankan tó jáde ní ti tó pé nídẹ̀ ṣẹ́rí protest is part of the bargaining chip pẹ̀lú federal government torí níbọn àfi tá a bá ń parọ́ fúnra wa bí ẹ̀kan bá sọ pé a ní kankan ìrọ́ là ń pa ní kankan government là ń sọ yìí federal government ìwọ́n mọ iye tí government ti fi ń ra ìbọn ra weapon ra helicopter ra this but ẹ jẹ́ káwa jáde ní bí 1 million káwa súnmọ́ international airport káwa máa sọ pé we no go gree o we no go gree ẹ mọ̀ pé within 5 days the whole country will start negotiating with us around the world mo kí dáadáa ìyá mi ọmọlára mo mọ̀ bí àwọn pẹ̀lú mi lánàá but later ni mo rí comment yín mo rí awakọ̀ náà ìyá mi fat jana máa ń kí dáadáa after tí a parí program ni mo rí pé àwọn kọ́mẹ́ǹtì àwọn kan mo rí dáadáa later ẹ má bínú tí bá kí mo kí gbogbo yín grandma ẹ mọ̀ pé mi náà ni ọkọ gbogbo yín ọwọ́ tí níyàwó mélòó ni mo níyàwó tó pọ̀ máa dìde fún láti fi stretch ẹsẹ̀ mi àbí tí wọn bá wà lórí plane àwọn àtàwọn máa ń travel dáadáa báyìí ẹ̀rọ ìpínlẹ̀ gbọ́dọ̀ máa jáde kí wọn dìde kó nọ̀ọ̀sẹ̀ adẹ̀ ti ṣe 3 hours orí ìjókòó dẹ̀ ni mo wà láti 3 hours yẹn so kí n lè stretch ẹsẹ̀ mi tí bá ń travel lọ ìlú tó jì mo fẹ́ lọ Australia Ọlọ́run I would love to go to Australia mo like it mo fẹ́ wo bí òun ṣe ń wálé because àwọn òlú yẹn ẹ̀rọ àwọn ọmọ akọ́kọ́ rí ọjọ́ New Zealand Australia Japan I want to visit those countries mo lè máa visit ẹ̀ láìpẹ́ láì jìnnà lágbọ́rọ̀ lọ ẹ̀kọ́ rí mi jọ́ kan náà Australia Kóìkì kí ló tó ń wá kiri àpọ̀dá ẹ̀rọ Kóìkì má travel má lọ bẹ̀ kọ̀ọ̀kan mú bẹ́ẹ̀ ní a máa travel náà ní kò sọ mọ́ ẹ̀ so ẹ jẹ́ n dìde kí n stretch ẹsẹ̀ mi ká máa gbọ́ tàwọn Faransé yẹn then I'm gonna come back and then we continue the program so I'm gonna remove my camera mo kí gbogbo alẹ́ nǹkan sí Koikimedia bringing the world closer to your doorstep. Day of mass protests against the change in pension age in France. Let me show you the live pictures because this is the scene already debris and you can see the lines of riot police all stacked up, and in the last little while I've been watching the pictures of small charges by those police to push some of those protesters back, and this right in the centre of Paris, the 11th day of these mass protests that have sprawled over the last 2.5 months as so many people
protest against this change of the pension age, moving it from 62 to 64. So large numbers on the streets again. We had that meeting between the president and the unions and the government only yesterday. That ended again in deadlock. Let's bring in Hugh Schofield, who's there on the streets for us. Hugh, as I was saying, there is deadlock. You have all of these protesters continuing to voice their concern about the change, and a government insistent there will be no step down in terms of what they're laying out. Indeed, and in fact you join us at a particularly tense moment on the route of the march. You can probably see the smoke billowing out behind me. On the other side of those ranks of gendarmerie mobile, there's been a sudden kind of rush of people and a big hullabaloo, people shouting and booing the police. I'll tell you why it's happening though. It's because the restaurant across the road, they call that La Rotonde, which is a symbolic restaurant for President Macron. It's where he went on the night of his first election. In France. And the fire outside the restaurant, it seemed. We were there closer about 20 minutes ago, and it was the attack. Ripped up from the pavement. So once again, the pavement black blocks, these kind of revolutionary types who often revolutionary type. And again, a moment of tension here with these bangs every now and again. Often they're grenades, or the sort of they call them the grenades launched by the and tear gas as well. So now, ìbéèrè tí mò ń bí ni pé tẹ́lẹ̀ bá ń ṣẹlẹ̀ ní Europe. I understand pé tọ̀dọ̀ tiwa ó yàtọ̀, àbí? Okay. But these are people that are also asking for something, and they are not ready to give up. We have a caller that is coming on. Number yẹn náà ni the same number náà ni ta máa ń lò. Number of change studio number náà ni. Hello caller. Hello Sakoki. Ẹ káàbọ̀ sà. Ẹ kálẹ́. Ẹ kálẹ́. Àwa nìyẹn. Pẹ̀lú ògo Elédùmarè. Ṣé ẹnì kan tó ń ṣẹlẹ̀ ní France? Bẹ́ẹ̀ni. Ẹ lọ wò ó, ẹ tó bá gbé ní France àbí tí ọmọ ẹ bá lọ sí school ní France, máa sọ fún yín pé ṣé history wọn fi history wọn ṣeré. Ṣé gbogbo ẹ̀dá tó bá ti pa history mọ́lẹ̀? Ìjàkudà làwọn ọmọ yẹn máa ń jà lọ́jọ́ iwájú. Òun nìkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ṣé ní gbogbo nǹkan tí àwọn leaders wọn, àwọn forefathers wọn, wọ́n fèsì, wọ́n ṣe jà, tí wọ́n ń jàjàgbara, tí wọ́n fi bọ́ lọ́wọ́, tó fi bọ́ nínú ọwọ́ àwọn king and queens wọn nígbà yẹn, wọ́n gbàgbé gbogbo ẹ̀, gbogbo ìsìn yẹn náà máa ń kọ́ school. So wọ́n ti yẹn, ó ti gbogbo àwọn nǹkan yẹn ti wà embedded nínú àwọn ọmọ wọn. That is one reason ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ni wọn tó ẹ pé wọ́n máa wà courageous láti lè jáde láti lè protest. Tó ẹ pé wọ́n lè wá bẹ̀ tó bá máa gbà wọ́n 30 days wọ́n á wà bẹ́ẹ̀ wọ́n á máa protest lọ. Kò gbọ́ kò gbà. Ìkọ́ history wọn fi sentiment sí, wọ́n sọ bó ṣe rí. Kò gbọ́ kò gbà ni. Bẹ́ẹ̀ ni nǹkan tó fà á nìyẹn, ṣé ní gbogbo ìlú láyé yìí àbí ẹni rẹ̀ tó bá ti ń pa history mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ àrẹ́sẹ̀ nìkan àbí kọ̀ọ̀kan bí tẹ́ bá ti lè sọ history bó ṣe rí. Gbogbo àwọn tó bá ń bí generation by generation, gbogbo àwọn yẹn gbogbo nǹkan tó máa ṣe ó máa wà normal ni. Òun nìkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ń sìn ní. Wọ́n ẹgbóyè ọdún tí wọ́n ti pa history rẹ̀. Ẹgbóyè ọdún tó ti pa history rẹ̀. Tí àwọn ọmọ tí wọ́n ti mọ history, wọ́n gba àwọn ọmọ sí ní ìwọ̀n ọmọ nǹkan tó ń jẹ́ wọn ọmọ bí wọ́n ti gain independence, wọn ọmọ gbogbo sọ́ọ̀bù táwọn èèyàn fight wọn ọmọ bí àwọn bàbá Gani Fáyẹ̀mí, àwọn Abachamakọ́lì, àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Nnamdi Azikiwe, gbogbo àwọn tó pàdé kù, àwọn tó jà, àwọn gbogbo nǹkan nípa tí wọ́n Professor Wọlé Ṣóyínká kó during the Civil War and co. Wọ́n ká gbogbo ẹ̀ wọ́n lè mọ̀ ọ̀pọ̀ jẹ́ kí ni ọkọ̀ mọ̀ ọkọ̀ mọ́. Òun ló fi mú gbogbo àwọn ọmọ ìtọ́jú pé ìwàkiwà yìí ẹ̀kọ́ ni wọ́n kọ̀ bẹ̀rẹ̀ sí máa sùn. Ẹ pè wọ́n fún protest. Wọn ò ní jáde, á sọ pé dẹ́ fáwọn olówó. Because wọn ò mọ importance. They don't know the importance.
their rights. Wọ́n ti pa ti àwọn ọmọ yẹn wọ́n ti bàjẹ́ systematically wọ́n ti bàjẹ́. Kò ṣe pé bí wọ́n yọ àdá láti wá fi kú pa àwọn díẹ̀ ṣé ní wọ́n ti fi gbogbo àwọn nǹkan tẹ́ pé wọ́n lè fi ṣe weapon wọ́n ti yọ kúrò tẹ́ pé àwọn ọmọ yẹn fi lè dìde. Ta ló lè sọ̀rọ̀ gbogbo tẹ̀bá yìí sì yìí tí wọ́n ṣòwò rẹ bá sọ̀rọ̀ ẹ lọ gbogbo kọ́mẹ̀tì tó wọn ọmọ yẹn máa sọ wá kó máa bú lọ́wọ́ ṣòwò rẹ yẹn ni. Ẹjọ́ wọn mọ ipa tí wọ́n ṣòwò rẹ tó tẹ̀ pé wọ́n wà ní generation àwa yìí. Wọn mọ ipa kọ́kọ́ káwá ṣèṣe aṣọ àwọn ọba tí máa kọ́lì tó tó mọ Yorùbá. Wọ́n ṣe dá ẹgbẹ́ NCNC lẹ̀. Àwọn action group ọba tó máa gbọ́dọ̀ gbogbo ìjà tó ń jà ó yẹ kí pé Awólọ́wọ̀ pé àwọn ọmọ Nnamdi Azikiwe tó sọ pé wọ́n Nàìjíríà gbẹ́ sọ pé Awólọ́wọ̀ ló sọ pé no a lè ṣe unity government. Tí bàbá Awólọ́wọ̀ wá tó wá debate ẹ̀ lọ́dọ̀ British government ń dìbà yìí àjẹ́jọ́ bí ẹ̀ nígbà tí bàbá tí Nnamdi Azikiwe máa padà sí Nàìjíríà airport ní Nnamdi Azikiwe ti sọ pé yes bàbá Awólọ́wọ̀ right. Lẹ́yìn tí ó wà fún tí ó pé ó dìsàdìsì pẹ̀lú bàbá Awólọ́wọ̀ nígbà tí bàbá Awólọ́wọ̀ tún ṣàlàyé àwọn British government kan gbé fún Awólọ́wọ̀ wọ́n gbé fún ni pé bàbá yìí ó ń jà lórí ẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí iná ti ń dáhùn gbogbo wọn bá sọjú àǹkó tó máa ń sọ àwọn enemy of Yorùbá enemy of Nigeria gan àwọn bá sọjú àǹkó ní enemy. Ọjọ́ náà wọ́n sì yìn àwọn Ọbásanjọ́ wọ̀nyí ni àwọn yóò tún wọ̀nyí rí bí hero. Nígbà tó bá wọn ẹ̀dọ́sì ó ti ẹ̀dọ́sì Peter Obi fún wọn náà. Pa gbogbo ní history rẹ̀. Wọ́n ti erase ẹ̀ and then ẹlẹ́kejì lórí ọ̀rọ̀ ti Amẹ́ríkà tẹ sọ pé wọ́n fẹ́ invest yìí. Bẹ́ẹ̀ni 100 million 100 M it's a lot of money. Ìṣòwò kékeré. Tẹ bá lọ wò dáadáa America has never meant well for Africans. Ẹ lọ ká gbogbo ìṣì Amẹ́ríkà àwọn Europeans wọn wọ̀ lẹ́bà méjì dáadáa fún wa rárá. Àwọn òun náà kó wa lẹ́rú. China ò lẹ́bà kó wa lẹ́rú rí náà. Ṣé China kó wa lẹ́rú? Ṣé ìyàwó ẹ̀jẹ̀ ká sọ́rí tábà ọmọ ẹgbẹ́ jẹ́ ní mídíà tí àwọn mainstream media wọ̀nyí nǹkan tó ń fẹ́ káwọn èèyàn gbọ́. Lọ́ máa gbọ́ ni. Òun ni wọ́n gbọ́ lọ́ máa gbọ́. Narrative tó bá push out ni. Tábà kó jì ẹ mọ̀ pé nígbà tó di pé China wá sí Africa tó wá di tó bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi tó rí pé wọ́n construct bridges wọ́n construct oríṣiríṣi. How many years ni America àti àwọn Europeans ló ti wà ní Africa tí wọ́n gbé àti kọ́kọ́ kó resources wa jáde nìkan tó náà ṣe wọn ò ready láti build anything. Kódà àwọn ibìkan wà ní Africa fẹ́ pé àwọn French government nígbà táwọn èèyàn wọn tó sọ pé náà ìyá yóò pọ̀ jù ẹ máa lọ tó fi dórí mọ́tò tó fi ń kó gbogbo àwọn nǹkan àwọn French government wọ́n destroy gbogbo ẹ̀ kan tó kúrò bẹ́ẹ̀. Can you imagine how wicked they are these people? Nígbà tó wá rí pé dominance China ó ti influence wọn ó ti wá wà ní Africa àwọn èèyàn ti ń bá wọn ṣe àlọ́sọ China ò gbé Africa ní condition pé tẹ́bà ti ṣe kiri yìí o àmàgbà ni gbogbo wọn jẹ́ propaganda ni tẹ́bà sanwó yìí o àmàgbà airport yìí lọ́wọ́ yìí o àmàgbà kọ̀ọ̀lọ́ ìwọ́n pátápátá propaganda ni. Nígbà tó a ní pé òun ṣá ń lùsì influence òun ló ṣẹ̀ṣẹ̀ wá fara sí ìtọ́wọ̀n náà ṣẹ̀ṣẹ̀ á fẹ́ máa jẹ́wọ́ ni vice president ṣe ló lọ sí Africa ló tó lọ sí Ghana. Last month ni Kamala Harris last month. So jẹ́ gbogbo ìtọ́ ìṣe yìí campaign after election ni. Campaign after election. Wọ́n ti balẹ̀ jẹ́. Wọ́n wá mọ̀ pé àwọn kan máa dìde tó máa lè sọ pé náà kò yẹ kó rí báyìí kò yẹ kí ẹ máa ṣe àwọn ẹ̀jẹ̀ ìyọ̀bí tí ní báyìí. So irú kò dẹ̀ ń ṣe àwa nìkan là ń sọ̀rọ̀ fáwọn African countries kankan náà àwọn kan ní wọn náà máa ń sọ̀rọ̀ báwa náà ṣe ń sọ̀rọ̀ but people today àkínrílì bring program wọn to the air. Ṣé bí ẹ̀rí àwọn kan wà ní Zambia àbí Gambia ló ń pè wọ́n? Àwọn yẹn tún bí nígbà wa gan lọ. Bẹ́ẹ̀ ni. Àwọn Julius
Julius Malema and whatever what of that what you saw. Actually, listen to on mainstream China, Russia, the enemy. No, you know, you would Russia no colonize. You would China no colonize. So ẹjẹ bí ní ìbéèrè kan. ẹjẹ bí ní ìbéèrè kan. At what point ni púṣì ọ̀rọ̀ Yorùbá nation ló máa come to ojú àwọn western world pé kí lè lè kẹ́ at what point? That is one reason tí mo ṣe sọ pé ṣẹ́rí Ọbásanjọ́ tó bá jẹ́ pé Ọlọ́run bá kọ̀ kú sẹ́ni Ọlọ́run bá ó kù sùúrù tó bá jẹ́ pé mi jẹ́ pé Ọlọ́run bá ti jẹ́ pé níbi ìgbà ayé ọjọ́ òun tó máa ń sọ ńgbà yẹn kọjá àárò sí bẹ́ẹ̀ tó máa ń sọ pé tó bá ti ṣe dáre wà náà ó yẹ kí Ọlọ́run bá pa Ọbásanjọ́ kókò jẹ́ máa ráàyè kó máa jẹ̀gbé ara ẹ̀ kó máa kógbé ara ẹ̀ jẹ kó máa dòdì lára kó máa jẹ kó ká láti parí ẹ̀gbọ́n kẹ́mi ẹ̀ máa jábọ́ ó ṣe kọ́nà bá ṣe rú Ọbásanjọ́ yẹn because Ọbásanjọ́ wọ́n ṣe dáméjì fún ilẹ̀ Yorùbá gidi ṣe ní ìsì lásán tí irú àwọn bàbá Ọbásanjọ́ tó wá ṣe dáméjì àwọn tó wá fẹ́ try láti correct ẹ̀ nísìn why are they finding it difficult to correct it? Ṣé torí àwọn kan ṣì ń listen sí àwọn yẹn ni àbí báwo? Reason ni pé tẹ bá wo nínú 100% àwọn tó wà Nàìjíríà ní especially àwọn ọmọ Yorùbá 85% àbí almost 90% wọ́n ti wà lórí ẹgbẹ́ wọ́n ti wà brainwash débi pé ṣé ní gbogbo ìtawà ń sọ wọ̀nyí wọ́n máa ń rí àwa gẹ́gẹ́ bí wèrè. Because wọ́n ti program wọn débi pé ibi tó bá push wọn sí ní aláwọ̀ wọ́n fi poverty bá wọn jà. Wọ́n fi distortion of history wọ́n fi bá wọn jà. So gbogbo àwọn nǹkan wọ̀nyẹn kò jẹ́ kó mọ̀ nǹkan tó ń ṣe. Tẹ́bá káyé wọn irú èyí àwọn ọjọ́ pé a ní ọpọlọ díẹ̀. Tàbá sọ fún wọn, á kàn máa wà ní ìrèlè kí ìrèlè sọ. Kí ló ń sọ? So òun ló fà á, ó máa take time. Ẹ imagine irú ìlú ìsìn àbí irú Scotland. Ẹ imagine kẹ́mi kan wá sọ pé òun fẹ́ brainwash wọn ní Scotland àbí irú àwọn French láti sọ pé irọ́ o ẹ gbọ́dọ̀ máa jáde fún kínní ẹ gbọ́dọ̀ máa jáde fún protest. Wọ́n lè pọ́n tó ń pa. Àwọn fara wọn wọ́n á pa. Bẹ́ẹ̀ àbí wèrè ẹ jẹ́ kó di lọ́dà kẹ́ sọ pé wọ́n tẹ̀ àwọn bá ṣe Yorùbá nation. Wọ́n expect kẹ́ gbogbo wá ni. Nínú àwọn tó pera wọn ní Yorùbá nation tó ń sọ pé tó wà Nàìjíríà. Wọ́n expect pé kẹ́ mú wá. Owó ni. Káwọn tó ṣẹ̀ṣẹ̀. Ẹ̀bọ́n náà là ń sọ yìí, ọ̀rọ̀ owó ẹ̀ náà ni. Because gbogbo wọn fi pé torí pé àwa jókòó wọn fi pé tó fi ṣe jókòó sórí screen ní nísìn responsibility mi ni pé gbogbo responsibility àwọn ọmọ gbọ́dọ̀ gbé. So òun tí inú ọkàn wọn wá kì í ṣe nǹkan tó wá láti inú ọkàn wọn. Elédùmarè á kó wa yọ. Nǹkan tó wá láti inú sóòlù wọn wọ́n kò ṣe pé àgbẹ̀ mo lè rí nǹkan jẹ́ bẹ́ẹ̀. Ẹnu ẹ̀ náà ni gbogbo àjọ wà yìí ẹja máa bẹ́ẹ̀ tó lọ ẹ ṣé gan ni thank you so much ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi mo kí yín mo kí gbogbo ẹ̀yin tí ẹ ṣe ń gbọ́ wa mo sọ pé ètò tèmi ó máa gùn díẹ̀ ẹ má bínú ẹni tó bá dẹ̀ fẹ́ dá sí náà àfúnni láìké bá wa dá sí a máa ṣiṣẹ́ àwọn fídíò kọ̀ọ̀kan ní on the 23rd èmi náà gbọ́dọ̀ máa polongo ètò UK lèmi wà wọ́n ní a máa receive emergency alert ẹ má bẹ̀rù a kàn ń test ni torí pé tí ìdèrè wọn bá dé ẹ̀gbọ́n mi wà ṣẹ́yìn náà ti gbọ́ ní ìsìn tẹ́lẹ̀ àbẹ́ṣẹ́ ń gbọ́ ni. mo ti gbọ́ tẹ́lẹ̀ test ok bí ẹ́tà tí mo fi wà on up ní ijọ́ mélòó yẹn ni mo fi pick ẹ̀ but go ahead thank you so much. Wọ́n modify system wọn ni ẹ mọ̀ lọ́dọ̀ tí wà
Okay. Àwọn tó máa lò máa gbogbo. But àwa ti wá kàwé wá lórí ètò yẹ ká upgrade. A máa ń kọ́ ni. A máa kọ́, a máa rà lọ́wọ́ òní ilé náà máa upgrade làwa máa rà. Bẹ́ẹ̀ni lórí ọ̀rọ̀ tó sọ lórí ti Amẹ́ríkà pé terrorist. Ṣé ní terrorist ẹgbẹ́ ìfọ̀tọ̀ fún yìí? Mo ti sọ ní bẹ́ntìfù nígbà tí first time Jonathan bẹ́ Ibo àgbẹ̀ wọlé. Ìgbà ẹni bàbá òṣèlú máa wà bẹ́ntìfù. Mo ní terrorist ò ẹ̀ bá stop Nàìjíríà láìláì. Ẹ wo yí ẹ̀ mo ti sọ ẹ̀dẹ̀ wo bó ṣe ṣẹlẹ̀ nìyí. Nígbà yẹn àwọn bàbá òṣèlú àwọn ló wà ní pírẹsẹ́ńtà nígbà yẹn ọba mi á jù wọ́n ní rọ́ọ̀nù. Mo ní kò lè ever stop láìláì. Màá dẹ̀ sọ ìlú ẹ̀ kí àwọn ọmọ Yorùbá ká gbọ́ ká farabalẹ̀ gbọ́. Nígbà tí òyìnbó ń lọ, igi mẹ́ta ló gbé Nàìjíríà mú. Àbí Yorùbá, Ìgbò àti Haúsá. Nǹkan ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ Haúsá. Bẹ́ẹ̀ni. Báwo ni wọ́n ṣe ń ṣe owó Nàìjíríà? Wọ́n ṣe owó Nàìjíríà based on state. Àti local government. Àti local government. Ibo ni local government pọ̀ sí ilẹ̀ Haúsá bí. Bẹ́ẹ̀ni. Which means àwọn ló gba owó jù. Àwọn ló ti wá ṣe tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ n bá yín lọ mú graph yẹn wá, ó wà lórí website koikimedia, ẹ máa sọ̀rọ̀ lọ. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, mo ní graph yẹn. Báwo lẹ ṣe wá expect pé wọ́n máa sọ òtítọ́? Terrorist ṣe bẹ̀rẹ̀ nígbà pé nǹkan tó ń jọ́ bí owó gbà yẹn. Ṣẹ́ni nǹkan tó lè mú kí terrorist yẹn stop o ní pé kí Yorùbá dúró kí Ìgbò dúró tiẹ̀ káwùsá dúró. Ẹ wá wò bóyá in 5 years mo fún yín ní 2 years ẹ wá wò bóyá terrorist yẹn máa continue ní north. Nígbà pé wọ́n mọ̀ pé wọn ò ní rí owó gbà bò mí mọ̀ owó wọn náà máa ná. Gbogbo terrorist tó ṣẹlẹ̀ yẹn wọ́n á mú gbogbo wọn bẹ̀. I die down. But for the party pé terrorist yẹn wọ́n ló ń gba owó lọ́wọ́ federal government kò lè ever stop láéláyé. Ṣẹ́ni pé Tinubu ṣe débẹ̀ ṣẹ́ni terrorist yẹn ó máa lọ sí ìlú different form ni. Tinubu náà jẹ́ bẹ̀ but kò ní stop láéláyé. Because kí ló fà á? Kò sí ownership nípa Nàìjíríà. Ṣẹ́ni gbogbo wa náà gbéra wá Nàìjíríà yìí. Ownership a lè claim ownership ìlú náà. Because for the fact pé ẹ lè mọ who is Nigeria. Báwo lẹ ṣe fẹ́ define who is Nigeria? Which means anybody bó bá ti gbé aláwọ̀ dúdú bó bá ti wọnú Nàìjíríà ó ti di Nàìjíríà ló jẹ́ bẹ́ẹ̀. Then báwo lẹ ṣe lè sọ pé terrorism máa stop? Ṣẹ́rí òyìnbó ẹ wo gbogbo ìlú tí wọ́n mention yẹn ẹlẹ́gbọ̀n. Ìpẹ́ tó gbé ọ̀rọ̀ yìí lọ mọ́ fọ́dà ní kẹ́kẹ́ ìjọkẹ́ tí wà ní gangan. Ṣẹ́rí gbogbo àwọn ìlú tí wọ́n mention ní Amẹ́ríkà mention ìgbọ́ wọn fẹ́. Wọ́n mention ní Ivory Coast, wọ́n mention ní Benin Republic, wọ́n dẹ̀ mention Togo, ìlú mẹ́tẹ̀ẹ̀ta tó mention ní. Àti Ghana àbí. Ṣẹ́rí gbogbo àwọn ìlú yìí, gbogbo ìlú tó ní ẹ̀jẹ̀ wọn Yorùbá nation tá à ń ké pè nìyẹn. Wọ́n gbogbo tí wọ́n lọ ṣẹ́rí àwọn agbẹ́gbẹ́ wọ́n fẹ́ dín pẹ̀lú. Ṣẹ́rí gbogbo àwọn ìlú tí wọ́n mention yẹn àwọn ìlú tó ní historical ẹ̀jẹ̀ pẹ̀lú Yorùbá nation gbọ̀ngbọ̀n nìyẹn. Ẹ lọ wọ́n dáadáa. Ṣẹ́rí àwọn agbẹ́gbẹ́ ni wọ́n target. Àwa ni oyin gbogbo wọn balẹ̀ àtòyìnbó àti Ìgbò àtàwùsá àti anybody àwa ni wọ́n rí jẹ lára. So gbogbo ṣẹ́rí ìpadà wọn bọ̀ ìpadà wọn yìí wọ́n ti máa wá tú wa wọ́n máa wá fọ́ wa yákàyàká ni. Wọ́n máa ti wá fọ́ wa yákàyàká. Wọ́n á fi ẹ̀sìn wọ́n á kọ́kọ́ fi fọ́ wa náà. Wọ́n á fi education ìkọ́ wọn mọ̀ pé a máa dàrú láàrin ara wa eléyìí kó kàwé onígbélé ìmúyé wọ́n á fi education yẹn wọ́n á fi dún wọn yákàyàká wọ́n wá fi system gbé wọ́n á tó fi dún wọn yákàyàká Fúlàní á wá jẹ́ kí Fúlàní pọ̀ nìbàdàn wọ́n á pè wọ́n lọ́mọ Ìbàdàn wọ́n á jẹni yákàyàká náà máa pè wọ́n.
Africa wake up. Ọmọ wa wọ́n pè Tinubu tó di presidency kò sọ́ọ̀fù problem wa o. Ẹ̀yin ọmọ Yorùbá. In fact, ló máa jẹ́